wá sọ ọ̀rọ̀ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Kò sẹ́ni tó wọ́n yàn as judge lórí ìkànnì fún anybody. Anybody bá ṣe transaction tó bá feel pé ẹni yẹn chill tiẹ̀ gbọ́ná police station lọ. Gbọ́ná police station lọ tó bá jẹ́ outside country ló wà, Nigeria ló ti ṣe transaction. Tó bá feel pé ẹni yẹn cheat ẹ, ṣe bo ní family member. Jẹ́ kí family member ẹ lọ bó ní tọ̀hún ní shop ẹ. Kẹ́ ẹ dẹ̀ jọ ṣe transaction, kẹ́ ẹ jọ yanjú ẹ̀. Tí ò bá wá dáhùn, then you can take it to bóyá kí family member ẹ lọ fẹjọ́ sùn, ọlọ́pàá kan dẹ̀ invite ẹ. But kò sí anybody tí wọ́n gbé ìjọba judge lé lórí cyberspace, whether wà lórí internet, whether wà lórí Instagram, àbí wà lórí TikTok, àbí wà lórí Facebook. Kò sí anybody tó ń gbé ìjọba lawyer àbí judge lé lórí tó máa sit tó máa sọ pé kí lágbájá kan pè wọlé kó wá sọ tẹnu ẹ̀. That's highly disrespectful, and that's rubbish. Not even in this 2025. Ayé ìgbà yẹn ti kọjá ní 2020. Tẹ́ pé most people don't really understand how social media works. But now, tó bá ṣe show fún mi, tó bá wù mí náà máa tán láti àti tèmi máa bumper to bumper ara wa ni. Ayé ti kọjá alágbájá wà lọ express ara ẹ̀ lórí platform èèyàn kan. Tẹ́ni yẹn bá ṣe toró like ẹ̀ ó kún ilé ló fi ṣe. Kò ṣe pé bóyá wọ lo lóhùn àbí wọ lo good. Àmọ́ àwọn kan ló àmọ́ àwọn speaker, àwọn àgbà blogger tó jẹ́ pé táwọn èèyàn bá hair opinion wọn lórí platform wọn, ó máa lọ suara. Do you understand? Àdèmọ àwọn kan tó jẹ́ pé pai quality ni, tó bá pè má kọ wẹ̀ báyìí good riddance to bad rubbish. Tó bá pariwo tán wà dákẹ́. Bẹ́ẹ̀ ṣe pé tán ara yín ló ń lọ. Do you understand? So that platform was so rude, so annoying, unprofessional. I mean, that platform is, if fairly sọ pé illiterate lẹni tó handle it. Because the way tó ṣe ó ti jápọ̀npọ̀ jù, ó ti tútùkùtù ju bó ṣe yẹ lọ. At the end of the day, nígbà tí the same customer tó wá l'opportunity láti bá síta jókòó tàdé tí wọ́n drill ẹ̀, ẹ wo nǹkan tí customer yẹn sọ jáde. Customer yẹn ò dẹ̀ sọ fún Judge Judy tó ń pè ní ẹlẹ́ni lólè. Ẹ wo bí customer ṣe ń sọ, wọ́n sọ lórí platform yẹn pé Fọlá ló block, àṣẹ customer ló block Fọlá. Why would you block somebody tó lọ ra nǹkan lọ́wọ́ ẹ̀ tó tún wá tún ẹ̀ sọ fáwọn èèyàn pé ẹni yẹn ò dẹ́ lóhùn? Nígbà tẹ́ni yẹn ò jájẹ́ tí ò dẹ̀ ṣe pé bóyá kìíní báwo ló ṣe fẹ́ mọ̀, báwo ló ṣe fẹ́ communicate. Àwọn kan wá ní ẹ pẹ́pẹ́ sí. Àwọn kan wá ní ẹ pẹ́pẹ́ sí pé ó yẹ kí Fọlá lo another phone fún kíni. Níbo ló ti ń ṣe rẹ̀? Báwo ṣe máa lo another phone fi pe customer? Kí ló mú customer block me in the first instance? Ó mọ̀ kó fẹ́ rajà lọ́wọ́ mi. Ó dẹ̀ ṣì ní àti parí transaction, kí ló block me fún? It makes no sense. But let's go into it so that a lè yé gbogbo wa. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ bó ṣe win shin Sister Adéọlá. Sister Adéọlá bá ti wá pè mí. Bá ti wá call mi. Wọ́n dẹ̀ watch yín tó yẹn. Me like it. At the end of the day, ìjà ẹbí ni Judge Judy ìjà lórí TikTok. Tí wọ́n bá fẹ́ gbọ́rọ̀ àwọn ọjà bẹ́ẹ̀ yẹn, what as fast as possible láti get information dáadáa kó tó bẹ̀rẹ̀ sí ní búyàn. Ẹ má bínú. Kó tó bẹ̀rẹ̀ sí ní bú ẹni tó fẹ́ bú. Oh, where's the stain? Kó ṣe pé o kò máa kí ẹni yẹn mọ́lẹ̀ tó dẹ̀ máa bẹ̀rẹ̀ up and down tó dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní bú èbú Sister Adéọlá ṣe wá pa. Mo kú wà o. Ṣé bí àkọ́ tell na for Facebook yesterday say mo ti lọ fa wèrè lórí TikTok lánàá gbogbo ẹni pé na small wàhálà. Bàbá Mohbad la rò pé ẹ lọ́jà lánàá. Ebi jẹ́ fún ìdọ̀tí lógún mi ni. Mo sọ fún mi pé ya pátá mi lórí TikTok lánàá. Bàbá Mohbad la rí ẹni tí mo rẹ́rìn síbẹ̀ pé tó bá ṣàtìmọ̀ yẹn máa wọlé. Ẹ mọ̀ pé nínú ìbò yìí ẹ̀ àwọn kan wà tó yẹ kó máa rò pé bí a pé ẹ ká sàn ṣé mo kẹ́ bíbò ìṣà gbogbo lẹ́ ká sàn àpò ètò àkó omi tó ra àtàrọ̀. Sísá jáde wọn ọ̀nà mi wálé èmi fúnra mi ni mo send the request sórí show yẹn. Torí pé woman yẹn rò pé òun daft òun dẹ̀ mọ̀rọ̀ sọ. Bọ̀ máa rò pé kì í jẹ́ kí tiẹ̀ dá alákọ̀wé wọlé jẹ́ sí abájá alákọ̀wé wọlé bó lórí ẹ̀sìn ẹ̀ máa pé àṣàwọn wèrè wá fúnra wọn ní HRM kìnnìkan MHM kìnnìkan lórí TikTok judge yìí náà jẹ́ fẹ́ gbọ́. Ayé àtijọ́ lẹ máa sọ̀rọ̀ lórí TikTok táwọn kò ní fún yín lésì ẹ̀yin judge yìí á máa rọ̀ yín lóye tipátipá ni Facebook kọ́ lélẹ̀ this one Facebook yàtọ̀ sí black eye. Bẹ́ẹ̀ni. Tó fi ẹyin. Bẹ́ẹ̀ni wọ́n ní tí olúwa ló pé how are you? Ẹ̀yin kò wá gẹ̀ẹ́tì ni pé ẹ mọ̀ kójú abẹ ó máa ń sọ̀rọ̀ Fọlá wọ́n máa ń gbé Fọlá mọ́ra wọ́n like Fọlá. This particular judge sọnù ìyá àtọ́jú abẹ wọn jọ sí in good time. Okay. Ṣayé ìpínlẹ̀ sà wọn ò jọ sí wọ́n jọ drag ara wọn ní last kìíní. So tójú abẹ balẹ̀ tí like Fọlá a máa ní problem. Èmi wá tún pé wọlé lánàá bí sọ́yìn kọ́kọ́ comment torí mi wà lórí ọ̀dọ̀ Mohbad tí mo ti bú Jọ́sí ìtẹ̀kọ́lẹ̀ dàjọ́sí ló mú mi lánàá ni. Jọ́sí orí ẹ̀ ò mú mi o orí ẹ̀ ò mú mi. So bí mo ṣe wá débẹ̀ lánàá kí ló ṣẹlẹ̀ bí kí ló ṣe ẹ̀ ṣe send request mi bá tẹ̀ gbé English wọlé ká má parọ́ nu kọ́kọ́ rò pé ó lè kẹ́. Ọwọ́ screen record mi mọ́ ọ̀rọ̀ olè ṣùgbọ́n mo wá dúpẹ́ wípé mo kọ́ sínú mi fìdí pé mo rí ibi fún woman yẹn dáadáa lé. Torí ká ní ó bú mi ká ní bí wọ́n ṣe bú mi bẹ̀ tí wọ́n mọ bọ́lẹ̀. Mi ò wá rí ibi fèsì lẹ́nìí kò bá da ojú yẹn wá da. Ẹjẹ bá mi ṣe ètò yìí. Ó wá da ayaba sí ògòdù lẹ́nìí tẹ́ bá wà lórí èmi ni mo wọlé lọ bá platform ta lọ lánàá yẹn láàárọ̀ yìí lọ́dọ̀ ẹgbẹ́ alábòsí. Èmi ni mo lọ ka mọ́ bẹ̀. Woman yẹn tẹ́lẹ̀ wo ojú ẹ̀ ó fẹ́ sunkún mo ní ẹ má jẹ́ ká ṣe emotional show. Ta ló fẹ́ sunkún? Ó ní báyẹn ní ọwọ́ yìí nígbà tẹ́ ẹ mọ̀ pé platform ti Mama Sita wá join yẹn. Ó ní pé Mama Sita kún bó wà yẹn pé wọlé Mama Sita lọ join ẹgbẹ́ alábòsí. Ibẹ̀ ni mo ti lọ bá ayaba láàárọ̀ yìí. Ìgbà tó fi lọ bá Mama Luta fi message mi lórí TikTok láàárọ̀ yìí. Káwọn ọmọ yìí náà burú tà ń sọ yìí. MCB tó lọ bá MCB ní Fọlá ò lè jalè. God bless you MCB tẹ́ bá ń gbọ́ mi ìbá tẹ̀ sí stream show lórí TikTok. Ó ti lọ bá Mama Luta. Ó ti lọ bá blogger márùn-ún. Mama Luta wà lórí pé wọn mọ̀ pé mo máa ń bá Fọlá ṣe. Ó wá lọ bá Alábìkẹ́ Àyàmọ́ Alábìkẹ́.
Oh, the same Alabike long sọ pé àwọn lọ bá. Àyà ọlọ́mọba àyà máa Alabike gbà sí máa lò tó mọ̀ wípé bí apẹ́yìn máa dá sí ọ̀rọ̀. Okay. Nígbà tí wọ́n lọ bá bí blogger márùn-ún ẹ wá padà bèrè jìjú for your information gbogbo nǹkan táwọn fàyàwọ́ voice note play àárọ̀ àná ni o wá send voice note ti Fọlá o wá block Fọlá. Báwo ló ṣe fẹ́ rí message Fọlá o wá sọ fáwọn èèyàn fóun block Fọlá o. Exactly. Ó ní message yẹn ìkan tó bíbí nínú àárọ̀ ó ní message yẹn Fọlá lọ frame ẹ̀ ní kò send ẹ̀ sóhun. Bàtẹ́ mi máa bí ọ̀rọ̀ màmá lùtà mo ní madam ṣé ẹ block Fọlá àbí ẹ block Fọlá. Ọlọ́run block ẹ mo ní kílẹ̀ Kò dẹ̀ sọ fún Judy oníranù tó ń tutù kùtù lọ́jọ́ ẹ̀kan òun block ẹ̀ Fọlá ó dẹ̀ ń sọ bẹ́ẹ̀ pé Fọlá ló block ẹ̀. She's a liar. Tó ẹ̀ bó ṣe sọ fún èèyàn kan lánàá ẹ̀yin èèyàn tẹ́ bá comment ẹ má jẹ́ ká máa forí gbógun lọlé àbí tẹ́ bá ń ṣe all right talk lórí Facebook ẹ máa wádìí ohun gbogbo dájú. Bí mo ṣe wà tí Fọlá bá ṣe nǹkan tí ò dáa máa sọ pé ó ṣe nǹkan tí ò dáa mo dẹ̀ ti ṣe ọgbẹ́sì ẹ wípé o ò lè máa dá ọjà dáwọn sales rep nìkan torí pé ìwọ ló lórúkọ ìwọ ló ní ọjà. Àwọn ò ní pariwo àwọn sales rep ariwo ẹ ló máa pa. Torí pé wọ́n ní business most of everybody want to speak to you everybody want to speak to you. Tó bá ti délé lálẹ́ gba fóònù ó yá kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ lẹ́nìí ó jẹ́ 2 hours ó jẹ́ 1 hour you check because tẹ́lẹ̀ bá ti complain lẹ́nìí lọ́la that is there is a problem with ẹni tó handle fóònù yẹn nìyẹn. So customer transaction first thing tó gbọ́dọ̀ handle nìyẹn téèyàn bá ń tajà kó máa tajà millions téèyàn bá ti di transaction yóò bá ti smooth tó bá yẹ èèyàn máa lose. A máa gbọ́ show Sister Jókòtadé síbi táyà bá yẹn ti So sọ̀rọ̀. ẹ gbọ́ Sister Jókòtadé ká lè jẹ́ ká fìdí ẹ̀ múlẹ̀ pé Fọlá ò jà ẹ́ lólè ìwọ náà wá sọ pé ó fẹ́ lọ ṣe disclaimer wọ́n ṣe èèyàn mi nìyí kìnìkan maka wine àbọ̀ inú mi dùn nà mí wálé tó mo padà wá fún yín lésì ẹ ṣe orí platform yẹn 22 viewers lẹ máa ń ní bẹ̀ ẹ dárúkọ Fọlá ẹ wá ní 500 viewers èmi ní fi clear ni pé nà mí wálé ìbílẹ̀ ti fún yín lésì at least Fọlá wà lórí Facebook ó ṣe business ẹ̀yin kan ti wà lórí Facebook yìí láti gba 20 gbọgbọrọ ta máa gé tẹ́bi tẹ́fẹ́ tayọ̀ ẹ máa là forí burúkú lélẹ̀ ní sísá díàdé ẹ máa bẹ́tò lọ máa fà jágan lẹ́nu ọdún ní àwọn àdùn gan ẹ máa balẹ̀ ẹ jẹ́ kí máa sọ̀rọ̀ lọ kí máa tún pè wọlé. Okay, no problem. ọ̀nà mi Thank wálé you. o èmi lọ jà níbẹ̀ ni o mo jà ní. Kò sí wàhálà. Okay, so let's listen to àwọn cut kékeré tí a rí yẹn náà. Ẹ jẹ́ ń wá ó mú fi kíní ìsí ẹ̀ wá gbà mí báyìí torí Ọlọ́run. Ẹ ṣáà má bínú. A máa wá jáde. Kò só yà mí lẹ́nu pé kí ló ṣẹlẹ̀ báyìí? Tọ́dẹ̀ mú ariwo. At the end of the day, woman yẹn ti take ju bó ṣe yẹ lọ. Wàá ní sùúrù. Welcome aboard to everyone. Mommy Roslyn, welcome aboard ma. Everybody, Títí Láyọ̀ Ìlọrí, ẹ ṣáà má bínú. Mo fẹ́ play àwọn kọ̀ọ̀kan tí mo rí ni. Ẹ mọ̀ pé wọ́n kàn cut ẹ̀ kékeré ni. So I'll play it for us all now so that we all can listen to it. Okay. At first mo wọlé I think I greeted sọ ẹni tó kọ̀ọ̀kan bíi madam topic la wà tó ti yẹ yín mà mi ò ṣàbẹ̀ ebú ńgbà tí mo wọlé síbi. bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀ fóun ẹ ti bí èbú náà ẹ ṣe pé o ti bá no ẹni àwọn ajá Fọlá ẹ mọ́ ẹ ti kọ́kọ́ ṣiṣẹ́ fún wọn ti bá aṣọ ẹ ti kọ́kọ́ ṣe kó bá lè ṣe. you did not let me explain. This is not fair because my attention was called to your show. That is why. Are you Fọlá? ẹ jẹ́ kó analyse ara ẹ̀ yàrá ti bísí. ọ̀gá yín sùúrù. mo ti gbọ́. No, but why read then you can now drop me and you do it if you want to. ẹ bá bá sókè ó yá ẹ sọ̀rọ̀. Ṣé ti rí pé blogger yìí gbàbí George yìí gan ẹ ti rí pé kò tiẹ̀ fẹ́ gbọ́ anything. Ó ti make up mind ẹ̀ pé òun fẹ́ wá drag Fọlá. Ó ti make up mind ẹ̀ pẹ̀lú information tán fún pé òun fẹ́ wá bú Fọlá, òun fẹ́ wá pe Fọlá lólè. Kò ready láti gbọ́ information from anybody. Bóyá 1 or 2 people wọ́n lè mọ 1 or 2 things nípa nǹkan tó ń sọ. Gbogbo bí Sajola ṣe ń try láti sọ̀rọ̀ ẹ bó ṣe ń pariwo Are you Fọlá? Káàdé sọ pé ti gbaṣọ, kéde sọ pé ti gbaṣọ. As a good judge, tó bá ti ń ṣe àwọn judge rádaràda, wàá fi ara balẹ̀. Ó ń sọ̀rọ̀, you have a topic tó ń sọ̀rọ̀. Bí kí máa bí mo yẹn sọ̀rọ̀ nsìn. Kéèyàn kan wá pè wọlé kó ní àdé mo dẹ̀ ní information pa nǹkan tó ń sọ yìí o. Ẹ̀tọ́ mi ni láti dákẹ́ láti gbọ́ nǹkan tẹ́ni yẹn fẹ́ sọ. Tóró ṣeé ṣe kó jẹ́ pé information tí mi ò mọ̀ tẹ́ni tí ó gbẹ́jọ́ wá gan ò mọ̀ lẹ́ni yẹn fẹ́ sọ fún mi. At times you see, ngbà mi ti bá ń ṣe show, ngbà mi ẹ rí pé kó máa wọlé tí màá kọ́ sọ̀rọ̀ máa mú tẹ̀. Tó bá jẹ́ pé àwọn mommy àwọn daddies fẹ́ fún mi ní information gbà mí wọ́n lè má gbé mi sí speaker. Ẹ̀tọ́ mi ni láti listen sí n tó fẹ́ sọ. Tọ́lọ́ lè jẹ́ pé bóyá èmi rò pé mi fẹ́ ṣe láláriwo kó jẹ́ pé wọ́n kàn ní àwa ń bí reverse ariwo tó ń ṣe yẹn dá padà sẹ́yìn. Báyìí ló ṣe rí. Tí mo dẹ̀ máa sáré titrate ọpọlọ mi padà pé ó yá redirect it. Bó ṣe rí nìyẹn. If you are doing the talking type tó jẹ́ pé wọ́n ń gbé mátà wá sọ́dọ̀ ẹ tó dẹ̀ fẹ́ bá wọn yanjú ẹ̀, you must have what we call listening ears. You must be patient. Oh, gbọ́dọ̀ jó ní wùrùwùrù. You mustn't have somebody tó jẹ́ pé bóyá o ní èèyàn tó like àtòléyàn tó hate. Yes, you might have somebody like, oh, I know the people I love and support. Tí issue bá ṣẹlẹ̀, tí bá feel pé ẹni tí mo support jẹ̀bi, mo lè má sọ̀rọ̀ nípa kíní yẹn kí n kúkú dákẹ́. Tí bá feel pé yes ẹni yìí ó ṣe tó jẹ́ pé nǹkan tí mo sì lè sọ níta gbangba ni mo lè bọ́ síta kí n sọ pé and to you Sister Jola bye. Irú èyí tá a ṣe fàtí Fọlá náà ní fọ́ọ̀tì tiẹ̀, we will talk about it. But ẹni tó kọ́kọ́ da gbogbo ọ̀rọ̀ irú yamayama òun ni George Muyiwa. George with that certificate tó wà lórí Facebook lórí TikTok tó kàn da gbogbo ẹ̀rú yamayama tí ò tiẹ̀ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. Orí etí tó bá ti gbà lọ kò ní gbàbọ̀ tó ti eyín tó ṣe bí òwe ẹ̀yìn yá wa. Lady to comment lẹ́ẹ̀kan bí sóye yẹn tó ti eyín mà tó ti eyín follow wọn tó wọ̀ sọ́mùdà bẹ́ẹ̀ ni ò dẹ́ kí n bí òun ṣẹ́ni tó ń bá sọ̀rọ̀ bọ́t òun contact ẹ̀gbẹ́ mu ní òkè kí ló ń ṣẹlẹ̀ tó ló ń pè mí sí
ọ̀rọ̀ show kò ṣe show èmi ò dẹ̀ mọ platform yẹn wọ́n send link yẹn sí mi mo ní what is going on kí ni ó ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ ó wá ní òkè wípé mọ́mì yẹn ra aṣọ kò ṣe aṣọ even they even send me the voice tó wípé aṣọ yẹn gan kí mọ́mì yẹn lọ pe ẹni yẹn bóyá wọ́n ti gbọ́ fún wọn ní àárọ̀ àbí àárọ̀ àyè Àwọn ti ẹ̀ṣẹ̀ gbàṣọ, àwọn ẹ̀ṣẹ̀ gbàṣọ lẹ̀. wájú yìí ẹni sùúrù. Ìgbà yà ṣe iṣẹ́ ẹ̀ṣẹ̀ lọ gbàṣọ lẹ̀. mo fẹ́ kẹ́ pick point o torí we will come back to this obìnrin yìí sọ ó ní àárọ̀ yìí náà ṣẹ̀ṣẹ̀ gbé aṣọ lẹ̀ that is to say pé okay ẹni pé gbàtẹ́ bẹ̀rẹ̀ sí ní drag Fọlá ni Fọlá ṣẹ̀ṣẹ̀ gbé aṣọ sílẹ̀ which is not possible tó bá jẹ́ pé DHL tó ń sọ pé wọ́n fi send ẹ̀ kò ní jẹ́jọ́ yẹn gangan ló yẹ ṣẹ̀fẹ̀ gbàṣọ lẹ̀ tó dẹ̀ máa wá gba notification but mo fẹ́ kẹ́ di ibẹ̀ yẹn mú cause ọ̀rọ̀ máa débẹ̀. kódà kò ìgbélẹ̀ ẹni special rider yẹn wà lọ́nà báyìí tó bá dé màá ní kó ṣe fídíò kọ pẹ̀lú di special rider Ẹni yìí. sùúrù. Adé Olúwa ẹni sùúrù. Ẹgbọ́n please ẹni sùúrù. Ẹgbọ́n òun fẹ́ sọ ẹni tó ra aṣọ lọ́wọ́ ìlú wa. ẹ jẹ́ kí mi ò fẹ́ kí mi ìfẹ́ ẹ ṣe sùúrù ẹ jẹ́ kí mi jẹ́ kí ṣàgbẹ́nu sọ fẹ́ anybody. ṣé ń gbọ́ Shut up effort. ṣé ń gbọ́ Àwọn tàbí fẹ́ máa kó láyà jẹ́ bí. ṣé ń gbọ́ George tó jókòó sórí ẹjọ́ ẹlẹ́jọ́ tí ò fara balẹ̀ ẹni tó gbẹ́jọ́ wá lórí platform you would have waited for àwọn tó bá ní information kan tiẹ̀ sọ but you are longing for Fọlá to come and I so much love the fact that Fọlá ò tiẹ̀ take kò tiẹ̀ ṣe pé òun tiẹ̀ fẹ́ wá síbẹ̀ because tó bá jẹ́ mi náà ni kí ni mo fẹ́ wá sọ lórí platform tó ti ń pè mí lólè kí ni mo fẹ́ wá sọ lórí platform tó ti bà mí jẹ́ already o take time láti find out látọwọ́ mi o send message sí mi pé kí ló ń ṣẹlẹ̀ o rán ẹni tí ó gbẹ́jọ́ wá fún ẹ gan pé òkè ẹ contact Fọlá kẹ́ sọ fún pé tí ò bá gbàṣọ yín sílẹ̀ nígbà báyìí o ẹ máa report ẹ o kẹ́ wá gbọ́ response tí Fọlá máa sọ fún yín kó tó di pé ẹ gbé ẹjọ́ yẹn wá sórí TikTok tẹ́ ti ń pariwo báyìí ẹ take time yín láti ṣe gbogbo yẹn ẹ kàn jump at it ní pẹ̀lú tẹ́lá wá fún lówó ó lè ní it's not done that way it is not done. Ohun wojú ni. Orúkọ ìṣòwò pé mo rí oríṣiríṣi ló kàn ṣẹlẹ̀ lórí social media. kí ni wèrè gan? àbẹ́ bá ṣe àṣẹ kọ́ báyìí Wọ́n fẹ́ nígbà tá a ṣẹ̀ṣẹ̀ post nǹkan kẹ́lẹ̀ yẹ kẹ̀ gbáṣọ gbé aṣọ rọ́rọ́ ìjà wọ́n ṣe gbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ti gbàṣọ. ẹ̀wọ́n wá sọ fún wa kó ti gbáṣọ. Ohun wojú ni. àbàwá ṣe ìjọba yìí wọ iná. Tó ṣe èrè ni. Ẹ George. Ihun ta ṣe ń bẹ̀yìn fún lánàá nìyí o. Irọ́ ọ̀tọ̀ lélẹ̀ bọ́dà mi, ọ̀tọ̀ eléyìí. Ẹ kílẹ̀ jẹ́ kó analyse rẹ̀ tán kó ṣùtà rẹ̀ lẹ́sẹ̀. jọjú sí ẹ̀ka mẹ́sẹ̀gì tí mo send sí mi ní ìsìn àwọn tó ń pè. Ẹ̀gbọ́n ẹ̀ṣẹ̀ sẹ́ni. ayaba tó gbé ẹjọ́ lọ tó ń ṣẹnu mẹ́mẹ́mẹ́ nígbà tí Sadiku Tade confront ẹ̀ tán ni wọ́n fẹ́ gbé family ẹ̀ jáde òun ló ń sọ̀rọ̀ yẹn o because she started acting dumb nígbà tó di pé ó di gbangba wálé àtó di pé òun lòun ṣe mistake she now start acting dumb like oh kò rí bẹ́ẹ̀ ń take his side nígbà tí Sadiku Tade ń hit ẹ̀ pẹ̀lú àwọn questions gidi this is tẹ́ bá lè mọ̀ pé she actually had the motive láti lọ defame orúkọ Fọlá ni so gbèyí tó sọ pé òun ò mí ní ẹ̀bẹ̀ yẹn it's all lies our main target was to go there and defame Fọlá's name that is what she wanted to do mo ṣe lẹ́yìn lè máa wá play voice note kẹ́ wá wo ẹni tó gbé ẹjọ́ lọ àti nǹkan tó ń sọ nínú voice note kẹ́ wò pé bí àwọn ọmọ èèyàn ṣe rí tó jẹ́ pé wọn kì í sọ òótọ́ ọ̀rọ̀ tó bá di pé wọ́n fẹ́ bà tèèyàn jẹ́ tó bá fẹ́ defame orúkọ wọn ò ní sọ òótọ́ ọ̀rọ̀ wọ́n á jẹ́ kí kinní yẹn ti ṣe tán wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá come back nísìn nígbà tó gbẹ́jọ́ lọ sọ́dọ̀ George aláriwo of Africa tó ń pariwo kiri tí ò farabalẹ̀ tẹ́ ẹ ti tá àwọn ọmọ ọlọ́mọ lórúkọ lólè tí gbogbo èèyàn ti gbé show lọ nísìn tó wá fèsì ẹ tán rí pé wọ́n fẹ́ drag family ẹ ó wá ń sá kíjokíjo ó wá ní ẹ máa settle ẹ o so ó dà bẹ́ẹ̀ ó fi ìwọ náà rí pé kò dáa kán bẹ̀rẹ̀ sí ní lé family ẹ sórí apẹ kán bẹ̀rẹ̀ sí ní transfer family ẹ káàkiri kán ní kí ló dé kán ló gbẹ́jọ́ lọ sọ́dọ̀ George lọ́dọ̀ àwọn George tí ò gba certificate lórí TikTok tọ́wọ́n dẹ̀ farabalẹ̀ láti bá yín tọ́ àbí. Message ẹ máa gbọ́. Ayaba ọláṣàánú yín lórí èkó yìí. Ẹ gbọ́ message. Batole, I just got the call from this logistic company that they will be bringing this cloth tomorrow by 12 noon. Wọ́n àti gbé aṣọ lẹ̀ o. By 12 noon they will deliver this cloth tomorrow. Ẹ gbọ́ o, agbẹnusọ ṣọgbọ́, ó lè. ẹgbẹ́ àti ẹ̀gòkè ẹgbẹ́ àti ẹ̀gòkè báyìí. I got the call from this logistic company that they will be bringing this cloth tomorrow by 12 noon. Wọ́n àti gbé aṣọ lẹ̀ o. By 12 noon they will deliver this cloth tomorrow. Bàtà ń ṣe show lọ́lọ́ sọ fún o. Ìgbà tá à ń ṣe show yìí ló jẹ́ kó fẹ́ lọ ṣe o. ẹ má bínú mo fẹ́ bèrè question why can't àǹtí ẹ wà níbi iṣẹ́ yín jẹjẹjẹ ẹ lè gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹgbẹ́ mi sí orí ẹ wo ibi báyìí wá iṣẹ́ yín ẹ fàyẹ ní owó Òun wá takú láyà àjọpẹ̀ kọ́ ẹ̀yin ni olùdúró ok ẹ má bọ̀ lókè àǹtí ẹ má bọ̀ lókè. Orúkọ àkọlà, ọ̀dà fọ́kà. ẹ má bọ̀ lókè ṣẹgbọ́n mà ètìkè yẹn kó ó kéré nínú kọ́tọ́ lọ́run lè ṣe kò yé yín mà ọ̀nì náà mà gbọ́ sẹ́fẹ́ àwa Abẹ níbi ìtajà Fọlá ó ní àwa fẹ́ aṣọ yẹn mọ́ ètìkè náà fẹ́ gbà wá. Wàláì mi ì lè fi aṣọ yẹn kan ọrùn mi. Ó rí pé ó ti lọ fi show yìí wò. Torí ẹ̀ òkú tó ń ṣòwò ló ń ṣe yìí. Ó ti fi show yìí, ó ti wà bí ló ṣe ní kọ́ lọ gbàṣọ lẹ̀, ó lè ní ẹ Fọlá. Bí mo ṣe wà lórí ti program ló mẹ́sẹ̀gì mi ìdáhùn yìí. Ló mẹ́sẹ̀gì mi ìdá lónìí. Ló ṣe wá sáré pèlè nọ́mbà tí mo fún ẹ pé ẹ lọ bá mi deliver nọ́mbà tẹ máa pè ní ó ṣe wá pé nọ́mbà ẹ fáwọn máa gbaṣọ wa lọ́la. Ẹ wá bá mi sóṣù ọ̀rọ̀. Ọjọ́ mélòó náà fi ń deliver aṣọ? Aṣọ tó fọ́ fún wa lẹ̀. Ó bá tọ́dún kan, tèmi Fọlá ni.
Mo bọ̀ o. A ní kò gbé kọ́ òun gbà tó ya àwọn ilé òmùwò ṣọ̀kan ló ń ṣe. àti débọ̀ ló pé So ẹgbọ́n kan tí ayaba yẹn sọ fún rẹ̀ o tó ní pé òun ní ìgbà mélòó ló ń deliver aṣọ àbí mo fẹ́ play voice note ayaba yẹn fúnra yín kẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ àti nǹkan tó lọ sọ lórí platform kẹ́ ẹ bá lè rí pé àwọn èèyàn wọ́n mọ bó ṣe ń ba tèèyàn jẹ́ tó bá ti make up mind pé àwọn máa ba tiẹ̀ jẹ́ báyìí wọ́n mọ the next thing tó máa ṣe. Ìwọ tó sọ fún Fọlá pé kó mú owó kó fi fún àwọn ọmọ the same you went on another person's platform láti máa sọ ìtúkùtù tó ń tú lẹ́nu sìn. Kẹ́ bá lè rí báwọn èèyàn ṣe desperate bó ṣe ya ìkà tó you did not tell the person tó lọ bá ní pé mo máa ti fìgbà kan sọ fún Fọlá pé kó fi owó yẹn ra nǹkan fáwọn ọmọ rí ó wá lọ bá wọn ní ìbá pé aṣọ yẹn o Fọlá ò tiẹ̀ sọ nǹkan kan nípa aṣọ yẹn kò tiẹ̀ béèrè anything kò tiẹ̀ bá sọ nǹkan kan meanwhile you had sent message to Fọlá ní pé okay o aṣọ yìí o. ìdádúró ẹ káàárọ̀ ọkọ mi ní àwọn pé láàárọ̀ pọ́n fẹ́ gbé ẹrù wọn ní ẹni mi ní kí n pè yín mo dẹ̀ pé mo rí pẹ́ sí ní online mo ti pè yín o ẹ sẹ́ndì aṣọ yẹn sí wọn kọ́ lè di mẹ́rù tán gbé wọn. Mo ti pè yín o ẹ sẹ́ndì aṣọ yẹn sí ẹ kán lè dì mọ́ ẹrù tí wọ́n ń gbé bọ̀ that is to say ayaba ra aṣọ lọ́wọ́ Fọlá Tinubu àbí bẹ́ẹ̀ kọ́ torí pé ayaba expect ẹrù tó ń fẹ́ gbé láti Nàìjíríà mi ìmọ̀ bí tí wọ́n ń gbé bóyá UK àbí US or whatever so wọ́n lẹ́rù tí wọ́n expect tó ń fẹ́ gbé ní Nàìjíríà àbí wọ́n dẹ̀ fẹ́ káṣọ yẹn tẹ̀lé dé ibi tí àwọn bá wà àbí so ó dà pé wọ́n ní ọ̀sán bẹ̀ yẹn wọ́n láwọn fún Fọlá ní nọ́mbà kan pé kó pe nọ́mbà yẹn Fọlá wá ń sọ fún wọn pé irọ́ o àwọn tí àwọn pè fún aṣọ tán ra aṣọ nìkan pè òun ni wọ́n fi ń pè tó fi ń sọ fún yín pé òkè o nọ́mbà yìí o ẹni pé kí n pè o èmi fúnra mi mo ti pè ẹ sẹ́ǹdì aṣọ o. Fọlá wọ́n ti gbé ẹrù yẹn lónìí ẹ má wọrí mọ́ ẹ má wọrí mi tún lè fowó gbé ẹrù wọ́n ti gbé ẹrù yẹn ẹ má wọrí mọ́ ṣẹ gbọ́ owó yẹn bá mi fún àwọn ọmọ mo fún wọn ẹ má wọrí mọ́ wọ́n ti gbé ẹrù gbà tí ò ti lè lọ látànà wọ́n ti gbé ẹrù yẹn lónìí mi ò tẹ̀wé pọ́n máa ti wọ́n sọ mi pé Monday ẹ má wọrí. Kí lẹ gbọ́ tí ayaba kọ́sítọ́mà tó gbé ẹjọ́ lọ sọ́dọ̀ ọjọ́ Judy òun lẹ ń gbọ́ tó ń sọ̀rọ̀ yìí I'm going to take it back again màá gbé yín lọ sí nǹkan tó sọ lórí platform yẹn màá wá dá yín padà sí voice note yìí tó send sí Fọlá torí pé àwọn kan ń sọ̀rọ̀ sí mi ì sọ pé Fọlá ò ní fọ́ títí tiẹ̀ bọ́n kan tí mò ń sọ ni pé ṣẹ́rí kò tí customers are always right yẹn kò ń ṣe bíi ti Nàìjíríà o tó o bá ń ṣe customers are always right wọ́n á báyé business yẹn jẹ́ wọ́n á dẹ̀ fi irọ́ ṣe tiẹ̀ níre lọ́dọ̀ àwọn bloggers bí èyí tí madam Ayọ̀bá yìí tó lọ ṣe ẹ jẹ́ ń dá yín padà sí nǹkan tá a yà pọ̀ lórí platform mo ń bọ̀ o. Àwọn afẹ́ aṣọ yẹn mọ́ mi ì lè fi kàn wàláì mi ì lè fi aṣọ yẹn kan ọrùn mi. ó rí pé ó ti lọ fi ṣó yìí nítorí ẹ̀ òkú tó ń ṣòwò ló ń ṣe yẹn. ó ti fi ṣó yìí ó ti wà ń bí ló ṣe ní kó lọ gbàṣọ lẹ̀ ó lè ní ẹ̀kọ́ lá wọ́n ti fi ṣó. bí mo ṣe wà lórí program yìí ló mẹ́sẹ̀gì mi ìdáhùn ni ló mẹ́sẹ̀gì mi ìdá lónìí ló ṣe wá sáré pèlè nọ́mbà tí mo fún ẹ pé ẹ lọ bá mi deliver nọ́mbà tẹ máa pè ní ó ṣe wá pé nọ́mbà ẹ fáwọn máa gbaṣọ wa lọ́la ẹ wá bá mi sóṣù ọ̀rọ̀ ọjọ́ mélòó náà fi ń deliver aṣọ. nọ́mbà tí mo fún pé kó lọ deliver aṣọ ṣẹgẹ́ ti bẹ̀yẹn tó ń sọ this was the show they had yesterday ayaba ń sọ fún wọn pé òun fún Fọlá ní nọ́mbà pé kó lọ deliver aṣọ sí ní Nàìjíríà àbí bẹ́ẹ̀ kọ́ òun ni voice note tí mo kọ́kọ́ play fún yín yìí ní pé nọ́mbà yẹn wọ́n sọ fún pé ó ti o àwọn ni ayaba fúnra rẹ̀ ní kó pè torí pé àwọn ò mọ nọ́mbà yẹn tó máa deliver aṣọ sí ẹ tún máa gbọ́ sí. ìdádúró ẹ káàárọ̀ ọkọ mi ní àwọn pé láàárọ̀ pọ́n fẹ́ gbé ẹrù wọn ní ẹni mi ní kí n pè yín mo dẹ̀ pé mo rí pẹ́ sí ní online mo ti pè yín o ẹ sẹ́ndì aṣọ yẹn sí wọn kọ́ lè di mẹ́rù tán gbé wọn. ẹ wá ṣe ti gẹ́ẹ̀tì bẹ̀yẹ sí mo fẹ́ kẹ́ gbọ́ ilé ìdájà. Sista Fọlá wọ́n ti gbé ẹrù yẹn lónìí ẹ má wọrí mọ́ ẹ má wọrí mi ìtúlẹ̀. ẹ ló Sista Fọlá wọ́n ti gbé ẹrù yẹn ẹ má wọrí mọ́ ìyẹn madam Ayaba tó gbé ẹjọ́ lọ tó ń tutùkùtù òun lẹ ń gbọ́ tó ń ṣe voice note yìí o this was the voice note tí ó ṣe lẹ́yìn ìgbà tó expect ok ó lọ rajà lọ́wọ́ Fọlá ó ní ẹrù tó fẹ́ kúrò Nàìjíríà ó ní ẹrù tó fẹ́ kúrò tó fẹ́ lọ sí abroad àbí ó dẹ̀ fẹ́ ra aṣọ kún ẹrù yẹn so that wọ́n á lè kó ẹrù yẹn lọ lẹ́ẹ̀kan náà ó wá rajà lọ́wọ́ Fọlá ká wá sọ pé òkè ó ní òkè mo fẹ́ rajà yìí kí lè ní ẹni Wednesday ọ̀la Thursday àbí bẹ́ẹ̀ kọ́ ó expect pé kán gbé ẹrù lọ níjọ́ Sunday ó wá rajà lọ́wọ́ Fọlá ní èní ó wá bá Fọlá sọ̀rọ̀ pé bá mi deliver aṣọ yẹn ní ọjọ́ Thursday ó pẹ́ ju ọjọ́ Friday torí pé wọ́n máa gbẹ́rù lọ ní ọjọ́ Sunday ìyẹn ni first voice note tí mo lérò pé ohun tó máa mí nìyẹn pé ẹ bá mi send aṣọ síbẹ̀ o kọ́ lè ba lè gbé pẹ̀lú ẹrù tó ń lọ second voice note tá wá ń gbọ́ yìí ó wá pé Fọlá padà pé ẹ̀ ló Fọlá ẹ má worry mọ́ that is to say má send aṣọ yẹn mọ́ torí pé ẹrù tí mo rò pé wọ́n fẹ́ gbé gan wọ́n ti gbé before time ká sọ pé òun ti make up ká ló sọ pé ó rò pé wọ́n máa gbé ẹrù yẹn ní ọjọ́ Sunday tẹ́lẹ̀ so nísìnyìí tó ti di pé wọ́n ti wá gbẹ́rù níjọ́ Friday kò ní choice aṣọ yẹn ò bá ẹrù yẹn mọ́ àbí bẹ́ẹ̀ kọ́ nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Madam Tinuke Iyanu, you and I know that I know the person under the platform, under the profile. I don't have issues with anybody. If you want to comment on my platform, please comment. No name calling, no insults.
And no shades, no subs, please. I beg you, please. You can to play again. You are just manipulating statement out of frustration, disappointment from the woman regarding Fola. No. I won't take that, please. This is not frustration and this is not disappointment. There is a difference between when you talk, because when you expect there is a difference between when you are disappointed at somebody's service. You don't talk with this kind of tone. You do not talk with this kind of tone. Let's take it back again. Hello, Sister Fola. Wọ́n ti gbé ẹrù yẹn lónìí, ẹ má worry mọ́. Ẹ má worry mi tún lè fowó gbé ẹrù, wọ́n ti gbé ẹrù yẹn. Ẹ má worry mọ́. Ṣé gbọ́? Owó yẹn bá mi fún àwọn ọmọ, mo fún wọn. Ẹ má worry mọ́, wọ́n ti gbé ẹrù. Ìgbà tí ò ti lè lọ látàná, wọ́n ti gbé ẹrù yẹn lónìí. Mi ò tẹ̀wé kọ́ máa ti, wọ́n sọ fún mi pé Monday. Ẹ má worry. Ẹ jẹ́ n tún dá padà. For you that you are saying is disappointment, listen to it again and get the facts right. Hello, Sister Fola. Wọ́n ti gbé ẹrù yẹn lónìí, ẹ má worry mọ́. Hello, Sister Fola, wọ́n ti gbé ẹrù yẹn lónìí, ẹ má worry mọ́. Earlier statements, bá mi send ẹrù yẹn, bá mi send aṣọ yẹn kó ba lè bá ẹrù lọ. That was the agreement. That was what she also planned. Pé kó ba lè bá ẹrù lọ. So ká ní kó wá sọ pé Fola send aṣọ yẹn lọ́la. Tí Fola ní okay, bóyá agreement wọn ni pé àwọn máa forward ẹ̀ lọ́la. Tí ò dẹ̀ bá ọ̀la yẹn mọ́, àbí? Now this is what she now said again. Ẹ má worry mi tún lè fowó gbé ẹrù, wọ́n ti gbé ẹrù yẹn. Ẹ má worry mọ́. Ẹ má worry mọ́, mi tún lè fi owó gbé ẹrù yẹn. Wọ́n ò lè fowó gbé aṣọ yẹn, wọ́n ti gbẹ́rù lọ. Ẹ má worry mọ́. Ẹ má worry mọ́. Ẹ má worry mọ́. Tó bá jẹ́ ni tó ní ìdòwú ẹ̀ padà, á sọ straight up láti bẹ̀. Ẹ má worry mọ́, kò bá aṣọ, kò bá ẹrù lọ. Báwo ni mo ṣe máa gba refund? Nǹkan tó yẹ kí o sọ nìyẹn if you are talking out of disappointment and frustration. That is how you ought to go. That is how you ought to be. But if you are talking like, ẹ má worry mọ́, aṣọ yẹn kò bá ẹrù lọ. Mo lérò pé ẹrù yẹn wọ́n sọ fún mi pé wọ́n máa wá gbé ẹrù níjọ́ Monday. Wọ́n wá tètè wá gbé ẹrù ní ìjọ́ Friday. Who is at fault here? Who is at fault here? Let's drop sentiments. Tó bá jẹ́ Fola ni màá sọ pé Fola ó jẹ̀bi o. And I'm still going to get to that. Níbi tóun náà ti jẹ̀bi. But lórí voice note tá ń gbọ́ àti nǹkan tí Madam Ayoba lọ sọ lórí TikTok. Is it the same thing? It is not the same thing. It is never the same thing. Let's drop sentiments. Maybe you are a supporter to this or that. I'm not concerned about that. Tí n bá rí nǹkan tó ṣẹlẹ̀ lórí social media, tó bá jẹ́ worst person ló ṣẹlẹ̀ sí, tẹ́ni yẹn bá right máa bọ́ sórí platform mi máa sọ. Máa dárúkọ pé ẹni yìí ṣe nǹkan ẹni yìí o, òun ló right. That's me for you. That is me for you. Yes, it could happen. Since Fola could not deliver the clothes yesterday, the cargo has been shipped a day after. No, Fola did not ship the clothes, Abi, Nijo Keji. And the cargo, she was expecting the cargo to go on Sunday. But the cargo left earlier. That was why she came back to say, má worry mọ́, nígbà tẹ́ ẹ deliver lánàá, àti pé mi ò mọ̀ pé ẹrù yẹn máa tètè lọ. Tí ẹrù yẹn bá ṣì dúró di Sunday, or Monday tó sọ, there is every possibility pé ọjà yẹn, aṣọ yẹn, ó máa gbé aṣọ yẹn. But torí pé ọjà yẹn ti lọ, ẹrù yẹn ti lọ, aṣọ yẹn ò dẹ̀ tí ì dé before time. She said she cannot fi owó iyebíye send di aṣọ kan. So therefore, Fola, má worry mọ́. That was what she said. Let's listen to it again. Can't understand it. That was what she said. Ṣé gbọ́? Owó yẹn bá mi fún àwọn ọmọ, mo fún wọn. Ẹ má worry mọ́, wọ́n ti gbé ẹrù. Ìgbà tí ò ti lè lọ látàná, wọ́n ti gbé ẹrù yẹn lónìí. Mi ò tẹ̀wé kọ́ máa ti. Ìgbà tí ò ti gbé aṣọ lọ lánàá, wọ́n ti gbé ẹrù lọ ní òní. Mi ìdẹ tètè mọ̀ pé wọ́n tiẹ̀ máa gbé aṣọ, wọ́n tiẹ̀ máa gbé ẹrù. Ẹ má kàn jẹ́ ká kàn dúró lórí ibi tí, okay, Fola was supposed to deliver aṣọ lẹ́nìí, and she did not deliver. It could be anything ló lè delay. Anything ló lè ṣe kíni, ló lè delay aṣọ. Nígbà tí ṣe pé Fola ló máa kó sórí bike tó máa lọ deliver aṣọ fún rẹ̀. Shit happens when it comes to delivery. Mo ti raṣọ ní Nàìjíríà tó jẹ́ pé delivery guy wọnú estate, ó wá address tí ó tún padà lọ. Ó tún padà lọ sí ẹni tí ó send nǹkan. Ẹni yẹn láti pè mí again ní pé kí ló ń ṣẹlẹ̀ níbi tí yẹn ti ń sún káàkiri tí ò mọ nǹkan tó ń ṣe. Shit happens tó bá yẹ pé mo fẹ́ lo irun yẹn lọ sí party lọ́jọ́ yẹn bí ó ṣe máa fail mi nìyẹn. Would I now call ẹni tí mo rà nǹkan lọ́wọ́ ẹ̀ kó fail mi? Ṣé bó ó send delivery guy ló mess up tó dá aṣọ padà, tó dá ẹrù mi padà. So do you understand? When it comes to delivery, sending of stuff, shit happens. Me, so pé Fola were at fault. Don't get me wrong, Madam Tinuke. I'm not saying pé she's not at fault, but I am saying pé customer tí ó ń gbé ẹjọ́ kiri. You did not tell them pé you said this to Fola. Ní pé kó má worry mọ́. You did not tell them that. You did not tell them that. Hello, ma. Do you want me to wà lórí speaker o? Okay. Like, I will play it again, Madam Tinuke. I'll play it again. Okay. Okay. Cherry lórí ọ̀rọ̀ delivery, ṣé fẹ́ gbọ́? Nísìnyí tí bàbá olórí pípọ̀ yìí tó ti bà everything jẹ́. Èmi gan ní nǹkan tí mo fẹ́ order ní Nàìjíríà.
but to order it kọ́ ni kókó, like to deliver. Ṣé mo pé DHL ó sì ká máa fi owó iyebíye gbé láti Naija? Ṣé mo pé before they come to your place, they will tell you that a tún gbọ́dọ̀ san owó kan after àti san owó iyebíye ní Naija. Lẹ́yìn náà, a tún máa san owó. Tá a bá dẹ̀ san owó yẹn, wàhálà ìwọ̀n ọ̀gbọ́pá, wọ́n máa já padà. Wọ́n máa já padà lọ sí Nàìjíríà. Mo ti order ọjà rí ní Naija. Ṣé pé woman yẹn láti sọ fún mi pé delivery yẹn ló ń ṣe òṣì o. Ṣé mo máa dúró? Mo pe àbúrò mi, mo dẹ̀ sọ ibi ká máa fi ní Gẹ̀ẹ́sì. Mo dẹ̀ pa àbúrò mi pé ìyẹn ni ṣé bẹ́ẹ̀ lọ́ máa deliver lẹ́nu. Mo ní woman yẹn ti sọ fún mi pé àwọn ò lè deliver mọ́ pé because delivery yẹn ó ń ṣe òṣì. Òun ni òun. So wọ́n dẹ̀ deliver fún mi ní ọjọ́ tó fẹ́ deliver. So kò sí ìbínú bẹ̀. Ìyẹn woman yẹn kàn fẹ́ gba Fọlá jẹ́ ni. Mi ò rí nǹkan kan nínú nǹkan tí wọ́n ṣe yìí. Because ẹ ti mọ̀ látọ̀dọ̀ ẹni awí àtọ́jú ẹ̀ ló ti wá. Ẹ ti mọ̀. Because mi rí nǹkan tó ti jẹ́ bàbàrà ń bẹ̀. Ok, ṣe fẹ́ gbọ́, mo order aṣọ kan. Tí bá sọ fún yín pé àti November 3rd ni mo ti order aṣọ ẹ̀, mo ṣe ń wo kíní tọ́sí sọ fún mi pé ó ti débi báyìí. Tí kò dẹ̀ tí ì dé, kọ́dà mo fẹ́ pe ọmọ mi pé ṣé wọ́n ti bá mi gbé package mi wá. Ìyẹn ní òun ò tí ì rẹ̀ ní tì ní ẹnu ọ̀nà. So kí ni problem àwọn èèyàn wa? Kọ́ máa ní sùúrù. Kò ń ṣe pé ẹjọ́ tẹ bá order ọjà, ọjọ́ yẹn lẹ máa fẹ́ kó dé ọ̀dọ̀ yín. No! Ẹni ká dẹ̀ ń sọ tẹ́ order ọjà lọ́wọ́ yìí, òun nìkan ló ń dá ṣe gbogbo ẹ̀. Òun ló ń dá ṣe kọ̀tún títí nìkan máa ti blame Mr. Fọlá ni ó pé tẹ́ bá ti ṣáàt customer tẹ́ ti ṣáàt ara yín tí ẹ bá ní kinní yẹn ńlẹ̀ ẹ tètè jẹ́ fọ́mọ̀ pé kinní yìí ni ò nílẹ̀ ó máa tó ìjọba tí kinní yìí máa tó dé ìjọba lẹ máa rí gbà kẹ́ jẹ́ kí wọ́n máa tètè máa mọ̀ gbogbo nǹkan báyìí ò ní máa ṣẹlẹ̀ because àwọn people yìí wọ́n ń wá ọ̀nà àti drag ọ̀tá wọn down Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe títí àjáde ẹ máa bẹ́ẹ̀ tó lọ. Thank you ma, ẹ ṣé gan ma. Okay, so let me play that part again and I want you to understand. Now let me take this again. Of course gbogbo wa là ń rajà là ń lo delivery àbí gbogbo wa là ń rajà là ń lo delivery 2-4. Hello Fọlá, mo fẹ́ raṣọ mo dẹ̀ fẹ́ kẹ́ deliver ẹ̀ lọ́la torí pé mo lẹ́rù tí mo fẹ́ gbé àbí ẹrù mi yẹn dẹ̀ máa lọ ní ìjọ Monday so mo fẹ́ kó deliver aṣọ yẹn fún mi lọ́la. Okay ma try best mi ma deliver aṣọ ó sanwó ẹ ṣe everything expecting the aṣọ later ó wá pè àbí ó ní nọ́mbà yìí ni ẹ máa pè ó tí ẹ bá ti fẹ́ deliver aṣọ ó wá sọ fún mi pé no ó wá sọ fún mi pé no ẹ̀yin lẹ request fáṣọ ẹ̀yin ni kẹ́ ẹ pè tẹ́ ẹ bá ti fẹ́ gba aṣọ. So she sent the voice message, the first one saying, wọ́n sọ pé ẹni tó èmi ni mo pè kí n tó wá gbaṣọ, èmi rèé o, ẹ bá mi deliver aṣọ yẹn o. One thing led to the other, okay? Fola goofed on that part. Or delivery goofed on that part. From my own part, wọ́n deliver aṣọ ní ọjọ́ Thursday. Àbí bẹ́ẹ̀ kọ́? And then I was expecting pé ọjà tí mo fẹ́ kó aṣọ yẹn mọ́, or ẹrù tí mo fẹ́ kó mọ́, is expected to leave Nigeria ní ọjọ́ Monday. Unfortunately for me, wọ́n wá gbé ẹrù ní ọjọ́ Friday. Ṣó ti yẹ yín kan tí mo sọ? In that kind of situation, there is every tendency pé kárí kò ṣe pé wọ́n gbé ẹrù ní ìjọ Friday tó jẹ́ ìjọ tó bá péjọ Monday there is every tendency pé ó máa rí aṣọ yẹn gbà. Kò ní sọ pé kó má worry. Fọlá ò send aṣọ lọ́jọ́ Thursday, right? Aṣọ lè dọ́wọ́ madam níjọ Friday. Aṣọ lè dọ́dọ̀ madam níjọ Saturday. Aṣọ lè dọ́dọ̀ madam níjọ Sunday. But because pé she also felt pé ẹrù yẹn wọ́n máa gbé ní ọjọ́ Monday. Wọ́n máa padà gbé ẹrù ní ọjọ́ Friday. That was why she decided to send this voice note to Fọlá telling her pé má worry mọ́. Since they won't deliver aṣọ yẹn lánàá, gbogbo wa la mọ̀ pé ńgbà mi delivery máa ń pẹ́. Meanwhile, you had already told them pé ó ní vessel tó ń lọ ní ọjọ́ Monday. Mo fẹ́ kẹ́ bá mi deliver aṣọ títí ọ̀la. So that màá lè kó mọ́ ẹrù. Now, títí delivery tó bá kó gbogbo nǹkan tó kó fún delivery guy. Ó ṣeé ṣe kí delivery guy gan má di ọ̀dọ̀ ẹ̀ ní ọjọ́ kejì tá à ń sọ. Kó jẹ́jọ́ Friday the delivery guy máa rò pé okay, I'm coming to your side. Kí yẹn ti feel pé Friday lòun máa gbé aṣọ wá fún ẹ. To we know bóyá nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. You now called Fọlá ní ìjọ́ kejì. Tá sọ pé you called Fọlá ní ìjọ́ Friday pé má worry mọ́. Since ẹ ti lè deliver aṣọ ní ọjọ́ Thursday àti pé wọ́n ti wá gbé ẹrù tí mo fẹ́ kó aṣọ yẹn gan mọ́ wọ́n ti wá gbé ní ọjọ́ Friday. Ṣé you understand nǹkan tí mo sọ? Hello? Understand. Cheryl, anybody that is in the comment section that does not understand what is happening, the person should please try and listen to the voice note again. Nobody is saying that Fola is not at fault. Sherry, we are not biased here. Tabari nǹkan tí ó dá, a máa sọ plainly. Kò sẹ́nìbọ̀dì tó máa lu ẹnìkan fún anybody. Torí kọ́ máa bá bójú àwa gan jẹ́, àwa gan ò ní fẹ́ sọ nǹkan tó yẹ kó máa bójú ara wa jẹ́. Do you understand? In this case, it's like the woman actually felt like Fola is not somebody that will come out to come and defend herself. She's not somebody that wants to come that would come out to tarnish herself out there. And that is the reason why she was able to lie to her face. Because she lied to Fola's face on social media. You were the one that said, leave the money. Because you already know that you are the one at fault. If you are not at fault, you won't ask her to take the money. That's just the plain truth. If she's not at fault, then you are at fault. Police working for like be owing Kumamulo. Oh, my, this on your money. And you take time he low. As you got him on so by. But it's not quickly in deliver 2 days or 3 days before. It's taking more. Balashima, Bayama Ferraj and John, another cargo. Or Bayam deliver ICB by Macom, Chicago me. Or Shemashe, a madam woman pada.
Fola was supposed to. But I think because this person already understands that, they will just drag Fola, and Fola will not come out to say anything. And that is the reason why she's able to be using those words on other platforms, saying that me if you call me, kilo feshe showing, and you call them out. Now let's talk about customer service. I motira bra lowo Fola, to yan pe cargo ti lo, ko to ri bra gba. Mo e se cargo mi mo se fe se, ni mo se no ma di bra mo. It's not at fault. She's not the one at fault. On pe rider yon fe pe pa. Olohun ni another place ton fe ya. Ohun na ohun kiniko ton fe se. She ma wa mu e ma pe Fola ni rider ni. Abi ohun ni delivery company ni. Sure, you understand. Yeah, but the fact still remains that she did not say that she's not going to deliver it. Exactly. She's not going to deliver. She's not going to make it happen. Tí ó bá ní ṣẹlẹ̀, woman yẹn sọ pé ẹ má bínú, Monday ni mo rò kó máa gbé, ṣùgbọ́n kò dé before Monday. Definitely, bóyá wọ́n ti jọ agree pé Friday ló máa lọ. Exactly. So Tinuke Ayano, I'm not analyzing based on assumptions. This is what we have here. The woman said Monday. Òun rò kó máa lọ ní Monday. That's what I'm saying. So whatever within that period. It could be, exactly. So it's not assumption. It is based on what we have here. They don't work on Sunday. Abijọ́ Monday ló ní cargo máa lọ. So it's not assumption. Ó ti lọ bóyá Friday ni agreement wọ́n pé wọ́n máa gbé ọjà. So ó dẹ̀ ti lọ earlier nìyẹn. Ó tẹ̀ tó wá ní pé okay, wà ló ti mọ̀ pé òun wà at fault ló ṣe ní kó mú owó yẹn. So she doesn't have customer service yẹn. Ó ní PA, ó dẹ̀ ní àwọn tó ń tajà fún. Òun kọ́ ló wà in charge of phone. Òun náà sọ bẹ́ẹ̀. Òun kọ́ ló wà in charge of phone. So ẹjọ́ lẹ́kọ̀ọ́ máa fi nǹkan ṣírò ara when it is not, nobody is biased here. Fola is not the president of Nigeria. So therefore, I want to have to wabaji. Sure you understand? No. Auntie Fola, you did this, that is wrong. Oh yeah, let's like this house or let's do this house. No, for me, she's not going to be picking. Fola only mistake. She has her own which fault. I'm going to say. She definitely, she definitely have her fault because back in voice note, yes, I mean, it's Aji play maybe like second to the last voice note. But feel okay. Oh no, only one or two. Get Kirito not play near here. But yes, okay. Oh, go jishe. Meanwhile, you got to judge Judy so is far from what happened. And now my own problem. You got to store rubbish in the judge country. What do I be meaning? Pe wan pariwo Fola Yale Lizzy Ole. Gba only sọ fún ko ni Yale ìyẹn aside. Ẹ tún sọ pé ẹ tún tag mo Yabo Ojo. Why? Kí ló ṣẹlẹ̀? Oh, serious. Fola Yale gba only sọ fún pé Fola je Yale tóun. Kílé lè pé mọ́ Baba Latifa ke tó pé ìyá Baba Latifa o. Kí Baba Latifa fún jáde ko nǹkan òun ò fẹ́ àbí kíní ko kílé èèyàn máa ń ṣe pé kí nǹkan má tán lé ká má jẹ kúrú kó tán láwẹ̀ máa tún máa gbọ́n wẹ̀ sí ni. Ẹ wá fi 80,000 wé 91,000 ṣé fake transfer ni àbójọ́ pé mo ọ̀tọ̀ọ̀tọ̀ ni that is not even a fake transfer. Fake transfer yàtọ̀ sí pé èèyàn rajà mi ìdẹ́tẹ̀tẹ̀ deliver ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó rajà lọ́wọ́ mi oní time frame ṣó ti yé yín ẹ jẹ́ kí n máa ṣe kí n lọ kí n play gbogbo voice note yìí. Thank you so much man. Ṣó ti yé yín kan tí mo sọ ó rajà lọ́wọ́ Fọlá I as a customer mo ní time frame tí mo fẹ́ kán deliver fún mi torí pé mo lẹ́rù tó ń lọ sí tó ń bọ̀ nílùú tí mo wà òun nìkan tó ṣẹlẹ̀. Fọlá òde tètè deliver fún mi nìyẹn ẹrù tèmi náà dẹ̀ rò pé wọ́n máa gbé níjọ́ Monday wọ́n ti tètè wá gbé níjọ́ Friday so tí Fọlá ò bá tiẹ̀ ṣe lọ́la tí mo expect kó gbé ó ṣeé ṣe kí Fọlá deliver on Friday ó yẹ ṣe kí Fọlá deliver on Saturday ó yẹ ṣe kí Fọlá deliver on Sunday kọ́ dẹ̀ wá gbé ẹrù níjọ́ Monday tí mo expect but unfortunately wọ́n ti wá gbé ẹrù níjọ́ Friday Fọlá òde tètè deliver níjọ́ Thursday òun ló dífá fún màdàmú tó fi wá send voice note pé má worry mọ́ ìwọ tó wá ní kó má worry mọ́ ìwọ kan náà ló wá gbé ẹjọ́ lọ sórí TikTok tó wá ń sọ pé ìgbà mélòó ló fi ń deliver did you tell them pé o padà sọ fún pé kó má worry mọ́ you are a customer tó san owó tó ń expect ọjà you are the same person tó pe ẹni tó sanwó fún pé má worry mọ́ what do you expect the person to do ṣé kẹ́ni yẹn send the sorry card sí ẹ àbí kó send the you must continue the transaction sí ẹni definitely it was you Madam Ayaba ẹ̀yin ni ẹ stop transaction tí ó wà láàrin ẹ̀yin àti Fọlá kọ́ ló stop transaction Fọlá delay on her home part láti deliver lọ́jọ́ Thursday ìyẹn tẹ́ ẹ fẹ́ ní ìjọ́ kejì àbí ìjọ́ kẹta and you told her to stop torí pé ibi tẹ́ ẹ fojú sí pé ẹrù máa lọ lọ́jọ́ Monday ẹrù tètè lọ before then so why are you the same person tó sì gbé ẹjọ́ lọ sórí TikTok láti máa pè ní orúkọ nǹkan tá à ń sọ ni pé rubbish and nonsense ni wà tẹ́ ẹ wù Madam Ayaba nonsense òun nìkan tẹ́ ẹ ṣe ẹ jẹ́ máa gbọ́ o. Hello Sister Fọlá wọ́n ti gbé ẹrù yẹn lónìí ẹ má wọrí mọ́ ẹ má wọrí mi tún lè fowó gbé ẹrù wọ́n ti gbé ẹrù yẹn ẹ má wọrí mọ́ ṣẹ gbọ́ owó yẹn ẹ bá mi fún àwọn ọmọ. owó yẹn ẹ bá mi fún àwọn ọmọ bí tí mo lọ ni wọ́n ti gbé ẹrù Sister Fọlá ẹ má wọrí mọ́ wọ́n ti gbé ẹrù since tí aṣọ yẹn ò dé ní àná wọ́n ti gbé ẹrù èmi gan ò tí ẹ mọ̀ pọ́n máa tètè wá gbé ẹrù Monday ni mo sì ń wò pé wọ́n máa wá gbé ẹ má wọrí mọ́ ẹ bá mi fún àwọn ọmọ. That was your statement Madam Ayaba. What changed? Why did you go to the platform to now say pé ẹ rajà lọ́wọ́ ẹ̀ kò fún yín lọ́jà yín when you were the same person tẹ́ ṣe kí ni tẹ́ stop transaction yẹn
You were the same person tó pè tẹ́ sọ fún pé má deliver mọ́. Nǹkan tí mo ní kó ṣe ibi tí mo fẹ́ kó dé kò débẹ̀. You were the same person tó sọ fún pé owó tí mo fi san o ẹ bá mi fún àwọn ọmọ kẹ́ fi ra goody fọ́mọ. The same you went back on TikTok and start saying jazz. And then you start saying trash. Ẹ wá lẹ̀ ń pẹ́ ní ẹlẹ́ni ẹ̀ ń pè lólè. Ta wá lólè ta ni kà nínú ẹ̀yin méjèèjì. Ta lẹni tó ń borúkọ lórúkọ jẹ́ nínú ẹ̀yin méjèèjì. Nígbà tẹ́ mọ̀ pé ẹ̀ tó 80,000 fún yàn. Why did you tell her to take the 80,000 to use it to buy goody for the kids? You could have said, ẹ má worry mọ́, aṣọ yẹn ò bá mọ́, àwọn èèyàn ti kó lọ, ẹ bá mi send owó mi padà. N tó yẹ kó jábọ́ lẹ́nu yín nìyẹn. Not ẹ bá mi fún àwọn ọmọ ní owó. Ẹni bá ti mọ̀ pé òun ò lè fún yàn 80,000. Kí ló wá ń ṣakọ pé gba 80,000 kó lọ fi ra plantain chips fún? Kò sẹ́ni tó jẹ ẹnu yín mú, kò dẹ̀ sẹ́ni tó force yín kẹ́ ní kó fi 80,000 ra nǹkan fọ́mọ. You will have said pé since tó dá owó tó send aṣọ sí mi níjọ́ kejì. Fọlá báwo ni mo ṣe fẹ́ gbowó mi padà? Nǹkan tó yẹ ká gbọ́ lẹ́nu yín nìyẹn. Báwo ni mo ṣe fẹ́ gba owó mi padà? Báwo ni mo ṣe fẹ́ ṣe refund? Torí pé kò bá nǹkan tí mo fẹ́ lọ mi ìdẹ̀lẹ̀ fi iyebíye fi send aṣọ kan lọ. You were supposed to ask for your refund and not tell her pé owó yẹn o kó lọ fi ra goody fọ́mọ. The same you lẹ wá gbé ẹjọ́ lẹ wá fi lọ sun TikTok káàkiri. Ó wá dojú ẹ̀ tí mama sita fẹ́ ya family yín pẹ́rẹpẹ́rẹ ẹ wá ń fò kiri. Ẹ wá ń fò kiri lẹ́yìn nígbà tí mama sita rẹ̀ di pẹ̀lú yín. Ẹ̀yin ń ṣe nǹkan báyìí. Kẹ́ tún wá padà lọ bèèyàn jẹ́. Kẹ́ wá rò pé nǹkan gidi lẹ ń ṣe. If wọ́n bá gbé Fọlá ló jẹ̀bi, of course, me ma go turn my last track and tell her, say, Fola, you mess up. Why you do this? Why you not give her money? Why you not give her in clothes? Mommy, you're the best. Mommy, you suffer. Deliver, show me. Oh, they deliver lati joy. You mess up. Not when you called again to stop the transaction and you told her that you offered her the money, you gave her the money, you dashed her the money. Call of it and conform. And you cannot let what be a jealous TikTok. La won gbere kan wa pe lole. La won asinwin kan wa pe lole. De sọ fún wọn pé ìgbà tí inú ti ẹ bí ká sọ pé fine, you have the right to get angry torí pé wọ́n tètè deliver aṣọ. Ìgbà tí inú bí mi o. Mo send voice notice. Kódà mo sọ pé kó mọ yẹn go. Call of it and conform cause inú bí mi. That would have been another ball game. You now went there, you lied. You lied. Ó yẹ kọ́kọ́ yín gan sá fún yín nílé tó bá gbọ́ ogun kan tẹ́ ń ṣe. De sọ fún wọn pé voice note yìí wà níbí kan rárá. Wọ́n bá síta wá play ẹ̀ fún yín. Wá lè sọ̀rọ̀. Wọ́n wá play ẹ̀ fún yín, wá lè sọ̀rọ̀. De ti jẹ́ kán ba orúkọ ọmọ lọ́mọ jẹ́. Ẹ ti jẹ́ kán tag ẹ lólè. Ṣé kan gidi ni wà tẹ́ wu yẹn? Ṣó béèrè owó lọ́wọ́ yín kẹ́ fóun lówó. Ṣó béèrè owó lọ́wọ́ yín kẹ́ fóun lówó tẹ́lẹ̀. Kẹ́ tó wá sọ fún pé ẹ fún lówó. Wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn mà. Wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó bí mi inú gangan ni gbogbo ọ̀rọ̀ yìí ni. Ká ní ẹ sọ pé ẹ fún lówó ni is another ball game. Ẹ̀yin fúnra yín lẹ lanu yín lẹ sọ pé má worry mọ́ o. Owó yẹn bá ń fi ra nǹkan fáwọn ọmọ. Ẹ wá padà lọ sọ́dọ̀ TikTok àwèrè kan. Ẹ wá ń pe ọmọ lọ́mọ lólè. Ẹ dẹ̀ wá ń bẹ̀ comfortably. Ẹ dẹ̀ ń fi etí yín méjèèjì gbọ́ bó ṣe ń pè èèyàn lólè. Ẹ dẹ̀ sọ fún wọn pé ẹ pẹ́ ṣe o. Èmi ni mo ní kó fowó ra gúdígúdí o. Ó kọ̀ dùn mí pé kó tètè deliver aṣọ ni o. Ẹ sọ nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ jẹ́ kán borúkọ ọmọ lọ́mọ jẹ́ just like that. Wọ́n wá fẹ́ fa ṣòkòtò ọkọ yín sìn. Ẹ wá ń fò kiri ẹni kan má ṣe bẹ́ẹ̀ pé máa lọ ṣe disclaimer. Ẹ máa ṣe disclaimer yẹn o. Ẹ dẹ̀ máa ṣe apology yẹn. Ẹ máa ṣe disclaimer yẹn. Ẹ dẹ̀ máa ṣe apology yẹn. What nonsense. Mo ń bọ̀ ẹ dúró gbogbo ẹ̀ ti dápọ̀ just ẹ dúró. Mo ń bọ̀ o. Mo máa end kìíní mo máa pè yín padà torí pé ó ti há. Sister Jola, are you there? Mo wà. Oh yeah, please go ahead. Woman yẹn tún pa irọ́ kan. Mo kàn máa sọ̀rọ̀ sókí tó bá ti ń parọ́ màmá fi wọlé. Ó parọ́ wípé. Mo ń bọ̀ máa pè yín láyọ̀ kọ̀ọ̀kan mà. Ó ti di mẹ́ta. Ibi ohun Fọlá tún ti ní. Wọ́n mi ẹ má bínú kìnìkan yẹn. Woman yẹn ò ní voice note yẹn lọ́wọ́. Sister Jola ẹjọ́ ẹ ní sùúrù. Tinúkẹ́ Ìyanu, I don't know. You said hyperbole. You don't use hyperbole in business transaction. You don't. Nobody uses hyperbole in a business transaction. Don't forget, for every business transaction, there is always offer and what? Acceptance. Goods and services. Trade by barter. Do you get my point? Exchange or in a business transaction, you don't use hyperbole. It's either you're in for it or you are out of it. You don't do shall I when it comes to business transaction. It is not free gifts. If you are doing free gifts, that is when you say you want to put in hyperbole. But you are not doing free gifts. You are doing an offer and acceptance. You're doing a trade by barter. You're doing goods and exchange. It's a business transaction. You don't do hyperbole, please. You don't. Emma, be continue. All right, sis. Ṣé ìtọ́ ìpè Fọlá said free base woman yẹn. Tó ẹ kó fẹ́ owó ọ̀fẹ́, kò ní send ọjà yẹn. Woman yẹn wá parọ́ kan tí gbogbo yóò pick ni pé. Ó sáré sí ẹ̀bí pé ó yá máa mú owó lọ yẹn. Ó send ẹ̀ sí Fọlá. Ó máa pe everybody tó pè mí, ẹ má worry, I'll call you all. Ó send ẹ̀. Ó send ẹ̀ sí Fọlá. Ó wá block Fọlá. Ó present ẹ̀ síta pé Fọlá block òun nígbà tó lọ parọ́ ní àná. Ìgbà tó wá play bí ẹ̀ ní títí Fọlá lẹ́yìn kò mọ̀ pé bí ẹ̀ ní Fọlá yẹn ó wà níta pé mọ́mí ẹ má bínú mo dẹ̀ ti send ẹ̀. Ó wá lọ parọ́ wípé lọ́dọ̀ màmá Lùtà wípé Fọlá friend ni VN yẹn ni pé kò send ẹ̀ sí òun. Gbogbo VN táwa ń gbọ́ yìí ní tẹ́ play yẹn VN àárọ̀ àná after tó send máa mówó yẹn lọ bá mi fún àwọn ọmọ ló wá padà lọ sí ọ̀dọ̀ blogger kò kí ṣe VN ní last week yo. Can you imagine? Kò kí ṣe VN ní 2 weeks ago ọ̀rọ̀ àárọ̀ àná lélẹ́yìí. Ìgbà tẹ́mi wọ́n gbọ́ tó sọ pé pé Fọlá frame hàn bí mo ṣe wọlé lọ bá ní ọ̀dọ̀ màmá Lùtà ní màkọ́dọ̀ jọjú sí tó wà yẹn jọ́jà àwọn wèrè ni. Bàtí mo lọ bá lọ́dọ̀ blogger tó calm mo ní madam
ṣé ẹ búlọ̀kì Fọlá ìgbà iná máa síta wájọ ẹ̀ ṣé ẹ búlọ̀kì Fọlá àbí ẹ búlọ̀kì Fọlá wọ́n ní mo búlọ̀kì ẹ̀ báwo lẹ ṣe wá fẹ́ kó dá yín náà gbàgbé búlọ̀kì ẹ̀ so kò mọ̀ pé gbogbo àṣírí òun yìí ó máa tú wọ́n fẹ́ máa gbọ́jú pẹ́pẹ́pẹ́pẹ́ kẹ má tún wá wò wípé tẹ bá gbọ́ bí ẹ̀ nìyẹn délẹ̀ ó sọ wípé èmi ò tiẹ̀ mọ̀ wípé ẹrù yẹn máa lọ lénìí pé mo rò wípé yá bí Monday ni. Exactly. So òun fúnra rẹ̀ gan wà ṣọ́ ìjọ táwọn tó fẹ́ bóun gbẹrù ìjọ tó fẹ́ gbẹrù àwọn the person bá mess up ń gbà mí wọ́n máa yẹ gbà tó dẹ̀ ọ̀dà aṣọ on the 30 ó máa tẹ̀kì òun ní ìjọba kò kí ṣe kókò sọ fún yín ìjọ tó máa tẹ̀kì òun ó dẹ̀ máa sọ pé ọjà wíńgbà ní ìsprì ọjà ẹni kó máa mú 80,000 naira lọ́kí la wá ń fà yìí ẹ ṣé tí mi làwọn ẹlòmíì fi ń gbọ́ṣẹ́ òkú tẹ́mi ní mo fẹ́ di silent washer o ẹ máa tún sọ ọ̀dọ̀ tó bá ti parọ́ mi màá wá sọ. Madam Tinuke Yanu, like I said, there is nothing like capable in what we're talking about. Even if Ayaba is frustrated that she didn't get her goods on time, she would never use hyperbole to say, hey, buy me for one more, buy me for and confirm one more. They don't do that. It's like you walking into a store to buy something, right? You now request like, okay, you want a brand. They now told you come back in 2 days. Pay, then in 2 days time, come and take your stuff. You now got there, need 2 days time to get it. Almost often, it is not available. And then you have a flight to catch that evening. You cannot wait. What would you do? Won't you request for a refund? Won't you ask for your money? Because that's the next thing you should do when it comes to business transaction. Do you know what I'm trying? The moment you now went to, if you now say, well, don't worry, keep it. I don't even need it. It is your choice. That cannot be termed as hyperbole. No, it is your choice. You have the right to request for refund because you didn't get your goods. But you prefer to let it go. So you cannot say it is hyperbole. No, you can't say. You can't use that here. It's not as if she was coerced. It's not as if Ayaba was forced. It's not as if it's not as if one fingering her brain, no. If you were to ask me, I would even say, if it statements should be coming from somebody to like Kenyan. Should be coming from somebody to like to fancy Kenyan. Òun ló máa fẹ́ rajà lọ́wọ́ ẹ̀ tí ò ní get nǹkan tó fẹ́ tó get at that time jẹ́ pé kò ní ìdẹ̀ mọ́ tí ò béèrè tí ò fẹ́ béèrè refund tó wá ní kò fi ra nǹkan fọ́mọ. If you have said the woman if you have said pé statement yẹn ó sọ ọ̀rọ̀ yẹn from the love aspect pé from pé bóyá ó like Fọlá àbójẹ́ fans Fọlá mo lè accept pé yes ó máa ń rí bẹ́ẹ̀ but not hyperbole. No, I won't take that. I won't take it as an hyperbole statement. No, I won't take it. Use something else. You don't use that lórí transaction. Two things in it. You get your refund or you let it go. You get your refund or you let it go. Be transaction sharing here. Tó bá ti get good sale on time. Wàá ask for refund. Tó bá wá ní kò sí refund, wàá wá béèrè lọ́wọ́ pé kí ló lè fowó ẹ̀ gbà. Okay, ní sùúrù o. Another thing ma wow. Okay, jẹ́ ká wo new store. Ká wo iye nǹkan tó rà. Ká wo iye tó lè fi rà. Bóyá lè change sórí goods mi. Bóyá aṣọ mi àbí bàtà mi. Business transaction ṣe máa rí nìyẹn. Tó bá ti ń wá láti orí, okay, mo fún ẹ. Á jẹ́ pé ẹni tí ó wá bẹ́ẹ̀ rajà yẹn, ẹni tó mú ẹ, ẹni tó like ẹ, tó fi owó yẹn lẹ̀ fún ẹ tó ní pé kó máa lọ. Ìyẹn ń ṣe hyperbole. Ìyẹn ń ṣe hyperbole at all. Kò ń ṣe hyperbole. We can't say hyperbole is exaggerated statement or claims not meant to be taken literally. No, I won't take that. Or no, I won't take that. I won't take that. She said that because nobody forced her. She said it out of her mind. And so it is not left for me or for you to say, Eshema, Amodupe, or Emma worry ma, Emma Bashoyin, or Kefi Bankon me. Do you get? We can move on to the next voice note. Hello, Sister Fola. Wọ́n ti gbé ẹrù yẹn lónìí, ẹ má worry mọ́. Ẹ má worry mi nílé tó gbé ẹrù, wọ́n ti gbé ẹrù yẹn. Ẹ má worry mọ́. Ṣé gbọ́? Owó yẹn bá mi fún àwọn ọmọ. Mo fún wọn. Ẹ má worry mọ́, wọ́n ti gbé ẹrù. Ìgbà tí ò ti lè lọ látàná, wọ́n ti gbé ẹrù yẹn lónìí. Mi ò tẹ̀ mọ́ máa ti. Wọ́n sọ fún mi pé Monday. Ẹ má worry. Wọ́n sọ fún mi pé Monday, mi tí ẹ mọ̀ kó máa tètè wá gbẹ́rù. Wọ́n sọ fún mi pé Monday. So the reason why she terminated the contract, because she is the one to terminate the contract tó wà láàrin òun àti Fọlá. Àwọn ló terminate. Àwọn ló jẹ́ kí goods tó sanwó ẹ̀ kó tẹ̀ wọ́n lọ́wọ́. Àwọn ló stop ẹ̀ torí pé ẹni ò deliver èdè wọn dẹ̀ ní sùúrù for the next day. Wọ́n dẹ̀ sọ fún pé owó ń kọ́ o fún àwọn ọmọ. Ẹni tó sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní right láti tún wá gbé ẹjọ́ lọ sí another page. Kò ní right láti gbé ẹjọ́ lọ sí another platform láti wá jẹ́ káwọn wèrè kan máa pẹni ẹlẹ́ni lólè. Nǹkan tó bí mi nú nìyẹn pé nǹkan tó ṣẹlẹ̀ yóò ṣe ọ̀rọ̀ olè. Nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ṣe pé bóyá èèyàn ṣe kíni, bóyá èèyàn mú èèyàn gbá èèyàn, kò sí gbígbá nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹni tí ò bá tó fúnyàn lówó, kò ń gara pé òun máa fúnyàn lówó. If you know that 80,000 means a lot to you, madam, you will have asked for your refund. Aṣọ yìí mi ò lè lọ mọ́ o, wọ́n ti kó ẹrù o, báwo la ṣe fẹ́ gbowó ìpadà? Simple. N tó yẹ ká máa gbọ́ nìyẹn. Báwo ni mo ṣe fẹ́ gba owó mi padà o? Kí Fọlá wá ní ẹ lè gbà padà, kí wàhálà wá data. Ẹ wá rí tèmi náà máa jáde sọ fún Fọlá pé kí ló dé tó deliver aṣọ, òun láti fún wọn lówó wọn ni. Àmọ́ when you yourself, now you open your mouth talk say me then take the money, go use and buy snacks.
and the same you lẹ́wà dìde again lẹ́wà gbọ̀nà ọ̀dọ̀ blogger kan lọ tẹ́wà ní ẹ sanwó fún Fọlá o Fọlá ò gbaṣọ fún yín dẹ̀ sọ fún wọn pé yín lẹ terminate contract tẹ́ ẹ bá gbọ́rọ̀ ìdè kéèsì tẹ́ ẹ gbé dé lọ ìṣòro police station ẹ má jẹ̀bi gidi gan nǹkan burúkú gbà òun lẹ ṣe nǹkan burúkú nǹkan dọ̀tí ẹ má bínú máa o rubbish lẹ ṣe yìí ẹ kò decide láti defame orúkọ ọmọ yẹn torí ẹ̀yin fúnra yín ojú ẹ̀ lórí gbangba ń sìn pé ẹ̀yin lẹ jẹ̀bi òun rè ẹ lọ mà. ìyàwó mi. mà. ṣàlàáfíà lẹ wà. àlàáfíà mu wa o ṣọkọ mi ti jàmàlà tán. níbo ọkọ yín máa ti lọ bí iṣẹ́ ọmọ gíga kó má lọ bí iṣẹ́. bẹ́ẹ̀ ni mí náà ti mọ̀ bí mo ṣe ro àmàlà fún kó tó lọ bí iṣẹ́. àmàlàwó lẹrù. àmàlà ti gbẹ̀gìrì àtògún fẹ́ yín. ọmọ mi ò fẹ́ yín. ṣé yẹ sweet àti tájọ sùn mọ́jú. kò fẹ́ yín. ó dìgbà tí bá gbé bèbí wá fún yín. màmá gbẹ́gbọ́dì lamẹ́ríkà náà lẹ́yìn fẹ́yàn ẹ̀ ń fọ́mọ wọn kàn mẹ́yàn mélòó lẹ́sẹ̀ ẹ má ṣàdá wà láàrẹ̀ ìkọlà arán láti ìrántọ́ yìí. ẹ̀yẹ́ má wọrí ẹ̀yin ni number 1. ìkọlà arán láti ìrántọ́ yìí. ṣe rí ọ̀rọ̀ tí mo dá sí ọ̀rọ̀ yìí 10-5 lórí ọmọọba Jókòó Tadé. That woman is so intelligent. Aṣọ òun yes. Kí lẹ wí? mo ń kí mọ́mì tó wà lórí line mo ń gbọ́ yẹn máa sọ̀rọ̀ yín lọ́wọ́. Honestly mọ́mì Deborah Johnson mọ́mì bùnmi. Kí ló ti ń pè? Ṣó tí Jókòó Tadé ṣe léyìí ó mú yes ni òun gangan ló yẹ kó máa pè ní adájọ́ òun gangan ló yẹ adájọ́ yẹn ló yẹ. Number 1, dispatch rider ní Nàìjíríà ní tó èmi máa ń rajà ní Nàìjíríà dáadáa mo máa ń lé wọn mú ni ibi tí mo bá ti rajà máa ń yẹ fún mi ní nọ́mbà wọn. Ìkan ó gbé ẹrù wálé wọ́n wá sọ fún ní gẹ̀ẹ́tì pé kó pe nọ́mbà ibi tó ń gbé ẹrù lọ káwọn èèyàn wá pàdé ẹ̀ because security estate wa. Ok ṣe bó yẹ kó pe nọ́mbà yẹn ni kò pe nọ́mbà yẹn bó ṣe fẹ́ turn back báyìí ni gateman yẹn bá dì í mú pé ó gbẹ́rù wá òun ní kò pe ẹni tó fẹ́ gbẹ́rù fún ó dẹ̀ turn back kó fẹ́ máa lọ ó tì ó pe ẹni tó fẹ́ gbẹ́rù fún. That is dispatch rider for you. Fọlá ò lè control dispatch rider torí pé number 1 again wọn kì í gbé ẹrù kan wọ́n lè gbé tó 5 wọ́n lè lọ ọ̀nà 5 ní trip wọn ẹyọ kan. Ọlájà Ọláìdé welcome. Especially àwọn big companies yẹn Fọlá ò lè control dispatch rider although Fọlá náà ní fault about customer service. About customer service ó need that to improve but you sọ pé kàn pé ló lè tó pé yẹn ó ní weight èló ní 80,000 woman kan pariwo lórí Jókòó Tadé ọmọọba ni pé ẹjọ́ torí tọ́lá ẹ ní kán fóun lákàntì ẹni yòó máa transfer 80,000 yẹn kíákíá ń sìn pé èló ní 80,000 tẹwa the way tó fi portray case yẹn nígbà tí mo gbọ́ mo ní Fọlá jalè kẹ̀ olùjìbìtì kẹ̀ alájẹlájẹ so àti pé mo ti wá wo gbogbo platform tó ti ń ṣe kìíní yẹn tẹ bá wá wò mà Ọlọ́run kó dáríjì mi má fọ̀rọ̀ ọlọ́rọ̀ tì mí sí nínú Lizzy ló wà lábẹ́ kìíní yẹn. ẹ dá yọ Lizzy kúrò bẹ́ẹ̀. Ok. Kò sí ìtòkùn náà ní more serious note kò sí Lizzy nínú ọ̀rọ̀ tó wà bíbá. mo ní àwọn tó ṣiṣẹ́ yẹn ẹran ẹ̀ ni wọ́n. ó lè jáwọn ayaba yẹn gọgọ fún rẹ̀ wọ́n ní kí náà ti pè Lizzy ní favourite ẹ̀. ó lè jẹ́ yẹn ló ṣe bọ̀. tẹ́lá ní kò sí lábẹ́ bọ̀ ó ti ṣoṣọ́ bíi 3 ń sìn lórí ọ̀rọ̀ yẹn. ó lè ṣe because ẹ má gbàgbé pé ó yẹ ẹ gbọ́ sẹ́rí ọ̀rọ̀ this is not bá mi fẹ́ sọ ẹ mọ̀ pé mi nǹkan tó bá rí bẹ́ẹ̀ máa sọ nǹkan tí ò bá rí bẹ́ẹ̀ àwọn do you understand now Lizzy lè ṣe show because time ẹ̀ tó fẹ́ hit back. Check understand. So just like this is the time to eat back because she heard something about ẹni tó mú as enemy. Check understand. So she wants to make fun. It is that she wants to make fun of it. She wants to escalate it. Bí ó ṣe rí because now àjẹgbọdọ ni exactly so kò mean pé bóyá òun pé ọmọlàkejì náà ló lè anyway anyhow ẹ bá Fọlá sọ̀rọ̀ customer service èmi ti rajà lẹ́ẹ̀mẹ́ta lọ́wọ́ ẹ̀ o mi dẹ̀ rí fault ẹ̀ irọ́ ò dáa kọ́lọ́n kó dáríjì mi ní parọ́ tó bá ṣe fún mi màá sọ lórí platform mi ṣe mọ̀ pé ọmọ wa ní Fọlá tá a bá bá wí ìfẹ́ la ní sí pé kó má bàa jẹ sọ́fìn ayé tá a bá bá wí a bá wí pẹ̀lú ìfẹ́ ni kì í ṣe pé a bá wí pẹ̀lú hatred àbí afẹ́kọ̀jà ẹ̀ bàjẹ́ àbí àfẹ́ kí in fact àwọn ọ̀rẹ́ mi tó wà níbi gan máa ń sẹ́ndì gbogbo nǹkan tó bá display máa ń sẹ́ndì sí wọn tó máa ń bara kò dẹ̀ tí sẹ́ni tó padà wàá bá mi tó fẹ́ lòun àbólù ní jìbìtì mo ti rajà lẹ́ẹ̀mẹ́ta lọ́wọ́ ẹ̀ in fact mi ti rántí pé mo rà mọ́ mo kàn gbọ́ mẹ́sẹ̀gì ni your order has been delivered ma can you confirm mo á wò pé order wo bá dẹ̀ lọ bèrè mo bá pe ọmọ tó wà nílé ṣọ́gbẹ́rù wa ó ní àwọn ti gbẹ́rù wa àwọn ti gbé consent wa o ibo lẹ fẹ́ wọlé ìsímọ́ ìmú ní ara náà ni máa wọ̀ sí kò kàn ẹ́ ṣàgbé wọlé so tó bá rajà voice note tí obìnrin yẹn méjèèjì tèmi gbọ́ èmi ò rí ibi sí Fọlá ti jalè the customer service might be poor let's not cite that ó dàbí pé ó fẹ́ poor díẹ̀ Fọlá needs to improve her customer service lẹ́gbẹ̀ẹ́ kan bóyá ó bọ́ síbẹ̀ ni o ní ti tèmi èmi ò ní problem pẹ̀lú customer service but if anybody will complain about our customer service we need to look into that bó ṣe wá láwọn tó ń pariwo pé ó jalè ṣé ní gbogbo ohun tí ẹ̀dá bá mọ̀ ọ́n ṣe kó ṣe dáadáa
torí kò sí kankan tó gbé. Bẹ́ẹ̀. In the whole scenario, ẹni ò ríbi tí Fọlá ti jalè, ní ìríbi tó ti jalè, ní ìdẹ̀ríbi tó ti fẹ́ lùyàn ní jìbìtì 80,000 naira ẹ gbà mí. Ẹni tó ṣí ṣọ́ọ̀bù sílẹ̀, àwa ní jìbìtì, ẹni tó mọ̀ pé òun lórúkọ lórí Facebook tó ń jẹ́ pé tó bá ti dárúkọ báyìí àwọ̀rò ni. Àwa ní jìbìtì 80,000. Ìwọ́dẹ̀ ló tún ní kó fowó lẹ̀. Mẹ́wàá ẹrù yẹn ti padà gbà. Rí sí ẹlẹ́nu bíi church àgùdà, ó ń sọ̀rọ̀ lẹ́ni. Woman yẹn wà lórí platform. She was there. Nǹkan tó bí mi inú bẹ́ẹ̀ nìyẹn. She was freaking on that platform. And she was listening to everything. And she couldn't tell them pé mo sọ nǹkan báyìí. Pé ẹgbẹ́ tẹ̀sí yẹn lẹ̀, àti settle ẹjọ́. No, but there was a settlement, ma. She was on that platform, and she was the one who ordered that the transaction should be what cancelled, and the money should be what should be used as goody. Yes. Kò tún wá kò wá lè sọ̀rọ̀ lórí platform yẹn pé ẹ wá o, kéèsì yóò rí bẹ́ẹ̀ mọ́ o, ẹ jẹ́ àgbàgbé ẹ o. Kó dẹ̀ sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ kó pè wọlé kó sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ pé mo ti ráṣọ gbà o, èmi mi ìfẹ́ àti tó ráṣọ gbà o, mo ti ní kó máa mówó lọ o. You can't say that. Ibi tẹ́mi ti sọ pé stage kìíní nìyẹn tí mo fi dárúkọ aláǹgbá orí èṣù. Because ọ̀rẹ́ ni gbogbo wọn àtàdájọ́ akẹ́ àti ẹlẹ́nu gbàwùrà. Ego tàmọ́ bọ́ọ̀sì tó ọ̀dà ẹrù. Ìkọ̀kan náà ni gbogbo wọn. Ìwọ tó ń jẹ́ Tinúkẹ́ kìíní kan ní orí platform yìí. No. Like I said, everybody can express themselves. You know me. It's a liberal platform. Expression ẹ̀ ti fẹ́ máa mú. No, I understand. I'm still going to get to what she said, but that's our own point of view, right? That's our opinion. Order were delayed. Okay, ẹ jẹ́ kí n sọ àkọ́kọ́ fún yín. Mo order ẹrù kan láti Temu láti August up till now. Awaiting custom ni. Ṣé ìgbọ́dọ̀ mi ṣé mo wá lè gbé Temu lọ sórí Facebook nísìnyí pé kọ́ máa bá mi bú wọn pé mo rajà lọ́wọ́ wọn mi fi ìgbà. Wọ́n fún mi ní tracking kìíní. Mo dẹ̀ ń rí wọ́n ní awaiting custom clearance láti September up till now. Kò tí awaiting custom clearance wọ́n ti clear ẹ̀. Wọ́n ní ẹ tí mi bá the only thing tó sọ wọ́n ní if by 1st December tí mi bá rẹ́rù yẹn gbà àwọn á refund 100%. Which anybody can do. Tó bá rẹ́rù yẹn gbà wọ́n á refund owó ẹ̀. Kó má rẹ́rù yẹn gbà mo jẹ́rìí Fọlá á refund 80,000 yẹn. Kí ló ń pè ló lè fún ìyẹn ló bí èrè. Nǹkan tó bẹ́ mi gan nú nìyẹn. Kí lẹ́ ń pè ló lè fún? Ó lè fún kí ló jí ní gbégbá. Ṣẹ́wárí o, ẹyẹ kẹ́mi sàn kọ̀ọ̀kan ẹ̀kọ́ ní kí n má sọ̀rọ̀ ni mo máa sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin pátápátá tẹ́ ń pe ọmọ yẹn ló lè bẹ́ ṣe fẹ́ kórí fọ́mọ yín. Bẹ́ẹ̀ náà lẹ ṣe ń pe Fọlá. Ọ̀la ìpínlẹ̀ àbíyamọ. Wọ́n á kígbe olè mọ́mọ yín. Wọ́n á parọ́ mọ́mọ yín. Ntọ́mọ yín ò ṣe ẹrù tọ́mọ yín ò lè rù. Aráyé á dì kí ló dé? Ẹ fọmọ yìí sílẹ̀ náà látọdún 5. Látọdún 5. Tí kì í bá ṣe pọ́mọ yẹn gan ní àwọn strong tower tó support ẹ̀, ó ti lè gbógun jẹ. Àdúgbò ti pọ̀jù lórí ọmọ yìí. Kí ló dé kí ló ṣẹlẹ̀? Lórí 80,000. Èmi gan ọmọ rẹ́jì tó bá fẹ́ gba 80,000 ẹ fún mi lákàntì ẹ̀ máa sàn jálá yẹ 80,000 fún ẹ. Kíá ń sìn. Ṣé máa pọ́nmọ́ lọ́mọ lólè? Inú mi dẹ̀ dùn pé ara àwọn tó pè lólè lánàá ẹlòmíì ti ń tọrọ àforíjì lénìí. Wow. Wọ́n ti ń tọrọ àforíjì, wọ́n ti ń ṣe asaga fún láì kí gbogbo yín lọ gbé tẹ̀sí báyìí kẹ́ ṣe asaga fún láì 1,001. Ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jọjúrí sí àbí kílẹ̀ porúkọ yín. Nọ́sẹ̀nsì lẹ́ṣẹ̀ yẹn máa rọ́bìṣì ni ṣé ò tẹ̀ ṣe yẹn. Wọ́n dẹ̀ tún bá wọn sọ́lé náà tún jáde wọ́n tún ṣe pé lórí irọ́. Abẹ́rẹ́ ń pariwo pé kò jalè kí ló jí. Ẹni tó wá sílùú òyìnbó tí ò ráyé gbé tó jẹ́ pé orí TikTok ló ti lọ gbowó tó ná. Òṣìrà ta máa ràyò olórí burúkú. Gbogbo ayé ń ṣoríire nílùú òyìnbó. Òun jókòó sórí TikTok. Ó bá yé aláyé jẹ́ olóhùn ṣèdájọ́ ó dẹ̀ bímọ kalẹ̀. Gbogbo ìdájọ́ tó ṣe lórí Fọlá yẹn lágbára Ọlọ́run. Rí sí àbí kí náà pe orúkọ ẹ̀. Àwọn ọmọ ẹ̀ náà máa forí gbé. O lè tó pé yẹn ló dùn mí. Ṣé customer service ẹ̀ náà èmi gan support pé kó lọ work on it. Kó máa make sure pé ọjà tó ń bá ọ̀dà lọ́dọ̀ òun trace ẹ̀ tó fi máa dọ́dọ̀ ẹni tó rajà yẹn. Kó lọ improve customer service lẹ́nu mi fi lose the customer and when you lose one customer you lose all ni. O lè tán pé yẹn nìkan ló dùn mí nínú gbogbo ọ̀rọ̀ yìí. O lè yẹn ló dùn mí. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe pé ló lè yan ọmọ tí yín náà máa jalè lágbára Ọlọ́run. Ó dàbọ̀ ìyàwó mi. Ẹ ṣe gọba, mo ń bọ̀ nílé lálẹ́ yìí. Ẹ̀wọ̀ ìjọ torí Ọlọ́run, Deborah Johnson àti Tadiola. Èwo la pa bò. Ẹ̀wọ̀ fi mí lẹ̀. Ẹ sì jẹ́ ìgbàgbé kan tí mo fẹ́ sọ sí. United Nations. Madam Tinúkẹ́ Ìyanu, what did you say? I saw your stuff. See, I understand your point of view, yeah? I understand your opinion, okay? Yes, you said a woman brought a product and she was keen to use, okay? She requested someone to pick it up. Fola didn't release the goods, which is the normal routine. It's the normal routine. Timba ra ọjà, Timba ní kon fún ẹlòmíì, bí kí ló máa ń porúkọ ẹ̀? That's company's policy. Kó ṣe ògbèyàn ló máa ń release ọjà fún third party. Kó ṣe ògbèyàn. Wọ́n máa sọ fún ẹ pé ìwọ tó wá ṣe transaction náà ní kó confess. Ìwọ náà ni wọ́n máa fún ní ọjà. Or kí wọ́n pè kó confirm
nípa okay o number bye òun ni kẹ́ get in touch o can't get confirmation from you torí ìjọ tí aṣọ bá máa sọnù. You understand? Now, the woman called and agreed for the goods to be delivered at an agreed date. Yes, okay. Fola failed to meet the agreement. Yes, we said that. The cargo left Nigeria without the goods, of which the woman also gave Fola a date from Awako. But unfortunately, one Wako earlier than the date of Fola. Okay? The woman called to politely express her frustration. Yes, we saw that. Look at how many times she kept mentioning Emma worry. Yes, we heard that. Her tone then changed and asked her to get her kids the money. Exactly. That is my own bone of contention. She called. Yeah, okay. Let me go by your words, Tinuke. She was frustrated, she was angry, she was disappointed. Yes, of course, because she had an agreement with Fola to deliver this clothes on so dates. Accepted, yes. Fola just be on that part. Kilo date you deliver until she comes back to tell you the reason to she deliver Lily. Accepted, she was disappointed, just like you said, Tinuke. Her tone then changed and asked her to give the kids the money. Why can't she request for a refund? I want you to think in that aspect as well. Instead of asking her to give her kids the money, why can't she ask for a refund? What stops her from asking for a refund? Why can't she say, okay, oh man, worry more, me tell me what ti gbe ti tètè wá gbọ́jà yẹn. However, báwo ni mo ṣe máa gbowó mi padà nígbà tó dé jẹ́ pé mi ò rí aṣọ mi gbà. Look at what I said there. Tinuke. Why tí ayaba ò ṣe sọ bẹ́ẹ̀? Why did she say fún owó yẹn fún àwọn ọmọ yẹn? Both of us, me and you now, Tinuke, we have agreed that she's frustrated. We have agreed that she's disappointed. We have agreed that she felt bad. She couldn't use it. Kò bá ọjà lọ, accepted, like you said. Now, we are based on owó tó fọ́mọ. Why did she request the money be given to the kids? Why can't she ask for her money to be transferred back? Ask yourself. Now, the same person who we both agree that she's frustrated and disappointed, who said out of frustration and disappointment that, okay, ẹ fún àwọn money owó ìkẹ́ lọ fi jẹun. The same person who was frustrated and disappointed went ahead to another platform after some months to declare that òun ra aṣọ, wọn ò fóun láṣọ òun. That is what I am expressing. That is what I am pointing out here. Now, do you understand my own point of view now? I have agreed with you that she was frustrated, she was disappointed. I have agreed with you that she was shocked. She was use any adjective to qualify her. She was not happy, Sha. But she out of the fact that she wasn't happy, she said, "Ẹ fún àwọn money owó, ẹ ra goody fún wọn." She could have said, "Owó mi ńkọ́, báwo mo ṣe fẹ́ gbowó mi padà." And she doesn't have the right to go to another platform after a while. Láti lọ sọ pé òun rajà lọ́wọ́ Fola ò fóun lówó, ó pẹ́ kó tó deliver. When she was the one, out of frustration, like you said, out of disappointment, like you said, out of that she wasn't happy, like you said, she was the one who cancelled the contract. Because the fact that Fola ò deliver lọ́jọ́ yẹn kò mí pé kó lè deliver lọ́jọ́ kejì. Torí pé wọ́n tètè wá gbé ẹrù tó rò pé máa gbé níjọ́ Monday ló ṣe cancel contract. I hope you understand what I'm trying to say now. This is not fracas. But now, at least I've been able to explain according to what how you want me to put it. Put there. And I'm still telling you, point it to me, go. Point it to me, go. The best thing she should have said was to refund the money. Not mo fún ọmọ ẹ lówó. The same you now went to another platform. O wá ń gbé ẹjọ́ kiri. Kí ló cancel contract. Kí ló sọ pé kán fún ọmọ lówó fún. Kí lẹ tó gbowó ẹ̀. Kí lẹ tó béèrè refund. Tó bá jẹ́ refund ló fẹ́ gbà tí Fọlá ò fún. Èmi gan jáde máa sọ pé Fọlá kí lẹ tó fẹ́ lẹ́ni lówó ẹ̀. Ìwọ ló sọ pé kó fún ọmọ kó fi rajà. God bless you. I was about calling you. Hello? Hello, Sister Adi. You're on speaker. Yes. Okay. Please go ahead. Yes, ma'am. Yes. Mo kàn fẹ́ contribute sí ọ̀rọ̀. Yeah. Ọlọ́run má jẹ́ kí èèyàn rí nǹkan tó mọ̀ lórúkọ jẹ́. Àmín o. Kí ni ìjọ mo mọ̀ pé ẹ fẹ́ gbọ́ pé bóyá planned work ni or whatever, but it looks like a planned kíní ni kò tó ṣẹlẹ̀ yìí. Because ṣẹ́rí woman yẹn nígbà tó sọ fún Fọlá wípé kó fún àwọn ọmọ yẹn lówó yẹn. Ẹ wo tone of voice tó sọ̀rọ̀. Kò sọ bí ẹni pé inú ń bí òun. Number one, lóòótọ́ Fọlá náà ó ní ẹ̀bí tiẹ̀ o. Bẹ́ẹ̀ni ṣe rí sí o, ó ní ẹ̀bí tiẹ̀. Because àmọ́ bí customer yẹn ṣe wọ́n náà àmọ́ bí customer yẹn àmọ́ bóyá first time gbọ́dọ̀ kan lọ́wọ́ ẹ̀rí. Ó dẹ̀ mọ orú nǹkan tó wà nílẹ̀ fún lórí Facebook lórí social media in general ó mọ position ẹ̀ ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí ẹ ó mọ oríyàn tó jẹ́ lórí social media. So ẹni tó fún ọ nírú owó yẹn ó yẹ kó sọ pé wípé òkè ó pé tí kò ń ṣe pé bóyá ara àwọn fans yẹn tó yẹ kó close mú ẹ tí ò bá relationship ó yẹ kó sọ fún wípé òkè o owó yìí pọ̀ o mọ́mí owó yìí pọ̀ o tàbí ẹ fi mú nǹkan míì tó bá wá insist because come and learn because of nǹkan tó wà nílẹ̀ fún Fọlá ó yẹ kó máa think out of the box in dealing with customers. Mo mọ̀ wípé lóòótọ́ ó lè busy kó jẹ́ pé ọmọlẹ́wọ̀n bó ṣe máa gba ọjà bó ṣe máa kó ọjà gbogbo ẹ̀ ló máa rò but at the same time because of nǹkan tó wà nílẹ̀ fún lórí social media yìí ó yẹ kó máa wà extra careful pẹ̀lú àwọn èèyàn ó yẹ kó máa think ahead of every situation bó ṣe ń ta ọjà yẹn she need to smarten up with these people tí kò fẹ́ kọ́ bá wọn lórúkọ jẹ́ ju báyìí lọ because wọ́n ṣèṣì máa wá kò dẹ̀ torí tí wọ́n kọ́kọ́ jà kólé wọn tajà wọ́n máa tajà ẹ̀ wọ́n lè lé wọlé bó ṣe wà yẹn ó máa continue àti máa tajà ẹ̀ ó dẹ̀ máa boom ní lágbára Ọlọ́run wọ́n ní wálẹ̀ lágbára Èdùmàrè because tí
tí mo sọ fún wọn yẹn wípé owó yìí because ó náà record the conversation yẹn pé okay owó yìí máa pọ̀ owó yìí pọ̀ wọ́n mi ẹjọ́ mà àbẹ́ ti mú nǹkan mi kọ́ náà jù síbẹ̀. ó dà pé mo ní voice note kan mo ní voice note kan náà tí mo máa play ẹ̀ ó yà sọ nǹkan tó ṣe bẹ́ẹ̀. ṣé mo pẹ́ abẹ́ ti mú nǹkan mi ni pẹ́pẹ́ ẹ̀fẹ́ refund ẹ̀ má lè fẹ́ refund máa fún refund yẹn má bínú fault mi ni that is part of customer service because wọ́n yẹn bó ṣe sọ̀rọ̀ yẹn kò sọ bí ẹni pé inú bí òun and tone of voice didn't say wípé inú bí ó sọ bí ẹni pé òun fún tọkọtọkọ bí ẹni pé wò ó ṣàfihàn yẹn fún àwọn ọmọ jàre ó wà okay má worry that was how she sounded nínú nǹkan tó sọ yẹn tí wọ́n lọ sọ lẹ́yìn wípé o lè lọ́mọlọ́mọ nígbà tó bá rí lẹ́sìn bẹ́ẹ̀ yẹn ṣé mọ̀ tí wọ́n lọ sọ tí wọ́n lọ ń pè àwọn èèyàn bloggers wípé Fọlágbé ó jà ìlú lè it's very wrong it's very very wrong it's very very wrong ó kò fẹ́ tánìṣí méjì ọmọ yẹn ni ó kò fẹ́ ba iye ọ̀tá ọmọ yẹn jẹ́ ní Facebook ni and you can tell pé ẹ̀fẹ́ gbọ́ ilé ìpè bẹ̀rẹ̀ ló ti wá you can tell pé kíní yìí ní link mọ́ ibẹ̀ yẹn bí tá à ń sọ yìí pé ẹ̀fẹ́ gbọ́ honestly tẹ́ bá wo ọ̀rọ̀ deep down ó ní link àmà link ẹ̀ mọ́ under G wọ̀ kíní ó rán wọn wá sẹ̀ mọ́ fún ọmọ yẹn ni because ó fẹ́ retaliate because ó fẹ́ gbé ọ̀rọ̀ lè yẹ kó lórí ààrẹ ó fẹ́ gbé kíní ìfọkànsọ lè yẹ kó lórí ààrẹ which is impossible ó lè pọ́n jẹ́lẹ̀ láàrin ọjà ó yàtọ̀ sí wípé èèyàn bá yàrá jà ó sẹ́ni wọ́n ṣe ń fẹ́ ra nǹkan transaction lélẹ̀ mo fẹ́ ra nǹkan lọ́wọ́ ẹni delivery and delivery lọ́wọ́ wàhálà sílẹ̀ bóyá kẹfà láwọn the products yẹn who knows because nígbà míì náà nkíní yẹn wọn ní lọ́wọ́ but wọn ní sọ fún wọn táwọn wọn ní nígbà míì náà it could be the case again ẹgbẹ́ ìjà yẹn ò tí ì dé tí wọ́n expect ẹ̀ but wọn ní fẹ́ lose owó yẹn náà ṣe mọ̀ pé business náà fún yíra wọn náà ni tí wọ́n tún fẹ́ gbà fẹ́ fi rajà míì bó ṣe máa ń ṣe nìyẹn so tẹ̀lé fún wọn pé ok o ọjà yẹn ò tí ì dé mi sí ní ilé ọ̀ṣẹ́ máa ní sùúrù o tó bá dẹ̀ wọ̀ fẹ́ yẹn tó fẹ́ pé òkè wọn ní sùúrù tó bá dẹ̀ wọ̀ fún wọn sọ fún ẹ pé òkè òun ò fẹ́ ẹ má wọrí màá pọ̀ ara gbà mí tàbátẹ nígbà míì kò jù bẹ́ẹ̀ lọ she needs to be very careful she needs to be very very careful kí Ọlọ́run kó máa bá wa ṣọ́ ọmọ yẹn ní o lọ́wọ́ tó ṣọ́ni tá a ṣọ́ kọ́lọ́ máa ṣọ́ gbogbo wa o ẹ ṣe ẹ̀kú ètò thank you so much I just my take. ẹ ṣé gan thank you for your contribution ma okay so let's continue ká tètè ṣe pápápá mo rò pé gbogbo nta tí ń sọ látàárọ̀ ó ṣàyè wa so ti yẹn àti fìdí ẹ̀ múlẹ̀ pé there was a transaction wọ́n sanwó fún Fọlá lóòótọ́ there was an agreement pé send díẹ̀ lọ́jọ́ báyìí fine Fọlá ò send aṣọ lọ́jọ́ yẹn which is a good for our own part right àwọn náà tó dẹ̀ expect aṣọ wọ́n ń bèsè lórí ẹrù tó fẹ́ gbé lọ ẹrù tó ń rò kó máa lọ ní Monday ẹrù tètè lọ before then wọ́n kọ àwọn fúnra wọn lọ́pẹ̀ tí wọ́n terminate transaction kò ń ṣe pé Fọlá ló sọ pé mi ò lè deliver aṣọ nǹkan tí mo fẹ́ point out number 1 bẹ́ẹ̀ nìyẹn number 2 tún wá béèrè refund madam Ayaba ẹ̀yin lẹ tún sọ pé kó fi owó kó fi ra gúdígúdí fọmọ ẹ̀yin yìí kan náà lẹ wá gbé ẹjọ́ lẹ wá gbé lọ sí blogger lẹ wá ń pè lólè kí ló dé tẹ́ sọ fún blogger yín ní pé mo máa sọ fún pé kó fowó yẹn ra nǹkan fáwọn ọmọ ìkà ló máa ń ṣe bẹ́yìn ẹ ló mà ẹ ti wà lórí speaker. mo fẹ́ kẹ́ gbé mi sí speaker mo kí gbogbo ilé òun ṣàlàfíà ni. àlàáfíà o ó lè PS how are you. torí pé ewé nation sórí ibẹ̀ látẹ̀ kan bẹ́ẹ̀ gbogbo wọn ṣe ń pe ìyàwó mi yẹn ń bọ̀ nílé lálẹ́ gbogbo ẹ̀ mú gbọ́ gbogbo ẹ̀ o. ìyá ọkọ mi ẹ máa fi yẹn lẹ̀ ẹ̀yin náà mọ̀ pé mi àti Kẹ́ni wọ́bọ́. àbẹ́fẹ́ kí n ju fóònù. ṣé ẹ rí irun mú tọkọ mi fi ṣe fẹ́ǹsì ètè ni ṣó ti send latest picture sí yín ó ń dá mi lọ́rùn. Ọlọ́run aṣẹ́wó ni aṣẹ́wó. irun mú yẹn Ọlọ́run ìyá ọkọ tẹ ní lórí bíbá yìí ó lé ní 20. aṣẹ́wó ni. Akẹ́ni bọ̀bọ̀ fún àyè irun mú yẹn máa ń dá mi lọ́rùn. mo fẹ́ dá sí torí mo fẹ́ jáde bọ̀ gbà tí mo ti rí pé ẹ ti jáde mo wá ní pé at least cost kan náà ni. àmọ́ tó wọlé padà. no mo lè padà ṣe mo kàn lè máa pè é fún àṣọ so nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí mọ́mí kọ́là tó sọ̀rọ̀ tó ń sìn àwọn gbogbo ni ló jẹ́ kí n tiẹ̀ wá wà first láti pè mo kàn wá ń bẹ̀ náà ni mo kàn ń comment lẹ́kọ̀ọ̀kan but mọ́mí kọ́là yẹn Ọlọ́run bá ń gbọ́ in fact nǹkan tó ṣẹlẹ̀ gangan mo kọ́ síbẹ̀ mo ní God bless this mọ́mí kọ́là God bless her in fact ṣẹ́rí téèyàn bá wọ́n ní ojúlàgbà máa ń yá àgbà òkè yánu téèyàn bá jókòó tó wò dáadáa ẹ̀ mọ̀ pé àwọn bèbí yìí ó ṣàfẹ́ change narrative olè dúnmọ̀ta yẹn ó ṣàfẹ́ change ẹ̀ sórí ó fẹ́ gbé kúrò lórí ara ẹ̀ by fire by force. ìdí tí mo tún fi sọ bẹ́ẹ̀ pé tẹ́ ẹ bá lọ wo alágbàsọ ẹ̀ ògbìfọ̀ ẹ̀ oníkọ́ pé oníkọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ oníkọ́ làkúrègbè oníkọ́ orúkọ ẹ̀ aṣẹ́wó Libya. kí ló lè tó yẹ mo pa kì í ṣe name calling lórí platform wa fa o. oníkọ́ làkúrègbè. ẹ máa sọ̀rọ̀ yín lọ mọ́ mi gbé bọ́dì. bẹ́ẹ̀ni kì í ṣe name calling. ó ti jẹ́ ká mọ̀ pé no more o lè jùmọ̀ta but now o lè rí social media only that's all right. So we are getting there. So from bá kì í ṣe bẹ́ẹ̀ ló ti wá irọ́ ni ọ̀tá bá trace ẹ̀ dáadáa wàá mọ̀ pé yẹ o ní ejò lọ́wọ́ nú because I don't understand èló ní 80,000 owó tí ò ju £40 lọ
ó lè wá stop ẹ̀yẹ sọ fún ọgbà tó fi sílẹ̀ káwọn ọmọ máa káwọn ọmọ kan fi ilẹ̀ káwọn ọmọ kó fi ra nǹkan fáwọn ọmọ pé kó má wọrí ó ṣẹ̀ṣẹ̀ wá gbéra ó ṣẹ̀ṣẹ̀ wá lọ sọ́dọ̀ táníjọ́ júdì orí TikTok yẹn náà ṣé àbọ̀ pé mi ò tí ì mọ́nítọ̀ ọ̀hún wọ́n ní jọjì rí sí kágbó làwọn ti wá. kí lórúkọ tí wọ́n nílé aláró tán joyè jọ́ọ̀jì sórí ibi kan wá ń dájọ́ òṣì tẹ́ bá ní bí ṣe pé ọmọ yẹn ló lè ó máa orí mi làgò ni pé irú nonsense wo lélẹ́yìí. No, what calling her Ole is just out of it. It is off limits. It is nonsense. Could make sense, Sarah. Ole in what sense? Ṣé wọ́n rọjà alábòsí ayé àtọ̀run ni ayaba yẹn. Àbòsí ló ṣe yẹn. Alábòsí ayé àtọ̀run ó ní ayaba yẹn. Alábòsí ni wọ́n. Alábòsí ni wọ́n. Bí mo ṣe bí o láìkí máa ṣe kí alábòsí ni wọ́n. Ìgbà tí ìwọ ti sọ pé kó fowó yẹn sílẹ̀ ìgbà tí ìwọ wá tí wá sọ pé fún yàn kan ìyẹn wá sọ pé báwo ló ṣe máa fowó yẹn sílẹ̀ ìgbà tó pé báwo ló ṣe máa fowó yẹn sílẹ̀ wípé kò yẹ kó fowó yẹn sílẹ̀ náà wípé ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn mo ní orí wọn àwọn ẹjọ́ tó yẹ lọ́wọ́ ṣé bí nílùú òyìnbó báwo lè ṣe kí n bísí ní London bẹ́ẹ̀ yẹn ni because I don't understand tó fi rákì ẹjọ́ òṣì ẹjọ́ ìranu ẹjọ́ àbòsí ẹjọ́ orí burúkú òṣì lórí TikTok ó ti sọ̀rọ̀ láàrin wa kí ló tún wá gbé owó tó ti ní kan fi sílẹ̀ tó ti ní kẹ́ni yẹn fi ra nǹkan fọ́mọ ó ṣẹ̀ṣẹ̀ tún wá gbé ó ṣẹ̀ṣẹ̀ lọ sọ fọ́ọ̀rẹ́ ẹ̀ kan ọ̀rẹ́ yẹn wá sọ pé kò yẹ kó fi sílẹ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé ọ̀rọ̀ yẹn ẹ wá gbé lọ sí blogger ẹ wá lọ sí blogger. Madam Ayaba ẹ ṣe dáadáa o ẹ ṣe dáadáa rárá. ó yẹ kéèyàn fojú ẹ̀ gbolẹ̀ gidi gan ni Ọlọ́run bá ń gbọ́ nonsense nìyẹn náà ó wá ṣẹ̀ṣẹ̀ wá gbé lọ fún blogger wọ́n wá dẹ̀ ń pe ọmọ ó dẹ̀ ń pe ẹni yẹn lólè lójú ẹ̀ ó kì í ṣọlẹ̀ o kì í ṣọlẹ̀ transaction ni o báyìí ló ṣe rí o ó dẹ̀ wá jókòó síbẹ̀ wọ́n wá ní wọ́n máa drag family ẹ̀ wípé wọ́n máa gbé ọkọ ẹ̀ jáde máa gbé ó wá ṣẹ̀ṣẹ̀ wá ń sá káàkiri. ó jọlá àti jókòó dáadé tó dá sí because I was so angry like what the hell. Ọlọ́run wọ́n ní kó máa ń kó fọ́tò ẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ̀ ni wọ́n fẹ́ kó fọ́tò ẹ̀ fún mi irú nonsense wo nìyẹn ká bójú wèrè jẹ́ irú nonsense wo nìyẹn sọ̀rọ̀ pé èèyàn kan lè jókòó sórí ibìkan kó kọ̀ pé òun kàn máa dájọ́ òṣì ẹjọ́ aké wọ́n gbé ẹjọ́ wá fún ẹ o gbọ́rọ̀ lẹ́nu ẹnì kíní ok ṣé bọ́rọ̀ ṣe rí nìyẹn ok máa get in touch pẹ̀lú Fọfọ́lá báyìí o wọ́n ti gbẹ́jọ́ ẹ wá síbí o yàtá get in touch o báyìí o ó dẹ̀ mú àwọn èèyàn tó so mọ́ Fọlá ó mú àwọn èèyàn tó so mọ́ ànígbà tó mọ̀ pé o tó yà ọmọ ṣe kí ló ń pa lákàrà fún ìlú tó mọ̀ pé o ní owó o lè fún yàn lówó yẹn kí ló sọ pé kí wọ́n máa mú 80,000 lọ fún owó tí £40 o fún yàn ní £40 o tún wà lọ́rùn ọjọ́ òṣì káàkiri àdúgbò. o tún rojọ́ wèrè. ẹ ti mọ owó ẹjọ́ òṣì tìrú àwọn yẹn máa rò káàkiri àdúgbò ó yẹ kọ́kọ́ ẹ gan kó dẹrù ẹ síta ni pálábòsí obìnrin ni. ó yẹ kọ́kọ́ yẹn gan sáyé pé ìyàwó wò nílé. ó ti fún yàn ní o ti sọ pé òkè kó ní kẹ́ni yẹn gbàgbé ó ṣẹ̀ṣẹ̀ tó wá gbéra ó lọ sọ fọ́ọ̀rẹ́ kan ọ̀rẹ́ yẹn ṣẹ̀ṣẹ̀ wá sọ fún ẹ pé kí wọ́n máa jẹ báwo lẹ ṣe máa fowó yẹn sílẹ̀ from there ibẹ̀ lọ́rọ̀ ti bẹ̀rẹ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ wá sọ ẹ wá lọ gbé fún jọ́ọ̀jì wèrè kan. nonsense ni gbogbo in fact inú sí in fact. Call from 491. káyọ̀ jáde láàárọ̀ yẹn ni wo òun gbọ́ngàn mo wà ń bíṣẹ́ ni mo fi kíní sétí ni mo gbọ́. jàre thank you so much. all right jàre ẹ máa fẹ́ tó lọ. God bless you. It's wrong now. nọ́mbà o ẹ jẹ́ kí n go. ẹ má ṣe ojú ọkọ ẹ o. Okay méjì yẹn nìyẹn cause ó ní voice note kan níbi tí Fọlá ti reply padà tí Fọlá ti reply pé kí la dé wá fẹ́ ṣe báyìí mo dẹ̀ ti send aṣọ yẹn o lẹ́yìn ìgbà tí ìyá yìí drop pé kó má send aṣọ mọ́ orí ìjẹ́ lọ sórí kíní Sàájú Kòtádé orí kíní fóònù Sàájú Kòtádé náà ti play ẹ̀ Fọlá send message sí wọn pé kí la dé máa wá ṣe báyìí torí pé èmi dẹ̀ ti send dispatch rider ti send aṣọ o ṣóyè yín cause I don't understand why tó ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn hello ma. Yes ma'am. Yes, ma'am. How are you, ma'am? Yeah. I'm very well. Thank you. Yes, yeah. I know as much as possible you are trying and not want to assume this is more than what you think it is. Yeah. But truth be told, from everything everybody is so. I will call you. I'll call you back. And then even the party, the complainant herself, the way she narrated it, you will see that there was no pure and honest intention from the get-go. There are some of the ways of what the party herself, because even Fola has not come out to even say anything. Exactly. What she has said, what she wrote to do more right? Me, I will say that. Possible not because Fola like Fola. Don't like lot of Fola. Okay, she don't like Fola. Okay. Because you like her, and I'm transacting business with you. Even anything no Mori, you will always give them that benefit of the doubt because this is a business transaction. Even the rank on your online, except maybe when you do Prime, that you know you have time delivery. You know that delivery can always fail. Exactly. I did logistics for almost 10 years, moving goods across the world. We know that you can plan. Try to do even when we charter plane, a whole plane,
to deliver goods. And then at the last minute, things will happen. Kamache saw our delivery dispatch rider. Does Nigeria look like a same place that you can say, oh, more plan income, let's deliver and colony, and you know, all things being equal, that thing will be delivered. A lot can happen. And these dispatch riders, a lot of things will So assuming that no transaction even went, Fola didn't even fail, and then she didn't even change the date from Friday, Monday that she was thinking that they would pick the stuff. Stuff was going Friday. She did the same thing. Don't feel way. Oh, share delivery. Fola, no share delivery. Don't know your Monday. That is logistics for you. That is logistics for you. That's why when we talk to clients, we would always say within 2 to 5 days. Because 2 days, only get 3 days, only get 4 days, only get 5 days. So if your own planned pickup, scheduled for whatever to be taken was Monday and they change it to Friday, delivery on Thursday, delivery only get Friday. Not to make excuse for her. Not to make excuse for her, because I've had my own share of issue with only delivery. Okay, we dispatch your goods, click, it will get to you today. And then the delivery rider, she will to a sneaky day. We picked up your goods and we will deliver it today. 2-3 hours later, I mean, I to be 10 o'clock, and I was like, okay, you're already on the island. No, supposed to one VI. Madam, okay, I'll cut and go in another 3-4 hours. What very 11 o'clock. But to be 8 nights, if you fell asleep, but when you go in gate estate, the bike only issue. In all of this, the only time that you can say they have a bit of control is if they are using their own logistics. You know, at some point when this delivery became a nightmare, some of them actually bought Okada. Yes. To be doing their own thing. But not everybody will be able to do that, because even to buy Okada, no. I want you know this is my employee. She can delivery to my body, to my bone, you know, so all sorts happen. But from what this woman said, all right, because only got like lot of land, she probably not have bought it from Fola. And then okay, now bought it. You guys were communicating, right? Yeah. On Monday, 1 hour earlier. For whatever reason, Fola's delivery was also lagging. But you guys were talking. It's not like they ignored you. Whoa. They didn't ignore you. You were communicating, so you were getting updates, and you knew that this thing was being delayed. And then you called to say that, I want to say that they don't want to earlier, even though Fola was supposed to have delivered on Thursday, but you are aware that that thing wasn't going to meet that time frame. And then you said she should keep the money. Whoa. There was nothing like public in that statement. Nothing, absolutely nothing whatsoever. But like other people said before, and the fact that that transaction even went that way, I would not even have accepted that offer. Go there on the playing ground. And this will open our minds to the fact that she is a target. Because these people, you don't want it, but they don't want clearly. Because someone don't want Jabri. How do you want to tag this thing on Jali? To now make it worse, this woman was on that platform. With how the whole thing went, you were okay with it. You said she should take the money for her kids. And then you now went on a platform. You gave them ask truth. She deliberately withheld information that would have shown the whole story to be nothing other than what happened. Exactly. But because you had evil intention, I made bold to say, intention pure. Only evil, and even though she set out initially to buy things, but when she now saw an opportunity to act out who she really is, which is the evil that is in her, she did not wait to deploy it. Because tell me why all of that happened between both of you. You even spoke to Fola, and I mean, customer service can always be worked on, but you should know that there's a level that your business will go, that you as the owner of the business will not be able to attend to everybody. Exactly. So she should even take it as a privilege that after she dealt with the manager, she dealt with her sales rep. Fola even took it upon herself to be conversing with her. Exactly. She says at the level, nobody will be able to talk to her. You will not be able to. Because she will be too busy, and that's why she employed people to take the stress off her. So come out with sentiment to say, yes, I understand that, okay, when things now get escalated, especially when the customer is not pleased, right? You as the CEO or your manager can step in. Even everyday transaction, it's not your manager that people be dealing with them. If you have sales rep, they will deal with sales rep. Then you escalate it to the manager, and then the manager will get involved to get you a resolution. But you resolve that issue yourself by saying, oh, she shouldn't bother. You know, or everything, there's no point. Exactly. You now went to tell someone, my question is, what was she aiming to get out of reporting that issue to somebody on TikTok? No. If you can just answer that, can you tell me what she was expecting as outcome? If not for people to drag her. Exactly. And then you tell me she didn't have evil intentions. That was the purpose. Because she wasn't expecting to get the money back, and she was not even truthful in what she told them. And those was because of one joke. They just got on it.
And Omo we don't borrow yellow because Omo even if I say anything you follow for lack of reuse the leg of money. But I would say that as much as I'm not so conversant about what she does, I have any issue with that today, and I need to report her. Right? I know one or two people that I can approach and say, sorry, I know you don't know me, but I'm having this issue with this person. Can you please wait in and call her to order? Only when I want your bed and you don't know TikTok, that on social media. Exactly. So she was deliberately choosing the platform she went to because of the more outcome from her band, which was to deliberately tarnish this woman's image. In after fine, the transaction could have been okay, plain. She saw something she wanted, even though any tone down conclusion particularly careful. Everybody manage sentiments, so it's okay. And it's okay. But she now saw an opportunity. Now act out the evil that is in her when the transaction failed. So whichever way you want to sugarcoat it, that is what she did. And evil is evil. There's no other name to it. Exactly. She's evil, she's vile, she's wicked. And you started, you were calling her thief. You did not figure out, yeah, even though it turned out this way, but at some point, Musobai. Oh, so yeah. Any Bini. So if Ola go on the lookout though, because people will now deliberately do transactions with no intention of actually patronizing her, just to look for flaws and loopholes in her operations that they can use to now, drag her and call her names that is not for her. So she has to be on the lookout. Anybody that's way, even though I 100,000, I want someone 10, buy me 10,000, or street round. Suppose the business is business and leave it strictly on business level. So she needs to be extra cautious. But this Ayaba, and that Judge Lucy, the little I heard. Exactly. Who are these uneducated, illiterate with miserable lives who just come on TikTok because they have nothing doing with their lives. Because people talk, they won't even bring an issue to you. And then that was the best way you could even go about it. You could even have shown that but she only exposed how stupid, how wicked, how evil, how senile she is by that show of shame. Very, very wicked people everywhere. Very wicked. Very wicked because we're seeing Kotofa kill Oroi. Nothing whatsoever. If not for where I'm going to they are looking to drag her down. So she needs to be extra careful. Thank you. Thank you so much, ma'am. Sorry. Yeah. Thank you so much. I enjoyed that submission. Thank you. Wow. I heard something. I play a lot of Stadio Kotade, but I heard that after Atibogo Kini Itishele, that this same Ayaba went to speak to someone. Okay, it's normal for Kenya to more girl you there. So they said anything Ayaba lost of any yellow so come 80,000 yen you can see how evil Madam Ayaba ije. Now Kati was any yen wa convince ye pe gba owo yen pada. Pe ko ye ko fun 80,000 yen. Kí ló stop Madam Ayaba láti chat kí ló porúkọ ẹ? Ẹ má bínú. Kí ló stop ẹ láti chat Fola? Ní pé okay, hello, do you remember me? I am the one that bought 80,000 clothes yo. I said I told you to give your daughter. Go sha waro kan pa ko de sọ pé I need the money. Why tó ṣe wá jẹ́ pé blogger ló gbé lọ fún? Torí kó fẹ́ gba 80,000 yen padà. Torí ọ̀rẹ́ lọ́rùn tó rojọ́ fún ìyẹn ni kó gbowó padà. So you can imagine pé ẹ wá lọ bá Judge Judy, ìyẹn wá ń pariwo pole. How does that make sense? Mongboy, please go ahead. Ekale ma o. Sherry àwọn èèyàn ẹni bí ni wọ́n. Woman had a very evil intention against Fola. Sherry mi tí mo sọ̀rọ̀ mo wá sí Naija ní October. Mo ra aṣọ lọ́wọ́ Fola. Even ẹ̀rù ń bà mí. Torí nǹkan bí mẹ́ta ni mo rí lórí ẹ̀. Mo jáde kí n try ọkàn. Kò ṣe mọ̀. Gbogbo bá ṣe máa ra nǹkan online. What you order versus what you get. Ọ̀tọ̀ wọn máa taná sí ìgbà tó bá máa dọ́dọ̀ yín ẹni like nǹkan tẹ́rí. But to my best of knowledge, mi lè ní parọ́. Nǹkan tí mo order lọ́wọ́ Fola ni mo gbà. Even aṣọ mi so fine. Ju bó ṣe advertise ẹ lọ. To cut the long story short, ṣé mo pé mo ra aṣọ lọ́wọ́ Fola? Wọ́n dẹ̀ máa bá mi send ẹ̀ sí Ìbàdàn. Ṣé mo pé aṣọ yẹn for example mi ìrántí dé ọjọ́. Aṣọ yẹn kò yẹ kó ti dé Ìbàdàn láti ọjọ́ Thursday. Ṣé mo pé aṣọ yẹn ti wà ní Ìbàdàn láti Wednesday. Ní car park ó fi rán mọ́tò ni. Ṣé mo pé mo ra supplement, mo ra cream. Mo dẹ̀ gbé fún one reputable logistics. Home delivery, doorstep náà pé. Ṣé believe pé ó lo like 7 days kí n tó rí gbà. Látàbẹ́òkúta sí Ìbàdàn. Can you imagine? Door delivery ni mo san. Doorstep kí náà máa ń pè. Ṣé mo pé wọ́n ní láti lọ bá mi pàdé ẹ̀ lákòbọ̀ ni. Tí rider yẹn yarí pé òun ò lè máa lè délé fẹ́. Mo dẹ̀ san 12,000 naira láti Abẹ́òkúta sí Ìbàdàn. Nǹkan tí ò wọ́ tí kò tó 3 kg. Táwọn yẹn ṣe máa ń já owó, táwọn yẹn máa ń charge owó nìyẹn. So woman yẹn ó intentionally ó fẹ́ target Fola ni. Tẹ ẹ lọ wo fídíò tí Sister Joko wọ́n gé sórí page wọn. Ẹ lọ wojú ẹ̀, ẹ lọ wo bó ṣe ń ṣe. Ẹ máa mọ̀ pé ó ṣe intentionally. Exactly. Láti ìbárúkọ Fola jẹ́. Mo máa play ẹ̀. I swear to God who made me tẹ́ bá rí aṣọ tí mo rà. Ọkọ mi láti máa sọ pé
Taking one video. Actually, fine. I ní parọ́. Because kò sí ní ta fẹ́ gbà ń bẹ̀. Kò dẹ̀ sí ní ta fẹ́ gbà ń pé ká mọ́ ọmọ làkejì wa ká mú wálẹ̀. Woman intentionally tẹ́ bá wà díẹ̀ àwọn ọmọ wọ́ọ̀rì àwọn ọmọ jagunjagun ni. Ìkàdé ní ìka ẹ̀dẹ̀ máa kà. Gbogbo wa bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀sìn. Torí mi ò mọ táwọn èèyàn fẹ́ gbà nínú ìṣubú ọmọ làkejì. Àwọn tó fẹ́ gbà ń bẹ̀. Ìgbà tí mo ti ń yarí aṣọ mi tí mo ní ẹ kò tí ì dé Ìbàdàn. Ṣé ẹ believe pé wọ́n láti máa bẹ̀ mí pé àpáwọn ti sẹ́ǹdẹ̀. Ìgbà tí wọ́n á dé car park torí èmi car park mo ti náà máa ti lọ bá mi pìkẹ̀. Ìgbà tí wọ́n á dé car park ni wọ́n ló ti wà ń bẹ̀ látànà. Kò disappoint mi o. Nǹkan tí mo dé rà kódà owó ọ̀tí wò mí. I will not lie to you. Ó dẹ̀ deliver. Lẹ́yìn ìgbà yẹn mo tún pe ọ̀rẹ́ mi bíi méjì. Ìyẹn náà ra the same particular aṣọ because mi expect fashion ti ẹ̀ máa wà okay. Ó dẹ̀ deliver kò dẹ̀ sí problem kankan. Òní tẹ́ bá lọ gbọ́ voice note ẹ lọ gbọ́ ohun tó sọ. Ó yẹ kó deliver nǹkan yẹn ní ọjọ́ Monday. So ẹni ẹ̀ tèwá gbé tiẹ̀ mọ́ Friday. Báwo ló ṣe jẹ́ fọ́ọ̀tì Fọlá? Báwo ló ṣe jẹ́ fọ́ọ̀tì tí ìbá ṣe pé woman yẹn jẹ́ ìkà? Wọ́n tún ní woman tó ń ta African food àbúrò Fọlá. Ìyẹn tún wá sórí platform wọn náà tún block ẹ̀. Ẹ nà ó sísá jẹ́ ọlágbọ́n tún lọ bẹ̀ ó tún ní kó ẹ̀ fọ́ lórí irọ́. Gbogbo nǹkan yẹn wọ́n plan ẹ̀ ni. Ẹ jẹ́ ká fọwọ́ lẹ́rán ká máa wò. Ẹ máa rí pé àṣírí yẹn máa tú. Wọ́n plan ẹ̀ ní plan work ni. Ọlọ́run wà pẹ̀lú gbogbo ẹ máa bẹ́tẹ̀ lọ. Ẹ ṣègùn ẹ má bínú dá gbogbo ìgbà tẹ́ ń pè yẹn àwọn mọ́mì wa wà lórí call ni tí oní òjẹ́ kí n gbé. Ẹ ṣe gan mo dúpẹ́ ma thank you so much. Okay. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú show Sister Jókòtadé níbi tí ayaba yẹn gangan ti pè wọlé. Torí mo fẹ́ gbọ́ nǹkan tó dé tán fi wúrú wà burúkú tán wù yìí. Very bad attitude ìwà burúkú tó burú jáì òun ni ayaba yẹn ṣe lẹ́yìn tó fẹ́yàn lówó tán. Fine, you were disappointed, you don't like this. Okay, you felt bad pé o rọ́jàgbà. You now went to speak to one friend of yours. So that your friend now told you pé kò yẹ kó fi owó sílẹ̀. And you couldn't tell your friend pé okay, láti how many more than October transaction yìí ṣẹlẹ̀. You couldn't tell your friend pé 80,000 ìyẹn ṣá ni jẹ́ kó máa lọ. Ọ̀rẹ́ yẹn wá tì yín mà to the extent tó jẹ́ pé ẹ wá fẹ́ gba 80,000 yẹn padà. Àbí bẹ́ẹ̀ kọ́ ọ̀ọ́kẹ́ ẹ gba aṣọ láṣọ tó jẹ́ pé there is a voice note mi mọ́ kó tó mò ń wá kíní page Sister Jókòtadé mi tẹ̀bọ̀ mi tó dẹ̀ ti sá lọ báyìí. Tó jẹ́ pé mo rí voice note tí Fọlá ti ń sọ pé mo máa dẹ̀ ti send aṣọ yìí. Tẹ́ẹ̀dẹ̀ sọ fún pé kó fowó lẹ̀ ẹ wá hide ibẹ̀ yẹn ẹ sọ fún gbogbo àwọn tẹ́ gbẹ́jọ́ wèrè lọ́ba. Ẹ wá bọ́ síta ẹ wá ń pè lólè. Torí ọ̀rẹ́ yín sọ pé kẹ́ ẹ padà lọ gba owó tẹ́ ẹ fún yàn 80,000 naira. Tàbádé rí fídíò yín ẹ gbé góòdù sọ́rùn ẹ ṣe oríṣiríṣi nǹkan kí ni ká ti wá gbọ́ pé 80,000 naira lẹ́fi wá ń call èèyàn out lórí social media lẹ́yìn tẹ́ ẹ ti sọ pé ẹ fẹ́ nìyẹn lówó. Ìwà burúkú nìyẹn máa ń ìwà burúkú jáì ni ó yẹ kẹ́ ẹ ṣe apology fún Fọlá o. Ó yẹ kẹ́ ẹ ṣe apology gidi fún Fọlá. What's this thing? Apology gidi ó yẹ kẹ́ ẹ ṣe fún Fọlá torí kò rán yín ṣẹ́kẹ̀ fóun lówó. Ẹ bá ti béèrè owó yín padà pókè sí ìsinmi ò ráṣọ gbà Fọlá fún mi ní refund owó mi. Kò ṣe pé Fọlá mú owó yẹn lọ fi ra nǹkan lọ fi ra gúdígúdí fáwọn ọmọ. Tọrọ yín kan ọ̀rẹ́ yín tí ya 80,000 jẹ tí ò lè let go 80,000. Mo dẹ̀ sọ pé lóòótọ́ báwọn èèyàn ṣe ń sọ ọ̀rẹ́ yín yẹn á jẹ́ pé enemy Fọlá ni. Òun ló ṣòro pé òun ti rí nǹkan tóun fẹ́ fi drag ẹ̀ ló fi ní kẹ́ ẹ̀ nìṣó lọ́dọ̀ ẹ̀yin náà dẹ̀ wá wò kán fẹ́ fi yín jà ẹ̀yin náà wá bọ́ sórí platform ẹ̀ wá ń tútùkùtù mo gbọ́ ọgbọ́n tẹ́ ẹ̀ sọ lọ́dọ̀ platform Madam George tẹ́ ẹ lọ bá láàárọ̀ yìí nígbà tí mama sita ń ṣe show ṣẹlẹ̀ sọ bí pé ẹ wà bothered nígbà tó wá gbé fọ́tò ìyá ọkọ yín jáde orí yín wá spark ẹ wá wò pé yes kelebe ọ̀rọ̀ yóò máa ń ṣe kékeré ẹ wá ń tú káàkiri ẹ̀yin ò mọ̀ tẹ́lẹ̀ pé ó lè dé stage dragging kan gbé family yín jáde mama sita lẹ fi ń ṣeré wọ́n á fà yín turutu ẹ fẹ́ la ẹ lẹ̀ ṣerú ẹ̀ mú ẹ jẹ́ ń gbé síbi tí Madam ayaba yẹn ti ń sọ̀rọ̀. Rísí òun tó dùn mí ni wípé láyé wọn máa sọ wípé Fọlá ni ìyálé Rísí wọn ọjọ́ fọkọ̀kan náà. Bonu abọ́rajẹ̀bi tó ṣojú wò pòwò kò gbogbo ẹnu ẹ tó fẹ̀rí gbà wàrà yẹn o lè ṣe due diligence. Ẹ jọ àwọn yìí wo lẹ hyperbull lára yín lórí platform lẹ hyperbull Mr. Johnson Rotimi tó lẹ́mi hyperbull yìí o. You don't just accuse person without valid proof. Kò tó máa bí mínú nìyẹn. Ọ̀rọ̀ eléyìí ò ṣe pé ó scam kágbọ́ Fọlá ó block yẹn ni anybody tí Fọlá bá gba owó lọ́wọ́ ẹ̀ tó block àbí tí kò deliver. Bóyá ó lè má tètè deliver o tẹ bá pè tí ò bá ṣe pè ní tẹ̀lé sẹ́ǹtì gbẹgbẹ́ ẹ̀. Bó ṣe náà ń ṣorí burúkú tó ṣàkọ̀jẹ̀ ikọ̀ máa drag ẹ̀ but kí n tó wà lẹ́kùn beyond doubt. Nọ́mbà ṣe wá pé mi àti iṣẹ́ Fọlájàlè tó wọ́n fẹ́ sọ pé ẹ̀ka ẹ̀sẹ̀ mo ní mo fẹ́ explanation kí ló tẹ̀kù tó ti gbé tó ti kọ́ọ̀tù káàkiri ẹ̀ wá débi fẹ́ ìwà ẹ̀kọ́ máa ṣe. Àwọn èèyàn wá ń ṣépè fún bẹ́ẹ̀ ẹ wá jẹ́ káwọn wọ́n lọ́ọ̀ṣù wá síbẹ̀. Ẹ ṣe àpè mí ní ìdáyé lọ́wọ́ ayaba ìpèsè tó dá lọ ilé ẹ̀ka ti yẹn kí ti ṣépè fún mi ó ti ń bú mi. Ayaba you are there instead of you were there as a month I have it on my phone. Ayaba tó ra nǹkan. Mo wá wo orí show yẹn ẹni sùúrù you will talk wait ẹ má jẹ́ ká dàrú you will talk máa dúró tẹ má fi sọ̀rọ̀ tán. Mo wá wo orí show yẹn mi ò rí ayaba kó sọ pé òkò já. Ayaba kọ́sítọ́mà ọ̀ràn tó gbẹ́jọ́ lọ fún Judge Judy òun ni
òun àti sister Joko Tade ń sọ̀rọ̀ yìí ó dà pọ̀ lọ sórí platform ẹlòmíì so òun àti wọn lọ́jọ́ fẹ́ sọ̀rọ̀ yìí ó fẹ́ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún sister Joko ẹ jẹ́ ká máa gbọ́. mo ti pè ó voice note wà bíbá níbi tí ayaba ti sọ wípé mo ti fún ẹ lówó yẹn wọn ò lè píkì kíní yẹn mọ́ wípé bá mi fún àwọn ọmọ right àbí ẹ dẹ̀ send ẹ̀ sí ẹ ní sùúrù ẹ máa clear ẹ̀bẹ̀ yẹn ẹ jẹ́ kẹ́mi sọ tán máa dúró kẹ́ clear èmi ò ń ṣe show bẹ́ẹ̀ yẹn ní sùúrù ayaba bí mo ṣe wà bí ìtòrò jẹ́ ọ̀dọ̀ màmá àlùtà ni mo ṣe wá torí ẹ̀ tí mo mọ̀ ni èmi náà wà lórí platform mo fẹ́ ká clear ìyá àlùtà èèyàn ti wá ni so báyìí mo ṣe máa ń pe George Risi mo wá ní pé jẹ́ kí n lọ wò ó bóyá George Risi wà online kò sí online mo ti wá ṣe show yẹn George Risi bọ́ta ó dẹ̀ gbé mi ṣe pé òun gbé everybody ṣe pé bẹ́ẹ̀ ẹ sọ fún pé no don't do that ṣebí àwọn èèyàn ló sọ fún mi pé ó dárúkọ Ìyábọ̀ Òjó ayábẹ́ṣẹ́ Ìyábọ̀ Òjó gba owó lọ́wọ́ yín tó tún ṣépè fún Ìyábọ̀ Òjó. That is it, you don't do show like that. Ó máa escalate. Ayaba was there yesterday gbogbo bí George Judy ṣe ń ṣe show òun ló ṣe jẹ́ kí inú bí mi pẹ̀lú kan tí action ti woman yẹn ṣe. She thought it was going to be normal business as usual. She thought it was going to be call her out, disgrace her, and that is all. She never knew a lot of bloggers would stand up and say this is pure rubbish. Now she's not claiming she was not on the platform, whereas she was on that platform. Gbogbo bá ṣe ń bú Ìyábọ̀, gbogbo bá ṣe ń bú kí ló ń porúkọ ẹ̀, gbogbo bá ṣe ń bú Fọlá. She was right there, and she couldn't tell them pé mo ti fẹ́ kan sọ fún lady pé kó fi owó ìragúdígudì fáwọn ọmọ. Ìwà burúkú, ìwà jáì, ìwà òṣì 80,000. How much na 80,000? 80,000 when you feel bag tó jẹ́ bag of rice gan bóyá ló lè fẹ́ra Nàìjíríà. Ẹ wá ń pọmọ lọ́mọ ló lè. lẹ́yìn náà àwọn èèyàn wá ń ṣépè fún bẹ́ẹ̀ ẹ wá jẹ́ káwọn warriors wá síbẹ̀ ẹ ṣáà pè mí ní mi ìdáyé lọ́wọ́ Ayaba you do call me tí mi bá yí lọ́jọ́ ẹ̀ ẹ wá gbọ́dọ̀ lọ fẹ́ tó ètè èèyàn báwo lẹ ṣe rò pé màá ṣe lóye 80,000 naira àbàmànà kò yẹ kó rí bẹ́ẹ̀ náà ok ọ̀rọ̀ yẹn ti wá rí bẹ́ẹ̀ ẹ má gbọ́ o wọ́n ti wá ṣe ọ̀rọ̀ yẹn lánàá ọ̀rọ̀ tó bá bí mi nínú mo fetí mi gbọ́ mo gbé tí bá lè lọ rewind show ẹ gbọ́ tí rí sí ṣépè màmá àlùtà ẹni tó wá síbi tó dẹ̀ mi escalate ọ̀rọ̀ tó jẹ́ wípé wọ́n ti tẹ Fọlá lólè látànà tó ti wà lórí Instagram tó ti gbé tó ti cut káàkiri ẹ wá lè mi fẹ́ escalate ṣe the same thing yes àtàná lọ́tí ṣépè fún lọ́tí pè lólè kiri ẹni sùúrù ẹ máa sọ̀rọ̀ ẹni sùúrù ẹ gbọ́ kọ́tẹ́ mi fẹ́ di nípa kẹtọ́ clear ẹni sùúrù dábàá dẹ́bẹ̀ ti ṣàyànjú ẹ̀ lẹ́nu bóyá kiri sí kọ́ọ̀tì kò sí ò lè ṣẹ́ ní ẹ̀pù sọ̀rọ̀ yìí èmi gbọ́ Fọlá fóònù mi dà máa fi hàn yín lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo gbọ́ mo ní kí ló tó ìtọ́nà ọjà kí ló tó pè é lólè ó fi mẹ́rin sẹ́ mo ní mo fẹ́ explanation kí ló ti ṣe pẹ̀lú ọjà èèyàn ó ní òun ti sẹ́ndì ẹ̀ lẹ́kìnní kan kóhun tẹ̀ tó wá rí kọ́ńtráàdì òun mo ní òòrẹ̀ pé ẹni yìí ó ní òun pè gbé òun sẹ́ndì voice note mo ní forget that one is by kìíní go and settle it mo wá bọ́sọ̀ online mo ní òkè máa lọ yanjú ẹ̀ send me all the details let me see what is happening sometimes misconception máa wà ní ọjà ẹlòmíì mo ti dì níbọ̀ ọjà tí ó ọ̀dà mo ti sọ́ bíbà rí kíní yìí èèyàn 1,000 kọ́lá máa bá sọ̀rọ̀ èdè ẹ̀kọ́ wọ̀ wá wípé bóyá free ni people want to talk to us ẹlòmíì kan tí ó kàn mí lọ́fẹ̀ẹ́ gbé wa. Hello everybody, good morning. Hello brethren. Hello kúrò bọ́lẹ̀ mo sáré mú nǹkan. Something is wrong with this thing. àwọn náà ti gbọ́ ẹni tó bá ṣì máa rà lọ. sọ àwọn àwọ̀ṣẹ́ ẹlẹ́ ayé mo ń bọ̀ ẹ fi rẹ̀ ẹ bá mo ò take nonsense lónà. ẹni ẹ bá pè jọjú sí la. ẹ tí wàá gòkè lánàá ẹ jẹ́ kó sọ̀rọ̀ on a serious note who does that ó wá ní ẹ kọ́ máa dàgẹ̀ fọlá òtí ókè aṣọ máa dọ́wọ́ ẹ̀ ń sè ẹnu wo ló máa fi sọ padà wípé o ti gba aṣọ meanwhile you send this voice note pé ókè o máa mówó lọ mo fún àwọn ọmọ it is o wá ní Fọlá fọ́ọ̀mù voice note ohun ẹ tẹ́lẹ̀ náà tó yàtọ̀ sí ni ìwọ kọ́ ló sọ pé o ti kó máa wọrí ó yẹ lẹ ṣe máa kúrọ́ báyìí náà sórí ìgbà tó bá fi rẹ́kọ̀dù. Ayaba sọ pé òun kọ́ lòun sọ pé kó mú ọ kó fọmọ lówó pé AI ni Fọlá ló lọ ṣe AI. You can imagine how wicked that woman is. Very wicked. Ó ti já lójúmọ́ kò mọ nǹkan tóun sọ mọ́ ó wá ń try láti change so ṣéyàn máa ń parú rọ èèyàn máa lọ fọ ni. ó wá ní Fọlá fọ́ọ̀mù voice note ohun ẹ tẹ́lẹ̀ náà ṣó yàtọ̀ sí ni ìwọ kọ́ ló sọ pé o ti kó máa wọrí ó yẹ lẹ ṣe máa ń purọ́ báyìí náà ṣó dìgbà tó bá screen record ẹ pẹ̀lú nọ́mbà ẹ tí gbogbo ayé rí nọ́mbà ẹ kó tó gbẹnu dákẹ́ ni ìwọ stupid fún yìí o tún wá lọ sí ọ̀dọ̀ ẹni tó gbéṣẹ́ fún lánàá o tún sọ pé òkè kò jáde àti sọ̀tẹ̀ o ẹ jẹ́ ká yanjú ẹ o ìka ní abatẹnijẹ́ ni ẹ abatẹnijẹ́ òkèrè rè kò ní là o ò ní là yóò adìẹ àbí ìwọ kọ́ rí Ayaba àbí ìwọ kọ́ rí is this not you ṣé o lọ sọ fún ní sí bó ṣe ń pè lólè àbí ìwọ kọ́ rí bíbá just do it ìwọ kọ́ rí àbí ìwọ kọ́ rí did you open your mouth and tell her that ó dà pé ó sọ fún mi lánàá pé òun ti send ẹ o ẹ jẹ́ ká fún ní benefit of time o. tó tẹ̀ yẹ kó gbẹ́jọ́ lọ sẹ́ni wúyẹ̀. Because you have already given the money. You now want the money back because your friend told you to go and collect your money. Best thing you could have done was to chat Fọlá back. Okay, no, ṣe rántí mi o. Mo rántí pé mo lé 80,000 yẹn o. Bá mi fẹ́ for sure. Whether na ṣe bẹ́ẹ̀ lẹ́ni kí fún ó dàbí òfin lówó yẹn mọ́ o. Mo fẹ́ fi gbà àbí kò refund ẹ o. O ṣe yẹn. O go back láti chat Fọlá wá gbé ẹjọ́ lọ sọ́dọ̀ blogger. Bó ló ti ń ṣerú ẹ̀. Ìwà burúkú ìwà jàtijàti. Ibo la ti ń gbọ́ ẹ send sí WhatsApp mi. Mo fẹ́ kó gbé débi tí Ayaba yẹn ti pè wọlé. Customer kan ti chop lẹ́yìn àwọn èèyàn kan lẹ́yìn because they will be feeling like oh if this thing come out again definitely they will want to say Fọlá they will want to feel like oh wọ́n fẹ́ porúkọ ẹ̀jẹ̀ ni and I have said it earlier
The whole matter started from Judge Ritchie. Exactly. She don't need to be a thief. She don't do that. Funny. Kálẹ̀ tó ń sọ̀rọ̀ lẹ́yìn. Kálẹ̀ lè tó ń sọ̀rọ̀ ìjọba máa ta. Mo ń bọ̀. Kí ni á ń dùn wọ́n ṣé òde lọ síbẹ̀ ni? Mo ń bọ̀ ẹ fílẹ̀ ẹ bá lọ sílẹ̀ ní ìfẹ́. God knows that when you make one silly stupid mistake now, àwọn èèyàn tó ti ní owó ẹ̀sìn tipẹ́tipẹ́ tẹ́ orúkọ ẹ bá fẹ́ lé ní fífi. Láríkè ẹjọ ẹjẹ gbé marí ọ̀rọ̀ yìí títà wọlé ẹni ẹwọn ní mama títà lélẹ̀ tell me about that. Mo wà lórí platform George Ritchie lánàá. Ọ̀rọ̀ yẹn dùn mí gan nítorí pé mi ò expect kò yẹ kí wọ́n go to abẹ́yẹn. Wọ́n gbé kíní receipt payment. Mo ti ẹ̀ farabalẹ̀ gbọ́rọ̀ ó kàn pariwo olè ní irú èèyàn wo nìyẹn ẹ̀dẹ̀ bí ti yín ẹ̀dẹ̀ bímọ. Ó ga o. Wọ́n ní mama títà jẹ́ ẹjọ́. Ẹ ká sọ gbogbo sùúrù mo gòkè torí wípé kí ni ẹni sùúrù everybody máa sọ̀rọ̀ ayaba mo rí ẹni báyìí ìní sùúrù everybody máa sọ̀rọ̀ ẹ jẹ́ kí n ṣí kámẹ́rà nìkan lè rí pé mi ni ẹni sùúrù mo fẹ́ kẹ́ rí pé mi ni mo sọ̀rọ̀ ẹ jẹ́ kí n kámẹ́rà mo ń bọ̀ so that in case ọba fẹ́ gbé mi náà wà live now one mo rí àwọn èèyàn sọ kọ́ sọ̀rọ̀ bí báyìí ọ̀rọ̀ tẹ̀lé ń sọ I know every step tí mo take nígbà tí mo kọ́kọ́ jáde Ritchie ni mo call out one nǹkan tí mo dẹ̀ fi call Ritchie out ni wípé you don't do case like that without finding from the two people. Two, bí mo ṣe wà kò sí ni I don't cover rubbish. Nobody dey feed me. I no dey feed anybody. But I get one thing, integrity and policy. Mo take nonsense, no nonsense person ni mi. So bá bá mi pé Fọlá scam ẹ̀ máa drag Fọlá lójú ayé ma. Mi take nonsense. Mi gbà kan lọ́wọ́ èèyàn torí kí n lè rí ọ̀rọ̀ sọ. Gbà tí Ritchie máa ṣe show yẹn, mo lọ bá Ritchie. Mi ò rí nọ́mbà tí mo send message sí ó wà lórí TikTok yìí. Ó dà pé Ritchie ò lò mọ́. Mo wá bọ́ta mo ní ẹ fún mi nọ́mbà Ritchie kò. Mo wá gbọ́ tí wọ́n ní Ritchie ti ṣépè fún mi. Ó ti ń bú mi. Ayaba, you are there. Instead of you were there as Clement I have it on my phone. Mo wá wo orí show yẹn ẹni sùúrù you will talk wait ẹ má jẹ́ ká dàrú you will talk máa dúró tẹ́ bá fi sọ̀rọ̀ tán. Mo wá wo orí show yẹn mi ò rí Ayaba kó sọ pé kò jalè o mo ti pè o voice note wà níbà níbi tí Ayaba ti sọ wípé mo ti fún ẹ lówó yẹn wọn ò lè píkì kíní yẹn mọ́ wípé bá mi fún àwọn ọmọ right àbí ẹ dẹ̀ send ẹ̀ sí ẹ ní sùúrù ẹ máa clear ẹ̀bẹ̀ yẹn ẹ jẹ́ kẹ́mi sọ tán máa dúró kẹ́ clear torí ẹ tí mo mọ̀ ni mi ní èmi náà wà lórí platform mo fẹ́ ká clear ìyá mi ẹgbẹ́ mi ṣe pé ń bẹ́ everybody ṣe pé bẹ́ẹ̀ tó tún ṣépè fún ìyàbò èèyàn máa ń ṣépè fún bẹ́ẹ̀ ẹ̀kọ́ máa ṣe lórí 80,000 naira ìwà ẹni ṣòyí ẹ̀gbọ́n tí Ritchie ṣépè màmá mi fẹ́ ẹ̀sìkálẹ̀ tẹ́mi fẹ́ dìbò kẹ́tọ́ clear ẹni sùúrù dábàá dẹ́fẹ̀ kí kàyanjú ẹ̀ lẹ́nu bóyá kí Ritchie continue because Ritchie ò lè ṣẹ́ ní ẹ̀kú sọ̀rọ̀ yìí èmi pẹ́ Fọlá fóònù mi dà má fi hàn yín lẹ́bi òun ti sẹ́ndì ẹ̀ lẹ́kìnní kan kóhun tẹ̀ tó wá ṣẹ́tù yìí mo wá bọ́sọ̀ online mo náà kè máa lọ yanjú ẹ̀ send me all the details let me see what is happening sometimes misconception máa wà ní ọjà ẹlòmíì mo ti dì níbo ọjà tí ó ọ̀dà mo ti sọ bí báyìí rí kíní yìí èèyàn 1,000 kọ́lá máa. 225 ìmọ̀ tó ń ṣe kíní. Hello everybody, good morning. Hello brethren. Ẹ sọ fún pé no àwọn ọ̀dà ìjìnlẹ̀ ọ̀rọ̀ yìí ti ń lọ pé àtàná ló ti ń ṣe show yẹn kò ń ṣe pé òkò ṣe kúrò bẹ́ẹ̀ show tó ṣe for hours. Even tó bá kàn wá sọ nǹkan first time you say oh ẹ ló Fọlá ó ti mẹ́jọ ẹ̀wà as a good blogger get in touch with me. That is what I said. Get in touch Fọlá wọ́n ti gbé ẹjọ́ ìwá síbi o ṣé show yẹn bí ẹ̀mejì rán àwọn èèyàn sí Fọlá Tinubu pè mí kò sí ẹni tó pè mí tí bàrá yé màá sọ fún mi pé I will get back to you please I'm busy now tí bá gbàgbé tún come back to me kí wọ́n ló fa Fọlá olè àwọn ọlọ́fẹ́ máa bẹ́ ẹ bọ́ ẹ ẹni yóò deny pé òun ò sọ pé Fọlá ń sìn wípé òun lòun ní kó mú owó yẹn wáyé tó wá ń ṣe lólè níwà Fọlá ti tún fi aṣọ yẹn ránṣẹ́. Mama tita ṣẹ́rí mo pa kí mo wá sanwó yẹn last month mo ní kí Fọlá mo fún ládùúgbò mo fún níbi tó. Ayaba ló explain ní transaction yìí ń sìn ẹni tó customer ọ̀rọ̀ tó gbẹ́jọ́ lọ òun ló ń sọ̀rọ̀ yìí ń sìn ẹ jẹ́ ká gbọ́ ó lóun sanwó ní last month that's October right. Okay. Wọ́n send owó yẹn sí Fọlá ò send yẹn mo bẹ̀rẹ̀ sí pé mo lè fẹ́ gbé ẹrù ó wá yá after 1 week wọ́n wá gbé ẹrù yẹn wọ́n wá sọ fún Fọlá mo ní kò dá. Last month on the 30th of October lẹ ṣe payment now. Yes, on the 30th of October. So tẹ́ bá sọ then àwọn November the next day right November yẹn náà láṣìí wáyé o. Ẹni sọ̀rọ̀ wọ́n dà wọ́n ní Fọlá máa mówó yẹn lọ nígbà tó jẹ́ pé òsì ibà ṣọ̀bù mo ní mo yọ̀ǹda lọ fáwọn ọmọ ẹ̀. Kẹgbọ́. Lẹ́tà ẹnì kejì wá pè mí tó fẹ́ ra aṣọ ẹni wá ní aṣọ ti gbaṣọ mo ní kò dìlífà aṣọ mo ní èmi dẹ̀ ti yá sí ẹni wá ní kí fóònù nọ́mbà ní irú owó lẹ́sẹ̀ máa yá. Ṣẹ́gbọ́ o. Gbàtẹ́ ni ẹ pè Fọlá wá dá o ní wọ́n ti fún mi lówó yẹn ẹni ẹ wá ní kẹ́rí ẹ̀yìn lẹ̀ jẹ́ fún orí ìjà ìjà nísìn ẹ ṣe máa fi ọdọ owó. Ẹ bá mi béèrè lọ́wọ́ Madam Ayaba pé ìjà wèrè wo lẹni tẹ́ fún nọ́mbà fẹ́ lọ́jà after tí ẹ sọ pé yàn ò deliver aṣọ you were angry àbí ẹ̀dẹ̀lẹ̀ yá fi owó right wo lẹni tẹ́ tún fún nọ́mbà right wo ló ní láti lọ jàjà òfò lọ́dọ̀ Fọlá ṣóun ló fún Fọlá lówó ni. Tẹ́yìn ọ̀bẹ bá tiẹ̀ wá rojọ́ pé mo ti yá fi ẹ̀ owó tiẹ̀ pé kò tó ṣe dùn mí o kẹ́ni yẹn dẹ̀ ni ẹ ṣe máa lọ fi orú owó yẹn sílẹ̀ ẹ̀tọ́ ti yín ni Madam Ayaba láti sọ fún ẹnìyẹn pé kò sí èyí tó kàn ẹ̀ fi ilẹ̀ mo ti yá fi ẹ̀. Kò ń ṣe pé ẹnìyẹn máa sọ pé òun fẹ́ lọ jàjà ẹbí ìjà òfò tó ń jà kiri tó máa sọ pé òun fẹ́ lọ jà on your behalf. Ṣé bẹ́ẹ̀ yín náà ń fetí ara yín gbọ́ látẹnu kọ́sítọ́mọ̀ ọ̀run. Nígbà tí òfin yẹn lè máa bá aṣọ yẹn ní
Follow that me do. So nígbà tí ṣé tí ẹ ti understand ọ̀rọ̀ yìí bàbá yín dá padà bla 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 ṣé ò jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa. So wọ́n ti fún èèyàn lówó right ayaba ti fún Fọlá lówó ní kó máa mówó lọ nígbà tí ó deliver aṣọ ẹlòmíì wá pe ayaba pé àṣẹdẹ ti gbaṣọ yẹn ayaba sọ fún kóhun raṣọ gbà ẹni yẹn wá ní kó fóun ní nọ́mbà Fọlá òun fẹ́ lọ jàjàngbara òun ní Damendra tó fẹ́ lọ jà tó fẹ́ lọ gba aṣọ padà ó wá sọ pé ẹni yẹn pé Fọlá sọ pé wọ́n fóun lówó kóhun máa mówó lọ kọsẹ ẹni yẹn ń béèrè aṣọ yẹn ẹni yẹn wá padà wá bá ayaba customer ní pé ẹ ṣe máa fún ní owó ẹ sọ fún sìn pé ẹ fẹ́ gba aṣọ yẹn nísìnyí so ẹ fún lówó mọ́ àwọn ayaba wá ń sọ pé àwọn wá padà béèrè lọ́wọ́ Fọlá pé aṣọ tí mo dẹ̀ sọ pé mo fún ẹ lówó lọ́jọ́ sí o dẹ̀ bá ń gbé ṣe ń gbọ́rọ̀ lẹ́nu àwọn two grown adults ìyálé ilé kọ́ tó wí kọ́ tó fọ̀ọ̀sì àwọn náà gbẹ́nu sókè wọ́n máa pariwo àmì married woman ṣe ń gbọ́ lẹ́nu ìyálé ilé ó fẹ́ yàn lówó ẹlòmíì pè ẹ́ ó instigate ẹ ìwọ náà wá gbéra ó wá lọ bónítọ̀ òun náà padà pé ó dá o owó ọjọ́ sí tí mo ní kò fi ra gúdígúdí o mo dẹ̀ ti ṣe tán o mo fẹ́ gbaṣọ mi padà nǹkan tí ayaba ń fún ara ẹ̀ fẹnu sọ ni o à ń gbọ́. Follow that me do. Kò dá. Mo wá tún fi message rẹ̀ mo ní kó máa gbé ẹrù mi Fọlá bá mi send aṣọ follow that. Nígbà tó wá di àrùn wá ní kọ́kọ́ mi pé tó lọ́ máa gbé ẹrù yẹn náà ọkọ mi wà pé Fọlá wá dà ìfẹ́ ẹnikẹ́ni tó laṣọ kó pè ẹ̀ ní right àti fún ok nígbà tó dẹ̀ sọ bẹ́ẹ̀ tán mo wá pé Fọlá bí ẹ̀ máa rùn mo lè fi mí sọ ẹran yìí Fọlá òfin kọ́ ni kọ́dà mo tún wá dé kọ́ lọ́kọ́ mi pé ká jọ kó gbé èmi wájú láti ẹ̀ fún èmi ọjọ́jọ́ tí máa ń lọ bẹ̀ bí mo ṣe wá débẹ̀ wọ́n wá ròyìn Fọlá wọn ní Fọlá ọmọ tó dà ní pé kíní kan àwọn láìpẹ́ wọ́n wá ló ṣe mi o wọ́n ní mò ń pè ó gbowó aṣọ kò fún mi láṣọ bọ́ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ ni. jọ̀wọ́ sí jọ̀wọ́. ṣàrí wípé ẹ ní sùúrù ń bẹ̀yẹn inú ẹgbọ́n nǹkan tẹ̀sán níbẹ̀ the genesis of all this matter came from you. Thank you. Now ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín you see we bloggers are different. One. Ati establish pé Fọlá wrong and that is work on your customer service like everybody has been saying I've been pointing out. On no account should you tó ń tajà kọ́ máa pè kó má gbé call. However, some of them dey call cause mo rántí mo fẹ́ raṣọ lọ́wọ́ ìkànnì àwọn actress tó ń taṣọ lórí social media mo máa pe nọ́mbà yẹn títí wọn máa gbé call àfìgbà tí mo lọ call tí mo lọ chat nínú DM. So who knows bóyá nọ́mbà tẹ̀ ń pè bóyá kò lò bóyá at the moment kò available but I'm not trying to justify. At this point lórí eléyìí Fọlá you are wrong. Find a way to ensure that you always reach out to your customers either by chat either by text message. If you feel it's too much for you get one or two people tó máa ṣiṣẹ́ yẹn. Ẹ jẹ́ àmà gbádùn ayaba lọ. Tí ẹ bá lọ fi ẹjọ́ èèyàn sùn èèyàn sometimes you might go with it and they will flow with it. It takes a sensible person to know that, oh, if any benefit of doubt, let me call that person. Okay, let me try and get into this matter. If that person is really sure, we they were sure to back up your claim. Why did you should the number for Lalo only a major a blogger from Ombejuewa, who watch chatting for that instead of calling her, Niba to one pelole, did you stop up? No, I'm not pelole. No, any suru. And when you're that thing pelole, let's say pay ẹ lè wá bẹ̀rẹ̀ sí ní bọ orúkọ ẹ ti pè lónìí kí ló dé tẹ̀ wá bẹ́ẹ̀ mi gbogbo pé ẹni ẹ wá bá mi irọ́ ni tí èèyàn bá wá bá èmi my Facebook my WhatsApp is always on mi ò kí ń pa WhatsApp mi yìí bó ṣe wà ìwọ̀n yẹn pẹ̀lú láago márùn-ún akọ̀sà ilé ọ̀hún làní òǹpa but give you mo máa ń kí gbẹ̀ 080 palúta pé ajiya give me your phone number ẹsẹ̀kẹsẹ̀ nígbà tí mi ò pààyàn my phone number is. mama títà ìjọ mà ṣé ẹ jẹ́ ìṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi. iṣẹ́ mi mo ti gbọ́rọ̀ yẹn going to a month ni mo ti gbọ́ bí mo dẹ̀ ṣe gbọ́ wọ́n ní àwọn onídìí nọ́mbà mama títà mo ní kọ́ máa wọ̀nyí mo ní máa pè títà mi MCB mo ní kí ló ṣẹlẹ̀ wọ́n wá sẹ́ndì àwọn kankan sí mi evidence pé Fọlá mo ní Fọlá wo. bọ̀dá rẹ̀ mú kí lè rí ṣídì ajá ṣídì dùn kálẹ̀ sọ pé ṣídì. mo ti gbọ́ Fọlá mo dẹ̀ sọ fún pé kọ́ jọ pé a máa ṣẹ́tù ọ̀rọ̀ yẹn pé kọ́ máa jẹ́ kó di online tó ní kọ́ pé ó máa ìbọ̀ òkun ìmọ̀dà pé kí wọ́n jọ pé mo bá ṣẹ́tù ẹ̀ mo dẹ̀ pé yọmí kọ́ àti mi ní kí lọ mẹ́sẹ̀jì bọ́ọ̀t lady mo ní mo ti gbọ́ ó ní ẹ̀ nílọ mo ní màá lọ so èmi mọ Alábìkẹ́ láfíìkẹ́ mo ṣe pé Alábìkẹ́ tó mo sọ pé ọ̀rọ̀ yẹn kàn jẹ́ ká kúrò lórí ẹ̀ kí ní Ayaba kúrò lórí ẹ̀ but last week ni mo pe MTV kan mo ṣàlàyé fún wọn MTV náà sọ opinion tó wọn fún mi mo kúrò lórí ẹ̀ but last week mo wá pe Alábìkẹ́ bá mi bá Fọlá sọ bókà tètè kó máa pe Ayaba ó máa pe Ayaba pé ẹ má bínú ó tó kó tó ṣẹlẹ̀ Alábìkẹ́ wa ní bí Alábìkẹ́ dẹ̀ ṣe pé Alábìkẹ́ ní màmá mi kà mo ṣe pé òun máa pe Fọlá báyẹn òun máa bá sọ pé irú ọ̀rọ̀ yóò gbọdọ̀ jáde sí ìta o so alágbọ́n mi gbọ́ ní ti èyí ni mo ṣe gbẹ́ nìkan lóní ọ̀rọ̀ yìí báyìí báwọn tó sọ fún mi àti kí ọ̀la ìmọ̀ ní kò possible bẹ́ẹ̀ ni mo rí kọ́ ni mo kọ́ sí ẹ láì tìtì ní àti kí ọ̀la ló tiẹ̀ pé màmá síta mo dọ́dọ̀ yín. Mama Luta ẹ gbọ́ Mama Luta. wọ́n gbọ́ tó máa ń ṣàlàyé fún mi pé jọ̀bí nìkan tí mo lè sọ ni mo ní kò yẹ kó pe Fọlá lólè mo nígbà tí èèyàn Ayaba sọ wípé ọ̀dọ̀ tí yín ni Fọlá ti ṣe ọmọ dáadáa mo ní ẹ̀yin tẹ́ jẹ́. ẹ wo péjì Mr. Port and Border sọ́tà jì mí ní 3 or 4 hours ago àwọn ọlọ́pàá gbèmí sọ̀rọ̀ yẹn ẹ wá gbọ́ Mama Luta adéọládé pèmí lánàá mi wà níbi kan mò ń ṣe àwọn kankan sómi ìráyè mo sọ pé lẹ́nu máa yanjú ẹ̀ kẹ́lẹ̀ mọ́ pọ́ àwọn èèyàn tó jẹ́ pé kíní ẹ ní sùúrù mo fẹ́ kí Mama Luta gbọ́ nǹkan kan ẹ fún mi 1 minute please ẹ ní sùúrù ẹ̀jọ̀ because tí bá fẹ́ ṣe nǹkan mo máa ń ṣe clear
Mama Luta ẹ gbọ́ kíní mo fẹ́ kẹ́ pété ara yín gbóná kí ló dé tó yẹn ìgbà tí mo dẹ̀ kọ́kọ́ jáde tí ó bá ṣe pé rísí bọ́ta lẹ́yìn ìgbà tí mo bọ́ta ní rísí bọ́ta ó lè ṣe pé for what fún kíni Mama Luta ẹ gbọ́. wọ́n ní kó máa mú etí ké lọ. wọ́n ní kó máa mú etí ké lọ. nítorí charity ké ká àwọn ènìyàn gbà. ó lè iṣẹ́ tó ń sanwó fún ẹ lélẹ̀ bá sọ pé àgbẹ̀ wọn sanwó fún ẹ àti tó yẹ God bless you náà kíndìnrín yẹn ó tẹ̀ gbà àti ìyẹn wá sọ tẹnu wọn àti ìyẹn ó sọ bí ọmọlúwàbí ó láwọn mistake tó ṣe lórí bísẹ̀ pé àwọn ẹnìkan sanwó ẹnìkan ó lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́ ó yẹ kó yẹ wà bá bọ́ọ̀ náà ṣe sùn pé ẹnìkan yìí sanwó lánàá ó possible ó lè máa ó lè jẹ́ pé bísẹ̀ pé àwọn ẹnìkan sanwó ẹnìkan ó lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́ ìṣètò yìí mà ọ̀nà náà wà gbọ́dọ̀ àwọn fẹ́ aṣọ yẹn mọ́ ẹ̀jì kè ló fẹ́ wà wà láì mi ì lè fi aṣọ yẹn kan òun mi. ó rí pé ó ti lọ fi ṣó yìí wò ó ti fi ṣó. Ayaba dẹ̀ wà ń bẹ̀ kò dẹ̀ ever lanu sọ fún wọn pé there was a time tóun fún ọmọdé ìpé kò máa mówó yẹn lọ. Kò ever sọ fún wọn because tó bá jẹ́ mi ló gbẹ́rù ẹjọ́ yẹn wá bá I will fault you. You have already told this person pé o ti fún lówó. Going back to ask for your clothes is what? It's shameful. Why didn't you think of it? Whether you feel you're frustrated or you are disappointed. What happens to requesting for your refund? After all, you were not forced to give her the money. When you feel that, yes, you felt disappointed at the services, courtesy demands, you request for your money. You did not request for your money at that time. You told her to use the money to buy goody. And you are still angry. You now spoke to one Boromiro. Mogbejo Mide. Damendra, ìyẹn ló wá ń sọ pé kò yẹ kẹ́ ẹ fún lówó kẹ́ ẹ lọ gbowó yín padà. Ẹ wá change narrative again. Ó wá padà lọ bá Fọlá pé Fọlá mo fẹ́ gbà aṣọ mi o. Ìyẹn aṣọ tí wọ́n sọ pé wọ́n ti fún lówó ẹ̀. Make it make sense now. Make it make sense. Ẹ lọ bẹ́ẹ̀ lómi tẹ́ bá ti rajà lọ́wọ́ ẹ̀ kẹ́kọ̀ọ́ fi lọ pé tó bá jẹ́ òun bá ló ṣe máa feel. The first thing tó máa sọ náà ni pé ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ fún mi lówó. Tó bá jẹ́ mi náà máa ní ẹ tún padà wá gbaṣọ ni. Ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ fún mi lówó ni. Bó tilẹ̀ jẹ́ pé yes ó sanwó fún mi ó dẹ̀ fẹ́ gbaṣọ ẹ̀. But you have said earlier kó o fún mi. Aṣọ tó rà tó bá pé kò sí in stock mọ́ ńkọ́. Tó bá pé kò wà available mọ́ nǹkan tí mo dẹ̀ ń try láti get ẹ̀ fún ẹ sí tó ti padà wá gbowó ẹ̀ torí 80,000 yẹn ni problem ẹ̀. Ó wá gbé lọ sọ́dọ̀ àwọn ẹlòmíì. Mi sọ pé Fọlá ò ní fault o. Ẹ má get me wrong. Torí gbà tó ń pè é cost of the man kóun náà gbé kọ́. Kọ́dẹ̀ jọ trash ẹ̀ out kan jọ sọ̀rọ̀. Ìgbà báyìí lẹ máa gbaṣọ o. Ìgbà báyìí lẹ ní gbaṣọ o. Kéyẹn ti kúrò mẹ́. Ìgbà báyìí lẹ máa gbaṣọ. Ìgbà báyìí lẹ ní gbaṣọ. She didn't say anything. She kept quiet, which is very wrong. She might have reasons for that. But here, she's very wrong. She could have replied back. Or answered back, bye, you. I don't have the clothes now. I will give it to you. I will let you know when I have it. Simple. But she and Ayaba was on that platform talking pelole. And she could not explain in details where Oro le call yo. Could that now? Could that ló ti wà ń bí ló ṣe ní kó lọ bá aṣọ lẹ̀ wọ́n lè ní ẹ Fọlá wọ́n ti fi ṣó. bí wọ́n ṣe wà lórí program yìí ló mẹ́sẹ̀gì mi dáhùn. Ayaba ni ẹ o. ló mẹ́sẹ̀gì mi dáhùn lónìí. ló ṣe wá sáré pèlè nọ́mbà tí mo fún ẹ pé ẹ lọ bá mi dìlíbà nọ́mbà tẹ máa pè ní ó ṣe wá sáré. ṣé ti rí pé Ayaba sọ pé kò mẹ́sẹ̀gì àwọn ṣé ti gbọ́ bíbá. bọ̀ ẹ sọ pé ẹ̀rí ṣó ẹ̀rí kọ̀ọ̀lù ẹ̀ ṣe kankan. Mama Luta tá bá ń ṣe nǹkan ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ṣé ti ń gbọ́ mọ́mọ́ lọ wádìí jáde ni o. Ẹ jẹ́ ká mọ̀ ọ̀dọ̀ Mama Luta gbọ́ nǹkan tí wọ́n ń play ẹ̀yìn ní sùúrù. But Ayaba yìí lẹ sọ̀rọ̀ bíbá yìí náà fóònù yìí já gèrè ẹ̀rẹ̀ ní àwí ẹ̀ why are you like that? níbi tẹ́ ti ń sọ̀rọ̀ yìí lánàá ẹ̀yin lẹ sọ̀rọ̀ pé ẹ̀rì fáṣọ yẹn kọ́nu ẹ̀yin náà ó dùn mọ́ yín bó ṣe that is not ẹwà bóyá nǹkan tó ń tẹ́lẹ̀ jù sí ṣáláńgà kan tẹ́mi báyìí sọ ní wípé ẹ wà níbi ìgbà tó ń pè lólè kì í ṣe pé ẹ̀wà wí ẹ̀kọ́ tó ṣe why did you allow that? no àgbà tí rí lè bá yín ṣépè fún Fọlá. ṣẹ́rí ibi táyà bá ń yí sígbà tí ọ̀rọ̀ sọmọ́ ṣẹ́rí ibi tó ń yí sí you were wrong very wrong. Ó ga o. Ọ̀dọ̀ tí rísí tẹ lọ ẹni sùúrù ẹ̀jẹ̀ gbọ́ rísí tẹ gbẹ́jọ́ lọ fún ló ṣépè fún mi kí ló dé tèmi ò ní fún yín lépè tí wọ́n ti rán. Mo ní rísí ṣépè fún mi ṣé mi ò gbé mo wà láì gbà tí rísí ṣépè náà tẹ̀lé wá bẹ́ẹ̀ mo ṣú ẹ̀ náà ẹ̀yìn èèyàn ẹgbọ́ ẹṣú máìkì ṣé ẹ̀gbọ́n ni tí mo gbóyún àti mo ní kò jẹ́ ṣépè fún mi tí mo tún fáwùjì fún tí mo tún gbọ́ mo ní rísí òjẹ́ ṣépè fún mi rísí òjẹ́ ṣépè fún mi pé ẹ má purọ́ ẹ má ṣàbòsí fún mi bí mo dẹ̀ lọ wá líǹkì yẹn mo dẹ̀ wọ́ olúṣọ́ yẹn mo dẹ̀ gbọ́ rísí ṣépè fún mi. She was there. She was even this morning. She was there. Ó wá di pé wọ́n lọ máa drag òun àti family ẹ̀. Ó wá ń ṣe bí ojú àánú kiri. Ẹ̀wẹ̀ ni tó ń dún ẹgbẹ́ òun ló ń sọ̀rọ̀ lórí platform jọ Judy. Tẹ́ ń gbóhùn tó ń ṣe fatafata. Ó wá dórí ọ̀dà wọn gbà tó di pé mama síta tó fẹ́ fa ọyàn ẹ̀ kan tú. Ó wá ń pretend. Ẹ wo bó ṣe wá ń pretend pé òun ò mọ nǹkan kan.
ìwà burúkú tẹ̀ ń wù tẹ̀ máa kẹ́kọ̀ọ́ gbá àwọn èèyàn jáde wàá máa ló kó lọ blog yẹ ó wá di kó fèsì ẹ̀ ń sí wá ń pretend pé ó mọ̀ ó dẹ̀ wà lórí platform yẹn tó ń ṣépè tó ń bú ọmọ lólè and you couldn't tell them pé àtìlẹ̀ mi ni mo fa kínní yìí o mi bá ti demand owó mi o èyí tí mo fi sọ pé kó ra gúdígúdí o tó bá yẹ dẹ́ máa ṣakọ ẹ máa gbé gòdì sọ́run ẹ máa ṣe up and down 80,000 lásán wèrè kan instigate yín kẹ padà lọ gbowó ẹ wá sọra yín di ìdàkudà torí 80k ó ga o. kí ló kọ àti ìyàbọ̀ ṣé àti ìyàbọ̀ ṣé ìyàbọ̀ ṣé yóò tẹ ẹ bá jà wá wà láì àbí ìlú fún gbogbo ó fi kábà mo fi gbogbo gbọ́dọ̀ ìsìn tí máa lò nílé ayé tí mo fi máa mute mi náà ẹni sùúrù mo ò bá jà wá gbà tí ní sí ṣépè táwọn èèyàn sọ fún mi bí láìrọ̀ ìdílé kí n bá purọ́ kí n má jèrè ayé kí n má jèrè gbogbo kí ẹ̀rọ kọ́mọ̀ ṣẹlẹ̀ ni ẹni sùúrù ẹ̀yìn máa sọ̀rọ̀ ní àtàyàbá náà sọ̀rọ̀ ẹni sùúrù ayaba tí mo dẹ̀ bá sọ̀rọ̀ wà ní kò lè sọ pé mo purọ́. Hello everybody, good morning. Hello brethren. Hello kúrò. Tí mo fi máa ẹ má wà purọ́ fún mi bí. Mo ní ẹ má purọ́ fún mi ẹ má dájẹ́ ní àti ní sílẹ̀ o. Mo dẹ̀ ṣíṣọ́ yẹn mo dẹ̀ rí ṣe pé kí n bá purọ́ kí n má jèrè ayé kí n má jèrè gbogbo nǹkan. Wípé mi ò ṣíṣọ́ yẹn tí mo dẹ̀ bá ayaba bẹ̀ tó dẹ̀ ṣe pé ẹ̀ dẹ̀ jókòó sílẹ̀ wá ní kí n má ṣe pé fún yín. Ṣé àwọn ọmọ òṣèré ni? Ẹ náà purọ́. Tí òkè lè mọ̀ wípé mo mọ̀ nǹkan tí mo sọ mo ní lọ. Kí ló dé kìíní náà? Lọ́wọ́ mo screenshot yẹn mo ní screen record wẹ̀. Hello everybody, good morning. Hello brethren. Stop, then take me back. Hello, cool. Bọ́lẹ̀. I don't understand why he's giving me that. Àwọn náà ti gbọ́rọ̀ yẹn ti pẹ́, ewo ọlọ́pàá èwo ni tèpè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn èèyàn sọ nígbà táwọn èèyàn bá ra tẹ́ bá sẹ́dọ̀ owó sí yàn tí wọ́n bá sẹ́dọ̀ ọjà yín ẹ fún wọn lákàtí yín kan sẹ́dọ̀ owó yín padà síbẹ̀. Correct. Ọ̀rọ̀ pariwo ó ṣèjà. Mo ní ìdíkọ̀ wá sí àtẹ̀lé bọ́ọ̀sì ló fẹ́ kọ̀ọ̀dà. Ṣé bẹ́ẹ̀ náà ti fún wa náà ti fún? Ṣé bá yaba ẹ náà ti dáṣì ẹ̀? Èèyàn kan wá sọ fún yín wípé kò yẹ kẹ́ fún ẹ ní mind of your own ni. Ẹ náà ti fún kò yẹ kẹ́ tún lọ bẹ́ẹ̀ kẹ́ tún padà lọ síbẹ̀. Ó yẹ kẹ́ pé padà kọ́ dání òfin ẹ lówó ìwọ̀n kẹ́ tẹ̀sí ẹ̀ kó ṣáà block yín. Onídìí kẹ́ kọ́ tẹ̀sí return my money. Àná ọ̀tọ̀ ọ̀rọ̀ yẹn ni mo ṣì ń sọ lójú ti yín ìwádìí tẹ ṣe ẹ̀ bẹ́ẹ̀ àṣẹ pé kọ́ bí lẹ ṣe òótọ́ ọ̀rọ̀ yẹn ni mo ṣì wà lórí ẹ̀. Mi ò kúrò bíbẹ̀ mo ti sọ fún Fọlá náà pé tí ọjà wọn ò bá lè ṣe deliver let her know wípé ọjà wọn ò lè ṣe deliver òótọ́ ọ̀rọ̀ yẹn ni mo ṣì wọ́n you go into somebody tó ń pè lólè ẹ̀ fún mi lọ́rọ̀ yẹn sọ you did not give me ọ̀rọ̀ yẹn láti sọ. Kí lẹ pè lólè fún? Àkílẹ̀ pé lólè fún kò jálè yín náà. Olóòkò lè rí fọ́ọ̀dù owó náà Fọlá náà ti send aṣọ sí wọn náà. Okay, Pinky. Wọ́n ti sọ pé kò jalè náà, wọ́n dẹ̀ ti sọ wípé wọ́n ti àbí ayaba ẹni kò jalè kò dẹ̀ ẹ̀rẹ̀ yẹn dẹ̀ lẹ́ni kò máa mú 80,000 lọ. Ayaba ìkàdé tó bá jẹ́ pé ọmọ yín ló lọ ra nǹkan ta. Ẹni sùúrù Pinky ẹni sùúrù ẹ máa sọ̀rọ̀. Ẹni kí n sọ lórí program tẹ́ bá rántí mo ní mi ò ní fún aṣọ tó bá jọ kíní mo ní mi fẹ́ ká ọ̀gá yọ̀ wá. No, ẹni ọ̀rọ̀ Fọlá ni mo nílò ẹ má jẹ́ ká sọ bí ẹ pè mí padà lẹ́yìn ètò. Ẹni kí ló ṣe mo ní mi ní sọ. No, ẹni ọ̀rọ̀ ọmọ yín ni Fọlá mo ní ẹ jẹ́ ká sọ èmi mo ní ẹ jẹ́ ká sọ mo rántí program yẹn. Mo ní tẹ́ bá DM mi lẹ́sẹ̀kẹsẹ̀ ṣe bẹ́ẹ̀ mo gbé yín gòkè DM mi. Mo pe mama Luta mo ní ẹ kọ́ fún mi nọ́mbà yín wọ́n náà wọ́n náà wà bá mi kẹ́ ẹ̀ dípẹ́ mi sí bí màá mo ní mi lọ ní nọ́mbà ẹ̀ sí lọ́ọ́ máa pè mí. Ṣé wọ́n ní báwo bá wá ṣẹlẹ̀ láàrẹ̀ kí wọ́n ṣe pé máa gbé mi ṣépè ẹni tó náà ò bá fi eré kò sẹ́ni tó lè. Ok, èpè yẹn dùn ẹ̀yin èpè yẹn lè dùn ẹ̀yin. Èpè dùn Ayaba ṣùgbọ́n bó ṣe ń bú Fọlá ó ń dùn mọ́. Nígbà tó wá hit ṣó ti rò pé ọkọ̀ ọmọ pẹ́ni tó gbẹ́jọ́ wá ló máa hit back ṣé ń gbọ́. So the reason why she's running helter skelter is ìgbà tí àwọn èèyàn jáde tọ́bẹ̀ sí ní wọ́n lé pè. Ó wá ń bọ́ta ó fẹ́ lọ máa bá wọn. Ṣùgbọ́n nígbà tẹni tó gbẹ́jọ́ lọ bá tó ń pèèyàn lólè tó ń bá tèèyàn jẹ́ you couldn't tell that person pé kó take it easy. Ṣé ó dọ̀dọ̀ tiẹ̀ ń sìn ẹ̀rú bà. Ẹlòmíì lólè. Can you listen to yourself? No, èpè yẹn lè dùn ẹ̀yin náà pé wọ́n ṣépè fún yín because ẹni tí kẹ́ gbé ọ̀rọ̀ lọ́ba ó ṣépè fún yín náà ó náà wájà Fọlá bọ́ta ẹ wà níbẹ̀ mo yẹ ti rọ ẹjọ́ ẹ má jẹ́ kí n bínú Rísí sọ wípé àwọn ajá Fọlá àwa ló bá wù yẹn olórí burúkú ẹ ṣe ẹ̀mùkọ́ tó wà bẹ́ẹ̀ ó ní wúmà tó gbé gòsòjú yẹn náà ti fò bọ́ta ṣé bí ìyá díẹ̀ ẹ rò pé mi ò gbọ́ gbogbo ẹ̀ ni you think I deny everything ẹ wà bẹ́ẹ̀ mo dẹ̀ fẹ́yìn àti gbogbo yín pọ̀ ni mo kó pọ̀ because mi ò bá ti jà wá mi ò bẹ́ẹ̀ tèpè wá ẹni bá ṣépè fún mi ká má gba ẹ̀yin lẹ gbọ́rọ̀ lọ ọ̀rọ̀ yẹn dẹ̀lẹ́mí náà dá sí nǹkan tó fi yọ èpè fún yín nìyẹn kí ló fa èpè fẹ́ mi bẹ̀ èmi ni mo gba ìsìkè lọ́wọ́ yín náà mo gbowó rí lọ́wọ́ yín. Èmi ni mo dọ̀rọ̀ lẹ́gbà kan ní ọmọ dáadáa ní Fọlá mo ní kò ṣọmọ dáadáa lọ́dọ̀ tèmi torí mi raṣọ lọ́wọ́ kò lè fi líbà aṣọ wọ́n dẹ̀ náà wò bìlí wọ́n tẹ́tẹ́ ní gbogbo rìsíìtì ẹ̀ sí wọn ẹ̀yin ẹ̀gan ni wọ́n wà tẹ́ bá wò ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ó kò jẹ́ pé ètò tí ò bá dà láyé máa ń gbé. So ìgbà wo ló wá change ẹ̀ sólè.
No, kò yẹ kẹ́ go far tó yẹn. On the 30 ìjọ́ kejì kan náà the first ni mo dẹ̀ ṣì rí chat ẹ̀yìn àti Fọlá this on the 11 this is conversation ẹ̀yìn àti Fọlá ẹni sùúrù ẹ̀yìn èèyàn ẹ̀jọ̀ chat ẹ̀yìn àti Fọlá kọ́ lélẹ́yìn ní lọ́ọ̀jì on the 2nd and 3rd of November ẹni kò dá yín lò is this not November 3rd mo ń bọ̀ kì í ṣe pé kò dá yín lò náà ìjọ́ tẹ̀sán owó lélẹ́yìn náà. Manager Fọlá ló máa ń ṣe dáadáa báyẹn ó ṣe bẹ́ẹ̀ lọ́fẹ̀ẹ́ mi náà kò ṣe Fọlá. Òun rè whosoever that is not an excuse anybody as far as ọba ń reply yẹ they will get back to you that's what they are telling you kò mí pé wọ́n block ẹ̀ wọ́n dẹ̀ jà ẹ́ lólè you understand nǹkan tí mo tọ́jọ́ block ẹ̀ ń sìn ní lólè ní anybody tó bá kẹ̀ ń tẹ̀ lóhùn you should know. ní sùúrù jẹ́jẹ́ ẹ ti sọ káàkiri let's say on the 1st of November lẹ́sẹ̀ rajà because ẹ lè sẹ́dọ̀ owó síyàn ní ọjọ́ yẹn kẹ́ ní ọ̀fẹ́ gbọ̀jà kó tó lè lọ báńkì lọ gbowó ọjà yín kó tó lọ bá yín ra ọjà yín it will take time. Ọjọ́ mélòó ó depend létí goods and services bá ṣe rí tí bá ní mo nílẹ̀ tí bá wo sọ́ọ̀ mi tí màá rí tí bá gẹ́bà tí pé give me 2 weeks a week ẹ máa ní sùúrù ó dẹ̀ ní rider ṣẹ́rí most of àwọn rider lè rajà lẹ́ni ṣé ẹ máa dà ní tẹ́wọ̀n àbí AliExpress ọmọ ìgbọ́ wá fún ilé ẹ̀sẹ̀kẹsẹ̀ ni ẹ máa fún ní dáná ó dẹ̀ dá yín lóhùn. Ìsìn náà sales and services lọ́jọ́ bẹ̀ tí ship wọn bá wọ mi kí lẹ fẹ́ bá wọn fà lọ́hùn tí Fọlá bá gbé fún rider tí driver abala accident tí kò rọjà tí kò rí rider tí rider kú kí lẹ fẹ́ ṣe àbí àmọ́ pé àwọn rider yẹn bọ́ ṣe ń wa mọ́tò express náà nǹkan burúkú ni kọ́lọ́ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn. This happen na ẹ máa ní sùúrù ni this happen you cannot expect miracle as far as oyin báyìí ló pre-order ni ẹ ọ̀dẹ̀ ni tí Fọlá bá rán gìṣẹ́ kẹwàá lọ pé ló lè ní kìíní tó bá jẹ̀bi wípé kò tètè deliver máa sọ fún Fọlá pé tó bá ti di wípé customer tí kò bá ti di pé customer dis stop refund their money then or kò sọ fún wọn kó máa gbàjà wọn báyìí if they can wait. Kí n mú mi mo tún sọ fún Fọlá ò sọ kankan àná ló ń ṣe mẹ́sẹ̀gì. Wọ́n mi kò ṣe Fọlá. Fọlá kọ́ àwọn ọmọọṣẹ́ Fọlá ni ó ní sales rep ó ní manager. Àwọn manager Fọlá ni kò gbádùn lòdà ó ṣe tèmi náà. Mi máa láì bọ́ ṣe máa jẹ́ kí kìíní wax so rowdy everybody fẹ́ sọ̀rọ̀ at the same time. Ẹni ẹjọ́ mi ni yín ẹ̀ẹ́dẹ̀ get in touch to me lẹ́lẹ̀kejì lẹ́lẹ̀kẹta kẹ́tẹ̀ náà àlùbọ́mọ títà mo lè pè yín kẹ́tẹ̀ tó máa wá sórí show mi kò sí ni mo máa ń fọyàn listening ẹ̀ ni. Ok ṣé ti wá lọ sọ́dọ̀ oníṣìí kẹlẹ́ sọ́gbà àríṣí wọ́n ní Fọlá ti gẹ́bà tí mi o wípé èmi ni mo ní kó máa mówó lọ mo dẹ̀ tún ní kó máa mówó lọ mọ́ owó bọ̀ ó ti náà ti sẹ́ǹdà aṣọ tó bá mi fi sílẹ̀ did you do that? Ẹ sọ mo wà bẹ́ẹ̀ lẹ́ni ẹ̀ sọ wọ́n ṣépè bẹ́ẹ̀ kébì fi stop ẹ̀ ni. Ẹ ń gbá yaba ọ̀rọ̀ nígbà tó rí pé òun ò ní soft landing ó ti di pé èèyàn mi ni mama sita ṣùgbọ́n ìwà burúkú tó wù kò fẹ́ attest with pé òun lòun hùwà burúkú tóun jẹ́ kó máa pọ̀ ọmọ ọlọ́mọ lórúkọ. Anybody dábàá nǹkan lọ́wọ́ àwọn tí mo súnmọ́ iṣẹ́ tó máa fi dariwo bá ẹgẹ́ tí ń tọ́ ìgbà lè dàbí ẹ jẹ́ ká dáwọ́ ẹni padà ó ti fẹ́ di wàhálà o. Á dẹ̀ dáwọ́ yín padà. Nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn di nẹ́ẹ̀tì tó yẹ kí bíbẹ́ ẹni tó ń gbọ́rọ̀ fún òtítọ́ mama ẹ má wọ̀. Nǹkan tó máa ń fi ẹ̀rí kọ́dí ló dẹ̀ máa ń fi ẹ̀wà alá social media Fọlá ò lápọn gbogbo nǹkan tẹ̀ ń ṣe òní kò ń ṣe tó ń sọ Fọlá ìgbọ̀n mo máa bàjá ní pé there are some places you should talk it's not everywhere you keep quiet Fọlá ò ní apọn tó bá jẹ́ bẹ́ẹ̀ dọ̀ bí ilẹ̀ bá ṣe lánàá ṣóhun náà ní sọ láìpẹ́ ẹ̀ níjọ gbéra yín ṣépè ni mo dẹ̀ máa sọ fún Fọlá náà kó máa ń dùn àwọn ọmọọṣẹ́ yẹn dáadáa. Ẹjọ́ máa Fọlá ò sọ pé thank you ibùn pé wọ́n sọ pé ok ò bá mi fún àwọn ọmọ lówó yẹn. Ro voice note wà bí ẹ wá gbọ́ voice note kejì wà bí ẹ wá gbọ́ irọ́ yẹn mo ẹ wá gbọ́ ẹ jẹ́ play fún yín ká tó sọ yẹn irọ́ Fọlá pé ó sọ̀rọ̀ padà ẹ wá gbọ́ ẹ jẹ́ kí n play ẹ̀ ń bọ̀. Ẹ gbọ́ ó fẹ́ yàn lówó tó ń fẹ́ fẹ́. Monday náà fẹ́ gbé ẹrù yẹn tí ò bá ti lọ títí ọ̀la ẹ má wọrí ẹ má fẹ́ dẹ̀ ní tòun ẹ ti sílẹ̀ tí ò bá tẹ̀ bá ti rí pé títí ọ̀la torí mo tẹ́ ẹ̀lẹ́dẹ̀ mo rí pé ìdúná mẹ́sẹ̀gì mi tẹ́ ẹ bá ti pé títí ọ̀la ẹ fà yà aṣọ́lẹ̀ àtòwò ẹ má wọrí mo yọ̀ọ̀dá. Ṣé ń gbọ́? Pẹ̀lú sísá Fọlá wọ́n ti gbé ẹrù yẹn lónìí ẹ má wọrí mọ́ ẹ má wọrí mi nìtún lè fowó gbé ẹrù wọ́n ti gbé ẹrù yẹn ẹ má wọrí mọ́ ṣẹ gbọ́ owó yẹn ẹ bá mi fáwọn ọmọ mo fún ẹ má wọrí mọ́ wọ́n ti gbé ẹrù gbà tí ò ti lè lọ látàná wọ́n ti gbé ẹrù yẹn lónìí ibi ìtẹ̀wé kan máa ti wọ́n sọ mi pé Monday má wọrí. Ẹ wá gbọ́ Fọlá. Ẹ má bínú máa mú bísí látàárọ̀ nínú àṣíráyè owó fóònù adẹ̀tí fún ráìdà o ó kọ̀ ẹ̀pọ̀ àwọn ráìdà wa àwọn máa ń sọ pé fún ráìdà ní program. Adẹ̀tí fún ráìdà o adẹ̀tí fún ráìdà o ṣẹgbọ́ response Fọlá lẹ́yìn ìgbà tó sọ pé kó fowó lẹ̀ adẹ̀tí fún ráìdà o ẹ jẹ́ ń dá padà fún yín kẹ́ gbọ́. Ẹ má wọrí wọ́n ti gbé ẹrù gbà tí ò ti lè lọ látàná wọ́n ti gbé ẹrù yẹn lónìí ibi ìtẹ̀wé kan máa ti wọ́n sọ mi pé Monday má wọrí. Ẹ wá gbọ́ Fọlá. Ẹ má bínú
bínú máa mú bísí látàárọ̀ ní àṣíráyè owó fóònù. Adé ti fún ráìdà o, ó wà ẹ̀pọ̀ àwọn ráìdà wa, àwọn máa ń sọ̀rọ̀ tó fún ráìdà ní tó gbà mí. Wọ́n tó wọlé ilé olóṣèṣàn ní àkọ́kọ́ jà káàkiri kan tó dúró jẹ́ àrùn ní ẹ̀sùn ìjọba. Àkúnlá wá ṣe báyìí ọjà tẹ́ ra, ẹ má bínú torí Ọlọ́run mà. Ẹ má bínú mà, àwọn ọmọ yẹn náà tètè rìpọ́ọ̀tì ẹ̀dá aláṣẹ tètè. Bá a yín ṣe ọ́dà yín, ó dẹ̀ ń dùn mí ẹ jọ̀ọ́, kí la lè ṣe báyìí torí Ọlọ́run. Ṣáyìn ti blọ́ọ̀kì Fọlá ni, ṣe ti blọ́ọ̀kì ẹ̀ ṣe get message. Tó bá sẹ̀dẹ̀ sí yín. Ṣé gbọ́ nǹkan tó sọ? Èmi blọ́ọ̀kì ẹ̀. Nígbà tó yàn ó blọ́ọ̀kì èèyàn, báwo ló ṣe fẹ́ get message téèyàn send sí ẹ? Ṣé rí pé in fact the way we do things, the way some people act, ó ló ṣe jẹ́ pé kéèyàn tó ìgbà míì téèyàn bá ta sí àbẹ́yàn sọ̀rọ̀ sí mi gbà mí, máa ń take time láti reply. Torí màá kọ́kọ́ wo mental state ẹni yẹn pé ṣó gbádùn. Òun complain bitterly. Ó ní kéèyàn máa ṣọ̀kọ́ fún wọn lówó kó fáwọn ọmọ kó fira gúdígúdí fọ́mọ. Ó dẹ̀ mú o block ẹ̀. How do you want to get the response from that person? Wọ́n wá play response ẹni yẹn sí ẹ̀sìn, ó wá ń jápá jù sẹ̀, ó wá ní wò get ẹ̀ torí wò ti block ẹ̀. Kí ni wọ́n block ẹni tó fẹ́ gbaṣọ lọ́wọ́ ẹ̀ kí ló block ẹ̀ fún? Ẹ jẹ́ tún dá padà sẹ́yìn, kan tí mò ń wá gọ́gọ́ ni. Tẹ̀ra ẹ má bínú torí Ọlọ́run. Ẹ má bínú mà, àwọn ọmọ yẹn náà tètè rìpọ́ọ̀tì ẹ̀dá aláṣẹ tètè. Bá a yín ṣe ọ́dà yín, ó dẹ̀ ń dùn mí ẹ jọ̀ọ́, kí la lè ṣe báyìí torí Ọlọ́run. Ṣáyìn ti blọ́ọ̀kì Fọlá ni, ṣe ti blọ́ọ̀kì ẹ̀ ṣe get message. Tó bá sẹ̀dẹ̀ sí yín, ẹlòmíràn mọ̀ pé òun ti blọ́ọ̀kì ẹ ti blọ́ọ̀kì òun, á kàn send message. Ṣé bá ti blọ́ọ̀kì torí forwarded ni, ẹ wò forwarded ni kíní, kò ṣe pé kíní, ó ti sẹ̀dẹ̀ sí yẹn ẹ̀rí ni. Ẹyá bá ìbínú yín, ẹ bínú lódì, ẹ bínú sódì, kò yẹ ká bínú bẹ́ẹ̀, máa bá yín sòótọ́ rò tọ́ ni. Èèyàn máa ń ní sùúrù. Èmi sọ tòótọ́ fún yín. Èmi ò bínú sójò, jọjú sí tó ṣépè fẹ́mi ló jẹ́ kí n wá ya wèrè o. Èmi bínú tèmi, èmi ò ṣépè, má ṣépè fún mi tí bá ṣépè fún ẹ. Ọ̀rẹ́ mi lè sí, nígbà tí mo kọ́kọ́ jáde ní ọjọ́ àyẹ́ ni àwọ̀ kan máa ṣépè fún mi for what? Aláwọ̀ blọ́ọ̀kì ẹ̀, ẹ̀yin náà ní sùúrù, kẹ́bẹ́ gẹ́ ẹ̀wọ̀ ẹ̀ṣẹ̀ wá lọ pé rí sí ẹ̀wọ̀ tó kẹ̀tì wá bá mi, kò ń ṣe early this month kọ́ ni, kí ló tẹ̀ padà wá sínú inbox mi pé máa síta ìlọ phone number ṣe is urgent for láti. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ, ẹ gbọ́ ẹ̀yin èèyàn fẹ́ gbóòtọ́ ọ̀rọ̀, ẹ fẹ́ gbóòtọ́ ọ̀rọ̀. Mo ní wípé èmi ò bá ti jà wá nígbà tí mo kọ́kọ́ sọ èmi kàn sọ tèmi irọ́ ló pa fún ẹ because òun ló ní kí Fọlá máa mówó lọ mo dẹ̀ ń tẹnu mọ́ pé Fọlá gan ti tún wá náà ti tún sẹ́ǹdì ọjà ẹ lọ wo ṣóòṣè bí mò ń ṣe lórí Facebook tí n bá ti ẹ̀ǹdì ẹ lọ wò ó. ẹ má ní sísìn nǹkan ló sẹ́ǹdì ọjà ayaba. sísìn nǹkan ló sẹ́ǹdì ọjà ó ti sẹ́ǹdì ọjà yẹn kó tó di pé wọ́n sẹ́ǹdì mẹ́sẹ̀gì sí ṣé ló dàbí kéèyàn sẹ́ǹdì ọjà lénìí kí kọ́sọ́mà wá sẹ́ǹdì mẹ́sẹ̀gì sí mi lọ́la pé kí n fọjà lẹ̀ kí n má wọrí èmi náà send message voice message tá a gbọ́ tí Fọlá sọ yẹn ni pé adẹ̀ ti wá send ọjà yẹn o ẹ má bínú ṣe bá gbọ́ nǹkan tí Fọlá sọ it was a response to nǹkan tí ayaba sọ lẹ̀ ní pé má wọrí mọ́ o since tí aṣọ yẹn ò bá wọ́n ti gbé ẹrù lọ má send ẹ̀ mọ́ fowó ra gúdígúdí fọmọ òun ni Fọlá fi dá padà pé kí la dẹ̀ máa wá ṣe báyìí adẹ̀ ti send ọjà she has sent the ọjà but the delivery guy ò tí deliver fún yín ni ọmọ yẹn sọ pé ká ní pé wọ́n ní sùúrù ni wọ́n máa rí ọjà wọn gbà bó àìní sùúrù wọn ni ò jẹ́ kán rọ́jà gbà lọ́jọ́ tá à ń sọ yìí ẹ dẹ̀ sọ̀rọ̀ tán ẹ block ẹ̀ torí inú ń bí yín ẹ wá gbọ́rọ̀ wá ẹ sọ nísìnyí wọ́n wá ń gbé kò yín sí pé arábìnrin yìí dá padà fún yín lọ́jọ́ náà ẹ wá ń já padànù ẹlẹ́yin ò gẹ̀ẹ́tì ẹ̀ torí ẹ̀yin ti block ẹ̀ why did you block her and you are still the same person tó gbé ẹjọ́ fún tiktoker kódà náà kódà. a ní ìsinsìn ló sẹ́ndì ọjà because ó ní búrẹ́dì àti gbé ọjà yín kò lè sẹ́ndì ẹ̀ ní ìsinsìn kò ń ṣe ìsinsìn mo lè ní kó sẹ́ndì rídẹ̀ booking kẹwọ́ ọjọ́ tó sẹ́ndì ẹ̀ so kò ń ṣe ìsinsìn ló sẹ́ndì ọjà kò ń ṣe ìsinsìn ló sẹ́ndì ọjà fún mi. Ẹ ṣépè fún Ìyábọ̀ ẹ ṣépè kò dẹ̀ dá ṣé Ìyábọ̀ ló rajà lọ́wọ́ ìkọ́ kékeré ẹ tún wá tàgé ẹ̀mọ́ Lizzy ẹ fẹ́ ní ẹ̀gbọ́n kan tó ń pè ní ìyálé Lizzy ṣé òun lòun ókè tẹ́ bá ní ẹ̀gbọ́n tí Ìyábọ̀ òjò àti lóde dẹ̀ dá. ok so ká fi gbogbo kìíní ìtòtò sílẹ̀ ìbọn tí mo fẹ́ play olúwa ṣeun pé mo gẹ̀ẹ́tẹ̀ response Fọlá ni mo fẹ́ kí gbogbo wa gbọ́ gbogbo wa dẹ̀ ti gbọ́ níbi tí Fọlá tún ti dá padà fún wọn nígbà tó ń sọ yí pé kò deliver ọjà Fọlá tún sọ fún wọn aṣáàgbọ́ níbi tó ti dá lóhùn pé mo dẹ̀ ti send ọjà o kí ni nǹkan tá a fẹ́ ṣe sí báyìí. Hello everybody, good morning. Àbí bẹ́ẹ̀ kọ́ ó ní mo dẹ̀ ti send ọjà o. ẹ dẹ̀ mọ́ fọ́ọ̀mù àti Lizzy ọ̀tá ni wọ́n. padà sílẹ̀ díẹ̀ ni o kẹ́ẹ̀tù.
Hello, Sister Fola. Wọ́n ti gbé ẹrù yẹn lónìí, ẹ má wọrí mọ́. Ẹ má wọrí mi tún lè fowó gbé ẹrù, wọ́n ti gbé ẹrù yẹn. Ẹ má wọrí mọ́. Ṣé gbọ́? Ẹ máa gbọ́ o. Owó yẹn ẹ máa gbọ́ response Fọlá o. Ẹ má wọrí mọ́, wọ́n ti gbé ẹrù. Ìgbà tí ò ti lè lọ látàn, wọ́n ti gbé ẹrù yẹn lónìí. Ibi ìtẹ̀wé kan máa ti wọ́n sọ mi pé Monday. Ẹ má wọrí. Ẹ wá gbọ́ Fọlá. Ẹ má bínú máa mú bísí látàárọ̀ ní àṣírí wo fóònù. Adẹ̀ ti fún ráìdà o. Adẹ̀ ti fún ráìdà o. It was a response to nǹkan tí ìyá yẹn sọlẹ̀. Adẹ̀ ti fún ráìdà o. Wọ́n ẹ̀kọ́ àwọn ráìdà wa, àwọn máa ń sọ pé fún ráìdà ní program yìí. Wọ́n tó lórí location yẹn, wọ́n kọjá káàkiri kan tó dúró sí another next location mà. Àfúnà máa ń ṣe báyìí ọjà tẹ́ ra, ẹ má bínú torí Ọlọ́run mà. Ẹ má bínú mà, àwọn ọmọ yẹn náà tètè rìkọ́ọ̀dì ẹ̀dá aláṣẹ tètè báyìí ṣe ó dà yín, ó dẹ̀ ń dùn mí o ẹjọ́, kí la lè ṣe báyìí torí Ọlọ́run. Ṣáyìn ti blọ́ọ̀kì Fọlá ni, ṣe ti blọ́ọ̀kì ẹ̀ ṣe get message. Tó bá ẹ ṣàgbọ́ response Fọlá. Now this same person where ẹ wá gbogbo ẹlẹ́yìn wá ìṣà tó ti pẹ́ ní ẹlẹ́ni tó ti pè lólè. Nígbà tó bá ń fetí ara ẹ̀ gbogbo voice note yìí sìn, how about ẹ ṣe fẹ́ feel? Lẹ́yìn tẹ́ ti pè lólè, ẹ ti ló jalè 80,000 at the end of the day ẹni tó gbẹ́jọ́ wá fún yín, òun ní 80,000 jọ lójú. Ó rajà lọ́wọ́ èèyàn, you said you were disappointed, wọ́n tètè ṣe, and you couldn't ask for your refund. You want to do big girl, big madam. Kò sí kan tó ní ẹ má bèrè owó yín padà. Èyí tẹ́ fi ní kó fowó ra gúdígúdí fọ́mọ yẹn, ẹ ti ní kó dáwó yín padà fún yín. Nígbà tẹ́ mọ̀ pé ṣì máa padà wá gbà at the end of the day. Why did you not tell her? Spend the money. Why did you not want to do akọ? Why? Mi ìrọ́jà mi gba o Fọlá bá mi fẹ́ gbowó mi padà. That should be the next thing. Gbogbo ayé ti máa ṣe ìdarí àdàsí o. Wípé ọ̀lẹ́ lógún ojú ni wọ́n o. Out of frustration. Out of pain. Ẹni kó mọ́wó kó fi ṣe nǹkan fáwọn. Ẹ wá ní ọ̀rẹ́ yín kan. Ẹjọ́ ẹni yẹn béèrè pàṣọ yẹn tí o ti gbà. Ẹ̀yin wá sọ fún ẹni yẹn pé ẹ̀rọ aṣọ gbà yìí dẹ̀ ti kó fowó lẹ̀. Ẹni yẹn wá sọ fún ẹ̀yin. Odindi ìyàwó lé. Odindi ìyàwó èèyàn kan. Odindi ìyá àwọn ọmọ kan. Àbúrò àwọn ọmọ ẹ̀gbọ́n kan. You don't have the mind of your own. Somebody else now pointing your mind pé irọ́ ẹ wá lọ gba owó yẹn padà. Ọ̀kẹ́ ẹ gba aṣọ yẹn padà. After how many weeks or how many days? How does that sound? How does that sound? Nígbà tí a sọ wípé ogun ti wà lẹ́yìn Yorùbá. Who told you to give her the money? Sọ wípé Aláàfin Ọ̀yọ́ ló lè ṣí ogun fún ọ. Sọtọ́rọ̀ yín yẹn bá ní kẹ́rù kúrò ní ọkọ ẹ o. Ẹ kẹ́rù yín ẹ kò kúrò. Àwọn wá ń pariwo wípé àbí tẹ́ bá sọ pé ọ̀rẹ́ mi ọkọ mi bí mi nú o. Má ṣe bẹ̀ fún Aláàfin ò ṣígun fún yín nígbà tó wà láyé. Torọ́ rẹ̀ yín ti sọ fún yín pé kẹ́ má ṣe bẹ̀ fọ́kọ. Nígbà tí Aláàfin wà láyé, ogun tá à ń fèsì sí kò tó ìta fèsì nígbà yẹn. Ó máa dá padà o. Àbí bọ́lá ifẹ̀ sọ. Fún mi ní nọ́mbà ẹ̀. Jẹ́ kí n bá sọ. Ìta fèsì sí ó pọ̀ ju ìta fèsì nígbà yẹn lọ, sorry. Ìyẹn ti lọ. Ogun tá à ń fèsì ní sí. Ṣé kò ní dàbí bákan bákan? Ó pọ̀ ju ogun ìgbà tí Aláàfin Ọ̀yọ́ wà láyé. Ẹ sọ yẹn fọ́ ọ̀rẹ́ yín ẹ̀yin wá ọ̀rẹ́ yín wá pùsù ẹ̀yin Aláàfin Ọ̀yọ́ ti kú. Ẹ wá lọ pè padà lẹ́ni tẹ́ ti fún lówó. Ẹ bá wá nǹkan ṣe sọ́wọ́ tó wà nílẹ̀ yìí. Owó tí mo fún ẹ lọ́jọ́ sí mo ti rẹ́dì láti gbà padà. Ẹ má bọ̀ wá ní rọ̀. Ẹ má dágunlá. Ààrẹ Ìbà Gani Adams sọ wípé ẹnu wá ń gùn àbọ̀rọ̀ sọ. Ẹni wo mo fẹ́ fi lọ sọ ojú wo mo báwo mi fẹ́ ṣojú ṣojú ṣòro. Àwọn ọmọ OPC bọ́ síta. Wọ́n bẹ́ wùlẹ̀ wọ́n gbá pẹ́rẹ́ wọ̀. Àṣeṣe lọ́lọ́run bá yín sún ẹ̀ sí Gani Adams sọ́jọ́ iwájú. Ọlọ́sàn yẹn dẹ̀ rí bákan nìyẹn you were not happy. Ètò yẹ kẹ́ fi gba ìfọ́ǹdì kẹ́ẹ̀dẹ̀ máa lọ jẹ́jẹ́. Ṣọ́yọ́ tún ti bẹ̀rẹ̀ o. Lẹ́bí kí o tún ti bẹ̀rẹ̀ o. Wá tún wá fún ẹ o. Ẹ ṣe fún pé mo jù ẹ lọ gbogbo ọ̀nà mo fi jù ẹ lọ gba 80,000 kó fi ra nǹkan fọ́mọ. Kó wà ní history pé èmi náà fún ẹ lówó. Ọ̀rẹ́ yín kan láti ibì kan tó ti ń retí kẹ́ fóun lówó àbí tínú ti ń bi tó jẹ́ pé yẹn wọ́n nẹ́ra ẹ̀ báyìí tó bá sọnù àtọ̀ tó ṣàìsàn láti wọ́n lábẹ́ bẹ́ẹ̀dì. Ó wá convince mind titi yín. Bàbá tẹ̀ máa wá fún ẹjẹ́ sọ tẹ̀lé Ọlọ́run báyìí Ìbà Gani Adams ó bá sún ẹlẹ́yà àti ẹ̀sìn wọn. Ọlọ́run bá wọn sún síwájú ọ ti wá déwájú bíi tí ẹ̀sìn àti ẹlẹ́yà wọn wà báyìí. Àwọn blọ́gà ọwọ́ ní kí Ìbà Gani Adams fòkó dìṣó nítorí Fúlàní pa wá nílẹ̀ káàárọ̀. Owó tí Ìbà Gani Adams wà fún Ìbà ò ṣe ohun tí Ìbà wà fún ni wípé kó dìde ìgbènijà fún àwọn ọmọ Yorùbá. Kó fèsì ọ̀tá ilé ọ̀tá òde kó ṣẹ́gun wọn nítorí pé kí ni iṣẹ́ tó gbélé wọn lọ́wọ́ nìyẹn. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ kí ni Ìbà Gani Adams ṣe? Àlọ́wọ̀ tó wà lẹ́yìn àtàbára oko. Everybody ma learn. Mo kàn fẹ́ kí gbogbo ẹ̀yin olówó ọlọ́lá ọlọ́rọ̀ ìlú Nàìjíríà kẹ́kọ̀ọ́ kìíní kan wípé ọ̀run máa wó ni kì í ṣàwọn ẹnì kan. Gbogbo alájọ máa jẹ breakfast Fúlàní ẹ wá bá mi gbọ́ fídíò yìí ẹ jọ ẹ má rẹ́ ìlú pọ̀ o because ẹ̀sìn yẹn pọ̀. Tó bá sọ wípé èyí ò ní ṣe ẹ̀sìn bíbọ̀ wàláì
èyí tí Fèyí fi go dey talk nonsense. Ṣèyí fi Sáyọ̀ bí yes it doesn't even make sense. Ṣèyí fi Sáyọ̀ bí tó fi bá Gani Adams ṣe ó tó fi bàbá dẹ̀ ṣe kọ́ máa ṣe láyàwó láyé ẹ̀sìn yẹn pọ̀ ẹ wá mi tó dùn mí nínú àwa tajẹ́ Yorùbá nation àwa bá ìgbà sọ́kọ́lò kan àbáwọn sọ ìbòye bí tí níbi dígbà yẹn lọ zumiti wọ́n máa pe ibà sí tí mo máa wà bẹ́ẹ̀ nígbà yẹn lọ ní iṣẹ́ ìsìnkú tí bàbá bá sọ wípé strategy la máa lò ọ̀rọ̀ tó wà lẹ̀ strategy lòdì kò gba kólekóle àfi tí ìjọba fẹ́ ṣẹ̀wọ̀n ìjọba àfi tí ìjọba fẹ́ lókun ìjọba nísì ibà ẹ̀wà ogun Fúlàní ẹ̀tí wà ní ogun blogger ó wà kò lè ṣe fẹ́ bẹ́ẹ̀. The only thing that ṣe bó ṣe wà yìí sí it is glaring ní sí bó tilẹ̀ jẹ́ pé àwọn wèrè tó ń gbé kiri kó jalè fún àwọn èèyàn tí ẹ̀ stop torí kò burúkú làwọn yẹn máa wá fúnra wọn. Ìkọ̀ burúkú lọ́ máa ń wá kọ́ máa gbọ́ nínú fámìlì wọn. Because kì í ṣe ààrẹ pátì lẹ jẹ́. Ṣùgbọ́n yìí lẹ fa kì í ṣe ààrẹ Ọbàtálá lẹ jẹ́. Kì í ṣe ààrẹ Iyemọja lẹ jẹ́. Ẹ̀yin lẹ jókòó tẹ́ ẹ̀rọ ààrẹ jagunjagun jagunjagun. Ẹ kọ̀ rò pé bọ́ ṣe ń pe àwọn èèyàn pé wọ́n ń gbé àwọn èèyàn jáde wọ́n kọ́ làwọn house kẹ́yìn náà lọ call out. Òun ló sọ yín daláṣọ funfun bọ́ọ̀dì òfin fẹ́ ṣe wọṣọ funfun táwọn ọba kọ̀ọ̀kan náà wọṣọ funfun ẹ̀yin náà fẹ́ máa wọṣọ funfun ẹ má bínú sá o ẹ̀rù tó ń bọ̀ bá ṣe competition ẹ má bínú o bí òbú yí o bíbá bí òbú yí o tí níbi ìdí wojú ẹ̀dìbọ̀dì mọ́ èèyàn tó bá wojú mi gan máa díjú bíbá ìdí wọ́n yọ ẹ má rẹ́ ìwọ̀ yìí tẹ̀ wọ́n máa díjú máa nílò mi ò wọ́ ìwọ́ so ẹ má bínú mi wojú yìí sá o mo kàn ń sòótọ́ ọ̀rọ̀ ni o nítorí bá ṣe gbọ́ ni wípé àwọn tó ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ọmọ ẹrú ni wọ́n mọ̀ mú ni nítorí pé wọ́n rí pé ìwọ ọmọ ẹrú yóò strong òun ló ṣe lọ fi sẹ́nu gbòdì pé tó kú bá ti ń bọ̀ á lè tètè máa fèsì wọn bá wọn jà lọ kí gbogbo ìlú tó gbáradì tán ṣùgbọ́n ọmọ ẹrú tì sí yìí ṣe ló bọ́ bá ṣe competition ló lòun ju ọba lọ Elédùmarè ṣàánú wa ọmọ ẹrú tó wá ju ọba lọ ó wá bẹ̀rẹ̀ sí ní jẹ gbàsìgbò sí tẹ bá gbọ́ wípé ẹ̀sìn olóró òbó ọ̀rọ̀ tó wà lẹ́yìn ibà ẹ má bínú bí òbú yìí o mo kàn ń sọ̀rọ̀ ní ṣùgbọ́n mi ò gbọ́ láńgbéèjì tí mo fẹ́ lò tó láwọn olóògbé ti bẹ̀rẹ̀ pẹ̀lú bàrẹ̀ bí òbúwa o àwọn sólé analysis show. Oorun ṣe tí kò ṣe gbọ́ ó bá ti fún yàn kan ò ti fún yàn kan nìyẹn roko tó fún yàn what you don't have you don't give. Àwọn tó ní ìyàwó máa ya wèrè wá ní àbí kí ní táwọn ṣe ti ṣiṣẹ́. If you know you still need it, they don't give it out. Keep it to yourself for your own views. Don't even share it at all. Ẹ bá wa share it. The moment you allow it to go to say you've given it, you give it out. Ṣé o lẹ́tí kẹ? Requesting it back doesn't make any sense. Gbogbo ẹ̀yọ́ lórí wáyé. So ọ̀rọ̀ tó wà lẹ́yìn o, èmi ò rí lórí kíní yìí kò sẹ́ni Fọlá ò jalè o, kò jí anything, kò dẹ̀ dupe anybody. Yes, there was a transaction and the set time to deliver. Ṣẹ́rí fìlà orí mi, ó wà ní kọ́lọ́kọ́lọ́. Ẹgbẹ́ fine. Ọjà yẹn náà dẹ̀ kẹ̀rẹ́, wọ́n tètè wá gbé. If not, there's every tendency pé wọ́n máa actually gbà ṣọ́nà. Wọ́n kọ́ lè má gbà lọ́jọ́ tọ́jọ́ agree sí. Fọlá sọ táwọn ti sẹ́ǹdẹ̀ síta. Lóòótọ́. Táwọn pípù yẹn, ó ṣeé ṣe tí wọ́n tètè wá gbọ́jà, ó ṣeé ṣe ká ọjà yẹn tẹ̀wé lọ́rùn, aṣọ yẹn tẹ̀wé lọ́rùn, tó dẹ̀ gbé dání. Bẹ́ẹ̀ bá ṣe ibi tẹ́ bá fẹ́ kó wà ní bẹ́ẹ̀ bá yẹ fẹ́ sí òun ní iṣẹ́ ti rí ẹnì yọ kúrò so bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Work on your logistics, work on your duties, work on your orders. Àwọn tó ń gba order, let them know pé kí ló ń porúkọ ẹ̀. They have to work hand in hand. They have to be very, very careful and attentive to customers' requests. If a customer said, okay, aṣọ iṣẹ́ mo lè gbà lọ́la, tó bá possible kan sọ. Tí ó bá dé possible kan sọ, the customer says it's not possible, you can't get it in 24 hours delivery. Kọ́ ti jẹ́ kó yé wọn. The customer bá lókè ìgbà wo ni, ẹ fún wọn ní time bóyá 48 hours ni. Ẹ hà di ẹlọ́ta tàbí kí ló máa ń pe kíní kan tàn yín mọ́. Ká ní it takes 48 hours kan fi gbà, ẹ hà di bí i 1 day mọ́ pé within 72 hours ẹ gbà nǹkan yín. So wọ́n lè wá débẹ̀ before 72 hours déédéé ni. Because lóòótọ́ lóòótọ́ àwọn dìbí máa táwọn sọ ọlọ́run máa rà bọ̀ àwọn míì l'accident lọ́nà náà tọ́jú ọlọ́jà táwọn èèyàn dẹ̀ ń jọ́jọ́ ọlọ́jà torí ńgbà tẹni tó gba dìbí tó ti kán lápá àbí tí kọ̀ọ̀kan tí wọ́n ti ṣe ó yẹ kẹ́ mọ̀ Nàìjíríà wọ́n ti lùtù nǹkan tó wà ní bọ́ọ̀sì. Èmi kọ́ mọ sọ. Ìdákùn. So nǹkan tẹ́bi rí nìyẹn mistake ti Fọlá ṣe nìyẹn always let them know if they tell you show they deliver 24 hours tell them because you don't have a delivery rider to yourself you have to go to the company and tell them pé mo ní ọjà o mo níbi 10 package o ẹ ṣẹ̀ṣẹ̀ wá máa jóná dúró ayé tẹ́ ẹ fẹ́ san. Bí wọn náà dẹ̀ ṣe ń lò wọn náà làwọn míì náà ṣe ń lo delivery package delivery company yẹn so ó ṣe ṣe kéré ti pọ̀ jù delivery rate ti pọ̀ jù fún company láti gbà riders ni wọ́n dẹ̀ demand márùn-ún so díẹ̀ ló máa kó wọ́n dẹ̀ máa ń bí mo ṣe mọ̀ bọ́yé máa ń ṣe wọ́n máa ń ration wọ́n máa ń kó kiri wọ́n lè wò kókè àwọn mélòó ni package mélòó la ní tó ń lọ sí mainland wọ́n lè ní bí 100 wọ́n kò fẹ́yàn kan máa ní kó máa lọ sí mainland
package mélòó ló lọ sí Ìkòyí bóyá 10 okay lọ́nà Ìkòyí nǹkan àwọn ìnáwó ló máa gbà débẹ̀ package wo ló lọ sí Òwòrò Ìṣòkì wọn kò mọ̀ so ẹni tó gbé rider tó gbé bí abi 40 or 50 packs ó lè jẹ́ 6 different places tó máa dé Adégbàgádà Adé Yaba Adé kí wọ́n korúkọ ẹ̀ Adé Òwòrò Ìṣòkì kó tó wá lórí mọ́ Lekki phase 1 ṣe to understand ó máa dóyìnbó ó ṣàbá ó máa sáà gbogbo àwọn location so nígbà bí ó máa pẹ́. So that's your customer needs. Number 2, pick your call. There is no point you are doing a business and then you find it difficult to communicate with you. So that's communication in business. That process is very difficult. Because communication is the key. Communication is the key. The woman should have patronized her shabi. 72 hours is more ideal for Nigeria setting. Exactly, mommy, be my time. Communication is the key. If you are running a business, you should ensure that communication, you have to communicate with your customers. You just have to. Anybody sanwó, you have to communicate. Communication la fi ń gbéra wa. Ebi o mọ manager ọ̀run tẹ ní o, mi mọ manager sway baby tẹ gbà síbẹ̀. Tí o bá wà competent, ẹ lè dànù kẹwẹ́ lómi. And let them know the duty ìkọ́tẹ́ ni responsibility tó fẹ́ ṣe ni pé tó bá chat kó dáhùn, tí customer bá pè kó gbé kọ̀. Iṣẹ́ tiẹ̀ nìyẹn, kó dẹ̀ máa ọjà wọn kó gẹ̀ tẹ̀ sílẹ̀. Transaction tó bá san, kó send yẹ kó ṣe receipt. So that when you get back, contact him accuse bóyá èèyàn kan náà máa wà tó ń pack your orders, tó ń check your orders. Order kan ti wọlé o, apá ṣẹ̀fẹ̀ ni tó máa take care. Ìyẹn ló máa ṣàlẹ̀, ló máa mọ bó ṣe máa send it to you. Tí wọn náà bá dẹ̀ débẹ̀, take your time and check it out because honestly a lot of people have been complaining about customer service. Which is not right, which is not nice for a business. Let's be frank. Kò sí business tí ò ní títí ẹ̀. Kò sẹ́ni tó ṣe business àwọn kan ṣáà máa complain. Kò sí bó ṣe fẹ́ ṣe. Kò sí bó ṣe fẹ́ rẹ́rìn tó fẹ́ gùn tó. Somebody will still complain about you. Tó bá sọ pé wọ́n rẹ́rìn, wọ́n sọ pé ìyọ̀mọ́yàn jù. Tó bá sọ pé wọ́n rọ́jú, wọ́n ló kì í rẹ́rìn. Tó bá sọ pé yíyan wà ń ta, wọ́n ló ń parọ́. Tó bá people will say something about you, so you cannot escape people talking. But try your best and be direct. That customer service is key. Mistake tell me you then always communicate. Make sure you communicate. Koda koma si ọjà yẹn lẹ̀. Communicate with your customer. Hello ma, we are so sorry. Ẹ má bínú. Ọjà yẹn pẹ́ díẹ̀ nǹkan. Communicate with your customer. Pátá parí ẹ̀, let them know ọjà yìí o. In fact, of course, kò sẹ́ni tó ń tajà tí ò kí ń parọ́. Irọ́ máa ń wà pẹ̀lú ọjà títà. Ẹni tí ò mọ̀rọ̀ pa ò lè tajà. Òun láti máa yí àwọn ọ̀rọ̀ kan pọ̀ ní tí ò bá sọ́jà lọ́wọ́ ẹ̀ wá mọ bó ṣe máa sọ ní moment ma size yẹn bóyá kó máa parọ́ kan ní pé size yẹn size 2 ló wà size 4 dẹ̀ lẹ́ ń lò ẹ má wọrí ma bó ṣe wọ́pọ̀ ní ìtì ni o ìjọ tí mo gbowó yẹn mo rò pé size yẹn kù ní bí mo ṣe dé sọ̀ báyìí mo ní pé wọ́n ti tà wá ọ̀rọ̀ kan pa tó o bá dé rí wàá sọ fún wa ẹ̀ mà ní bínú mi màá ráṣọ ìbọn mo ní another nice lovely one tẹ́ ẹ máa like èèyàn tó bá ṣerú ẹ lè lo ẹ máa pẹ́ wọ́n yín sínú ẹ̀ eléyìí sí very lovely ni ma 5,000 ẹ má wọrí máa yọ 5,000 kúrò níbẹ̀ ni just do something engage them you can't keep them mute you can't just kò lè fi customer ẹ̀ kó kàn hang wọn sójú kan kọ́ máa pèpèpèpè kọ́ máa try láti chat kó má dá wọn lóhùn ìyẹn ló wrong ìyẹn ò dá àṣírí túpọ̀ you must keep chatting tó bá chat ẹ wà dáhùn tó bá pè ẹ wà gbé kọ́ I mean let them know that you are there ìyẹn máa tún fún wọn lọ́kàn báyìí. kọ́lọ́kọ́lọ́ eléyìí wà different and now colour. that you see this is another experience if anybody comes to say mo rajà 200 ó yá fi 2,000 ra chicken fọmọ sọ fún ọ pé ṣé màmí ò fẹ́ ibo ni kí n send 2,000 ṣe jìyín sí mà ọkọ òun mọ aṣọ wọn tó ń gbé lọ fi sáàrin aṣọ wọn kó sẹló téèpù I don't need your money because nísìsiyìí tó ti dàbí pé fowó lẹ̀ tó bá yá tó tún gan pa wáyìí. another colour fìlà yẹn rè ayé ò ní mú wa o n tẹ̀mí rí bẹ́ẹ̀ ni n tẹ̀mí rí bẹ́ẹ̀ ni àmọ́ kò sí gbogbo business tí ò ní issue kò sí gbogbo ẹni tó ń tajà tí ò ní títí ẹ̀ one way or the other there is always going to be a problem bá a ṣe sọ̀tẹ̀ bá a ṣe handle òun ló máa ta kọ́lọ̀ ń dẹ̀ wà pẹ̀lú wa ṣùgbọ́n ẹjọ́ èmi ṣì ń sọ nígbà tí mo wà gbọ́ sórí platform tajú kó tadé láàárọ̀ Madam Ayaba you are supposed to what come out and do a disclaimer and apologize to Fola wọ́n dẹ̀ jẹ́yìn àtijọ́ judy yín lẹ́jọ́ máa because ẹ ti defame orúkọ ọmọ ọlọ́mọ ẹ ti parọ́ mọ́ so she deserves an apology from you. You come out maybe on your platform ni kó má bínú so that bó ṣe circulate tí ó lè nìyẹn wọ́n á circulate pé má bínú Fọlá I understand the issue yẹn dáadáa ní tẹ́lẹ̀ àtúbà yín circulate yẹn dáadáa. kọ́lọ́kọ́lọ́ wà. I think that's the best thing tẹ́ ẹ lè ṣe ṣe rárá àwọn tó ń pariwo yẹn ìyẹn ṣáà máa wò wọ́n rùn ẹ̀dá sí wọn lára but to you Madam Ayaba wọn ò wà bẹ́ẹ̀ ṣe wùwà yìí o tẹ́ bá lọ bá ẹlòmíì ṣe tẹ́ bá lọ bá ẹlòmíì ṣe ayé ìgbà tí kálọ̀ jẹ́ bí abisi ta tó yìn dọ́gbọ̀n lẹ́ bá ṣe ni ta tán lájà àti fún yín ẹ fẹ́ sóró ẹ̀mí ẹ fẹ́ la ẹ bá try ẹ pẹ̀lú blogger mi Tinubu Fọlá Tinubu lẹ́rí tẹ bá ṣe tẹ pé lólè o tó bá já àwọn ẹlòmíì lẹ́ bá ṣe tó bá tán lájà àti fẹ́yìn gan fúnra yín ẹ ní láìpẹ́ ẹ ọ̀ ní fèsì ẹ̀rí blogger tẹ̀ ń lò ẹ̀yin gangan ló máa takù tọmọtọmọ tọkọtọkọ gan ni ẹ fẹ́ la ẹ máa wò pé kí lẹ ṣe léyìí sí ni ẹ má try ẹ mọ́ máa ẹ má try nǹkan tó ṣe yẹn má try ẹ mọ́ if you have issues with anyone ẹ contact ẹ tẹ bá mọ̀ yàn mọ́ ẹ contact ẹ nìyẹn kó tó di pé ẹ gbé ẹjọ́ tẹ bá dẹ̀ máa gbẹ́jọ́ lọ fún blogger ẹ make sure pé correct information lọ fún blogger yẹn tó tẹ́ni yẹn bá tiẹ̀ máa jáde tó máa defend ara rẹ̀ nǹkan tó bá sọ àwọn èèyàn á rí pé yes correct ilẹ̀ sọ fẹ́ni tó ń defend yín please don't do that again
ẹjọ́ là ń ti jókòó tadé o ẹjọ́ là ń ti jókòó tadé gan a lot of bloggers wọ́n fẹ́ fàájà fún yín seriously but it's all good. I hope they won't say she's proud if she's refusing it. It's better for her to be proud. She should just know which to go to collect it from because you really say I dash you money, you can't come back again talk say you won't collect money again. I dash you money. When you don't be say them force you now, say me you talk say you won't give her money. They don't force you. You can't come back again, you won't collect money. Can't they call and thief up and that? How it make sense? It don't make sense now. So for Jebo Shejeo, kudos to Auntie Jokotade. God bless you for that wisdom. I want to go to the door. I want to go to the lenu madam ayabayin. Ọkàn fò kì í ọ̀rẹ́ wọn ló jí sáà ọ̀rẹ́ wọn ló sọ fún wọn kó gbowó padà. Ọlọ́run ṣàánú. Kọ́lọ̀ bó ṣe jẹ́ nìyẹn o. Kọ́lá ò jalè anybody o. Kò jalè anybody o. Kọ́lọ́run ṣàánú wa ni. Gbogbo àwọn tàdé ń ṣòwò. Ẹ jẹ́ ká wà very careful. Ọlọ́run á ṣe èyí tó dá fún wa. So tó bá dọ̀la lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bú mi sínú inbox. Tẹ́ ẹ bú mi tẹ́ ẹ sọ̀rọ̀ sí mi torí pé mo ṣe ṣòwò Madam Farida àti Sisi Ọlá ní Alágbo. Tó bá dọ̀la. Òtítọ́ ọ̀rọ̀ lèmi máa sọ lọ́dọ̀ tí. Èmi ò ń parọ́. Má dẹ̀ face reality. Ìyẹn ò dẹ̀ ń ṣe pé bóyá ẹ kìíní kan. One of my mommy said, no, I'm not like that. On the most serious. But òtítọ́ ọ̀rọ̀ ẹ jẹ́ ká sọ. Ṣé rí problem tí mo rí tó ń ṣe àwọn obìnrin gbogbo wa pátápátá àti Yawa àti Sisi àti Abeleko àti Adelebo àti whatever òun ni pé a kì í face reality. A máa ń believe pé we can always create rules when there are no rules. Rules tọ́lọ́run fún ara ò create fún wa àwa là ń create it and that is why we keep having problems with ourselves. That is why we keep problems now. Then first we'll talk ọ̀rọ̀ yìí ti rí báyìí kí la lè ṣe. Sentiment yìí la máa ń wrap all around. And this thing keeps coming back and coming back and coming back and coming back. Ó lè bá ṣẹlẹ̀ sí wa. A ṣẹlẹ̀ sẹ́yìn ọ̀kan tá a mọ̀. A ṣẹlẹ̀ tá a máa fi tí gbọ́. Sentiment la máa ń kì bọ́. Ó dẹ̀ ń lọ generation to generation, year in year out. They face the reality náà pé this thing is there. It's not going anywhere. Kọ́lọ́run ṣàánú wa ni tó bá dọ̀la I will talk about it. Màá answer the questions sí. Ẹ ṣé gan mo dúpẹ́. I hope you all enjoyed this interesting show. To everybody that called, thank you so much. I love your submission. I love your opinion. And to everybody on the platform as well, God bless you. I love all your comments. I love all your opinions. I'm sure we all enjoyed our Alphabo night. Shout out to Tunisia Yami. Thank you for that. So this is my own platform. Me, I'm very neutral here. We bring your opinion. We talk for and against. So, Eshegon, everybody, Tajiola, one love. Thank you so much. Ever love you again. Ever love you on TikTok. Gbogbo apárápátá ayọ̀ àtàlàáfíà ni ó rán ayọ̀ lámásùn Eshegon mo dúpẹ́ tó bá tún dọ̀la a tún padà wá fún another interesting topic tabari lórí social media. God bless you and do have a wonderful night rest. Bye. Kọ́lọ̀ pé tèmi tó pẹ́ tó bá wá jẹ́ Lady K ẹlẹ́nu pẹlẹbẹ òun lẹ bá fẹ́ Lady K ẹlẹ́nu pẹlẹbẹ òun náà wà gbogbo jù sí mo kàn ra ṣàwọn sápù díẹ̀ wá sọ́dọ̀ mi bíbà mi mú Lady K ẹlẹ́nu pẹlẹbẹ wá mi ò mú wá bọ̀ tó bá yẹ pé tàṣàkẹ́ lẹ bá fẹ́ Àṣàkẹ́ gbogbo yín ṣàlẹ̀ mọ Àṣàkẹ́ TV onígèlè gangan pàkó ògbọ́sùtì orí ẹlẹ́gàn ló dàrú òun nìyí wájú lọ́wọ́ ẹ̀ parí sí ẹ ti rí báyìí ẹ̀yin tẹ́ bá láìkì gèlè Àṣàkẹ́ yẹn wá ra fìlà Àṣàkẹ́ òun lélẹ̀ ẹ̀yin tẹ́ bá láìkì àwọn fìlà Queen Mariam bí Queen Mariam ṣe máa ń wé gèlè wọn yẹn fìlà ilé bí wá gbé wá fún yín kẹ́ wá rà òun lélẹ̀ fìlà Queen Mariam ó wà ní kọ́lọ́kọ́lọ́ lóríṣiríṣi òun ló wà láwọn fine kọ́lọ̀ tó yẹ pé ó sẹ́ ẹ bó ṣe sí pléètì sí lára pléètì kún ara ẹ̀ ní tẹ́ bá wé tó báyìí tẹ́ bá dé tó tẹ́ bá ra set ẹ̀ báyìí ó máa fọ́ ẹ̀ bó ṣe máa yọ step by step rẹ̀ lórí yín same thing black yìí náà ó wà lóríṣiríṣi ẹ pè mí o ẹ wá bá mi rajà ojú òní tíyì àwọn fìlà tún sì kù lóríṣiríṣi gbogbo ẹ̀kọ́ ló wà bíbà yìí ó wà nínú náà so gbogbo ẹ̀kọ́ ló wà bí mo kàn yọ àwọn kọ̀ọ̀kan wá ní pé kí wá fi hàn yín ṣe ti irú torí mi tún lélẹ̀ so èyí tẹ́ bá dìdì fìlà ẹ pè mí ẹ̀yin mọ́ mi bẹ̀yìn dáàdì bẹ́ guess what àti láwọn ọjà tuntun gbogbo èyí tẹ́ bá fẹ́ ra àwọn expression tẹ́ lè fi ṣe irú yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan lóríṣiríṣi ẹ wò ó ti wọlé bíbà ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ọṣẹ ìwẹ̀ dúdú osùn ó wà ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ọṣẹ ìwẹ̀ túrà ó wà ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àbólíkì wà rọ́ọ̀bù wà gbogbo lówó ní Lady K tẹ́ bá fẹ́ ra fix gan tẹ́ fẹ́ ra fix tó ta dáadáa tí kì í ṣe fix tó yẹ pé tẹ́ bá ti lò 2 to 3 days báyìí ó ti tán nìyẹn ti jù sígbó àwọn fix tó ta dáadáa tó gbá ski tó mú yes ó wà lọ́dọ̀ Lady K gbogbo lówó lọ́mọ àbí ẹ̀yin wá fẹ́ ra àwọn correct fish gbogbo ẹ̀yin tẹ́ bá mi rẹ ẹja mi ẹ ṣe rí ẹja Thailand tí mo ní lọ́tẹ̀ yìí
àwọn ẹja yẹn tóbi ó kọjá bẹ́ẹ̀ gbogbo kátọ́ọ̀nù yẹn báyìí ìlàlá ni kódà bó tuntun ti order because ó ti fẹ́ tán bó tuntun ti order abẹ́ ìgbọ́ ẹjẹ́ lọ mú wá kẹrí. Àwọn ẹja yẹn lómi ra 3 pack 2 pack àwọn ẹja yẹn tóbi ó tóbi ju the first set tí mo tà lọ ẹ̀wò mẹ́ta ló wà nínú láìlọ́ọ̀nù yìí o mẹ́ta ni ẹja yìí tóbi tẹnukọ́ tètè bọ̀lì kọ́ ó tóbi dáadáa eléyìí báyìí sì ẹja àrọ̀ mo ní tí mo páàkì ní 20 mo ní tí mo páàkì ní 10 eléyìí tẹ̀ wọ́n lọ́wọ́ mi 10 ló wà bẹ́ẹ̀ ẹ wo bó ṣe ń dún bí òkúta tẹ̀lé mọ́bi tó gbẹdé tó ṣe kíni tó sún dé bó ṣe wà yẹn ẹ ṣàrà wá omi tó gbóná ẹ dà sí ẹ rọra buyọ̀ sí ẹ filẹ̀ fún bí ìṣẹ́jú mélòó kan ẹ rí bó ṣe máa wú ike tó tóbi ní kẹ́ fi sóòkè ẹ o ẹ má kọ̀dà sínú kékeré o ike tó tóbi dáadáa because ó máa wú wá ẹ wá rọra dà sọ́bẹ̀ ẹni ọ̀bẹ tó bá fẹ́ fi sè ẹja àrọ̀ ní bóde gẹ̀ẹ́sì lẹ́yìn fi dín ta ráìsì ó wà available now ó poroko ẹ wo ẹja ó poroko tẹ́ ẹ wò yìí ẹyọ kan lélẹ̀ báyìí orí ẹyọ kan pẹ̀lú àwọn ibi ọrùn yẹn òun lélẹ̀ báyìí mo ní tí mo pack lẹ́yọ kan báyìí mo ló ní méjì èyí tẹ́ bá ti fẹ́ ẹpẹlẹdìkẹ mo dẹ̀ tún wá ní àwọn tó jẹ́ wípé odidi ẹja ó poroko yìí òun ni wọ́n gé láàrin kò rú rárá bó ṣe súnra pìkìtì síbẹ̀ nìyẹn mo ní àwọn yẹn náà páàkì yẹn náà ó wà èyí tẹ́ bá ti fẹ́ ẹpẹlẹdìkẹ tó bá wá jẹ́ wípé èlùbọ́ ni ẹ pè mí tó bá jẹ́ pé epo pupa ẹ pè mí semo wheat pandoyam tapioca custard 3-in-1 ó wà custard 3-in-1 ó wà ògì ó wà rice flour ó wà fufu flour ó wà gbogbo oúnjẹ Africa ní Lady K ń tà gbogbo oúnjẹ Africa ni mò ń tà gbogbo àwọn nǹkan ṣerú ní oríṣiríṣi gbogbo ẹ̀ náà ni mò ń tà àwọn wig lọ́lọ́kọ̀ òjọ̀kan gbogbo ẹ̀ ló wà bí báyìí ẹ wo àwọn expression tẹ́ lè fi ṣe braid any braid tẹ́ bá fẹ́ ṣe òun ní gbogbo ẹ̀ ni mo ní bí báyìí ẹ̀yin mọ́ mi rẹ̀ yín dájú mi mo tún láwọn míì náà o yàtọ̀ sí méjì tí mo fi wọ̀nyí wọ́n wà lóríṣiríṣi ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan tẹ́ fẹ́ fi ṣe irun ẹ bá mi rà láti Canada bí báyìí bàbá yín send ẹ̀ sí anywhere tẹ́ bá máa send ẹ̀ sí anywhere tẹ́ bá wà ẹ ọ̀dà ìwò àwọn kan mo tún tò sókè bẹ́ẹ̀ yẹn náà àwọn kan mo tò sísàlẹ̀ bẹ́ẹ̀ yẹn jẹ́ fi wọ́n tún wọ̀nyí àwọn kan ṣerun lóríṣiríṣi ni mo ní yàtọ̀ sí àwọn eléyìí mo tún ní àwọn another type àwọn nǹkan tẹ́lẹ̀ fi ṣerun lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K òun ní gbogbo lòwò ní Lady K ẹ pè mí kẹ́ wá rajà tó bá wá jẹ́ wípé àwọn aṣọ ọkùnrin náà ni ó wà aṣọ obìnrin ó wà gbogbo ẹ̀ ni mo ní bíbà ẹ wo àwọn wíìgì wa ẹ jẹ́ ká lọ síbẹ̀ báwo mo ṣe máa ṣe náà kí wá lọ fi wig store wa hàn yìí kẹ́ wo bí wíìgì bó ṣe lọ bí mo ṣe sí wig lóríṣiríṣi jewelry store wa náà wà jewelry store wa kàn ti run out of ọjà jewelries but a ṣì ní jewelries àwọn jewelries dẹ̀ tún ṣe kíni ó tún bọ̀ lọ́nà ju àwọn jewelries tó ti wà lọ́nà àwọn earring chain gbogbo ẹ̀ lóríṣiríṣi set ó wà èyí tẹ́ bá ti fẹ́ ẹ pè Lady K ìfẹ́ olúwa tó bá wá tún wá jẹ́ díjà lẹ bá fẹ́ ó kọ́ ẹ pé díjà mi ò wíṣì kí n sẹ̀dẹ̀ sí ẹ̀yin tẹ́ bá wà out of Canada òun ní díjà ti wà òun nìyí this is díjà 750 mils lélẹ̀ 750 mils òun ní díjà ilé so díjà náà wà ìdí tí mo yẹ sọ pé mi ò wish kí n sẹ̀dẹ̀ lọ sí Amẹ́ríkà ni wípé ìgbà tí mi ò tí máa ta táwọn èèyàn máa yọ mí lẹ́nu Lady K yìí lè máa ta díjà wọ́n fẹ́ ra díjà mo wá wò pókè nǹkan tí bá máa tà fún yàn mo gbọ́dọ̀ ọkọ̀ wo bó ṣe rí mo wá pe èèyàn kan l'Amẹ́ríkà pé mo fẹ́ ra díjà ẹni yàn mọ̀ pé mi ni o
ẹni yẹn wá sọ fún mi pé Canada mo wà mo ní ẹ ẹni yẹn wá ní wọn ò ní jẹ́ kó kọjá ní bọ́dà pé wọ́n ní lẹ́ni yẹn náà sọ pé wọ́n máa ń ṣìṣẹ́ ṣẹlẹ̀ wọ́n pé nǹkan tí wọ́n bá ti gbọ́ kí wọ́n má ṣàfojúdi ìdí tí mi ò ṣe lè fi gbogbo ẹnu promise pé mo lè send ẹ̀ sí Amẹ́ríkà nìyẹn the only thing tí mo kàn lè ṣe mo lè risk ẹyọ kan wò tí bá rí ọkọ tó bá fẹ́ ra l'Amẹ́ríkà mo lè send ẹ̀ tó bá wá ṣìṣẹ́ àjọṣe ní 50-50 tó bá ṣìṣẹ́ àjọṣe ní 50-50 tí wọ́n bá wá ṣìṣẹ́ a jẹ́ pé ló wàhálà nìyẹn irú lọ́fídàsì tó bá sọ pé wọ́n lè send sí Amẹ́ríkà èmi send ẹ̀ àwọn tó ra pọ̀ mọ́ Jẹ̀bú lọ́wọ́ mi l'Amẹ́ríkà lọ́wọ́ jù ó yà wọ́n lẹ́nu bí pọ̀ mọ́ yẹn ṣe débẹ̀ ẹni tó yẹ kó ti ra opportunity kó ti ra púpọ̀ wọ́n ra 1 pack 10 ẹni mo kó sínú pack later lọ́wọ́ jẹ́wọ́ fún mi pé àwọn wo bí àwọn máa jẹ́ kó dọ́dọ̀ àwọn ni ọwọ́ aláwọ̀ fẹ́ rà sí mo ní pọ̀ mọ́ ti tán kò sí pọ̀ mọ́ Jẹ̀bú mọ́ ọ ní àwọn dé ní káwọn wo ni ó gbọ́dọ̀ pé wọ́n máa ń ṣìṣẹ́ wọ́n máa ń ṣe làwọn ṣe try 1 pack wo mo ló ti tán so èèyàn tó bá fẹ́ rà ẹ jẹ́ ká jọ risk ẹ̀ wò but mo ní believe kó máa débẹ̀ because ó yí tó máa ní àwọn lè gbà kán gbọ́lé láti another country èmi sẹ̀dí ó dẹ̀ débẹ̀ lọ́fíńdà mo sẹ̀dí ẹ̀ kò sí ẹ̀ sí stay country náà kò tí ẹ̀ sí tí mi ti sẹ̀dí ẹ̀ sí so mi sure eléyìí but tá bá ti ready tí mo lè try ẹ̀ pẹ̀lú wọn once tí bá ti wá lè send ẹ̀ sí Amẹ́ríkà máa máa jẹ́ kí gbogbo ẹ̀yin mọ́mì mi dáàdì mi tàrà l'Amẹ́ríkà mọ̀ ṣẹ́rí díjà ìgbogbo níṣe ló máa flush gbogbo system yìí ó dáa gan gbogbo ẹ̀yin tẹ́ bá ṣọ́ra gan ẹ try láti máa mu díjà ẹ máa lose weight ẹ̀yin tẹ́ bá ṣọ́ra ẹ máa mu díjà ẹ máa lose weight so bó ṣe jẹ́ nìyẹn mo dẹ̀ tún ní àwọn so many things mélòó mo fẹ́ kà lẹ̀ bákan náà ẹ̀yin tẹ́ bá fẹ́ ra pakuru mọ́kódó dáadáa iléeṣẹ́ tí ẹ̀ national bar ó wà àsìkò yìí mo máa ń sọ fún yín wípé tó bá jẹ́ ìyàwó lálọ́dún yìí lẹ rí ẹ̀dọ́ bó bá jẹ́ secretary yìí níbi iṣẹ́ ẹ̀dọ́ ẹni obìnrin tẹ́ bá rí dídólòbò ẹ wá ra àgúnmu manpower tó máa jẹ́ kẹ́ lè perform dáadáa àgúnmu diabetes ò dáa ó jẹ́ àìsàn tó máa ń jágò gbogbo ẹ̀yin tẹ́ bá nílò oògùn diabetes ó wà available sí oògùn jẹ̀díjẹ̀dí ó wà available sí èyí tẹ́ bá ti fẹ́ ẹ tètè pè mí kí n lè tètè bá yín send díẹ̀ ká tó súnmọ́ àsìkò ọdún tọ́dún bá ti súnmọ́ ọjà ò kí ń tètè deliver ó máa ń pẹ́ lójú ọ̀nà so bó ṣe jẹ́ ni ẹ̀ gbogbo ẹ̀yin dáàdì mi tẹ́ ṣọ́ra tẹ́ dẹ̀ fẹ́ lo native ẹ pè mí ẹ̀yin dáàdì mi tẹ́ ga tẹ́ dẹ̀ fẹ́ lo native ẹ pè mí àdìrẹ tó gbáski àwọn àdìrẹ tó mú yes àwọn àdìrẹ tó yẹ kó tẹ́ bá wọ̀ bá wọn mọ̀ pé yes ọmọkùnrin lélẹ́yìí èèyàn lélẹ́yìí ṣá mo ní wọ́n bíbà ó wà bákan náà ẹ̀yin mọ́mì mi náà tí ẹ fẹ́ lo aṣọ tó dáa mo sọ fún yín pé mo ti kó àwọn ọjà tuntun wọlé àwọn aṣọ tuntun ó ti wọlé bíbà ẹ̀yin náà ẹ pè mí àwọn tó gèlè kò gbẹ́yìn èwe ló tún kù tá àti polówó epo pupa kò sí irú mọ́ but irú ti wà lójú ọ̀nà again kí ló tún kù ẹ̀gúsí ti dé ẹ̀gúsí ti wà èyí tẹ́ bá fẹ́ ra ẹ̀gúsí is available now kí ló tún kù títí polówó kí la tún tà ní ṣọ́ọ̀bù yẹn ẹ̀yin tẹ́ fẹ́ rọṣẹ àánú ọṣẹ ìṣẹ́gun ọṣẹ arọ́bí course breaker cleanser àwọn ọṣẹ tẹ́kọ̀ lè máa lò lẹ́kọ̀ọ̀kan ọwọ́ ṣẹ́ gbogbo níṣe ajẹ́bíidán tó kàn fáàmù gidi gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ lẹ́díkè àwọn iṣẹ́ tó mú yes ó wà lọ́dọ̀ lẹ́díkè àgbà tó lómi nínú kò kí n pariwo gbogbo èyí tẹ́ nídìí àwọn nǹkan àjò ìfẹ́ ni anyone ni ẹ pé lẹ́díkè ìfẹ́ olúwaṣò the baby of Odùduwà nation gbogbo ẹ̀ lẹ́ máa rí gbogbo àlákàlà yẹn ó máa dópin gbogbo àmúbọ̀ yẹn máa dópin gbogbo ogun tó ń dìde sí yín from nowhere ó máa dópin gbogbo kọ́ máa bínú yín kọ́ máa kórìíra yín gbogbo ẹ máa ṣe kí ni ó máa dópin ní ọlá ẹni tó dá ayé àti ọ̀run òun ọmọ oníṣẹ́ fàyàtì ọba tó pè mí gbogbo ẹ máa dópin so gbogbo ẹ ní iṣẹ́ tí ẹ bá fẹ́ fún spiritual something ó wà available lọ́dọ̀ Lady K ìfẹ́ olúwa show èwo ló tún kù tá àti polówó gbogbo lòwò kí ló tún kù bẹ́ẹ̀ ẹ̀fọ́ ó wà ewédú ó wà kí ló tún kù ráìsì ọ̀fadà ti tán
ó ní wọ́n lọ gbọ́ ìtẹ́ra ọ̀fadà ẹ̀dẹ̀ má bínú ẹ̀yìn tẹ́ ìrírí àmúfẹ́lẹ́dùmarè bẹ̀ yìí ẹ jọ̀ọ́ lágbára Ọlọ́run tí ọjà wa bá dé ní ọdún yìí ọjà kọ̀ǹténà wa tó bá dé lọ́dún yìí ẹ máa rí rice ọ̀fadà lọ́dún yìí tí ó bá dẹ̀ dé lọ́dún yìí tó bá jẹ́ next year náà ní rice ọ̀fadà wà nù ẹ máa rí rice ọ̀fadà a ní ọjà sórí omi kì í ṣe odidi kọ̀ǹténà ọ̀kẹ́ má lọ bí lẹ́díkẹ́ẹ̀tì gbódidi kọ̀ǹténà ọlọ́ba ṣe bíbẹ̀ no mo kàn fi kọ̀ǹténà ship ẹ̀ ní just ọjà díẹ̀ náà ni ọjà títí ní báyìí náà ni so mo kàn lo kọ̀ǹténà ni owó gbígbé plane ó ti máa pọ̀ jù mo ṣe lo kọ̀ǹténà so bó ṣe jẹ́ nìyẹn èwo ló tún kù tá a tún máa polówó o kí ló tún kù scarf wà turban wà tomatoes wà maggi no chicken ó wà gbogbo anything food from Africa ẹ̀pẹ̀lẹ̀ dike ó wà available ṣẹ̀dẹ̀ wà láwọn èlùbọ́ mi wàláì ó ti tán lọ èlùbọ́ ṣu èlùbọ́ gẹ̀dẹ̀ ó ti tán lọ àwọn tó bá fast àwọn ló máa tún ríra nínú wọ̀nba díẹ̀ tó kù gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ bá mi rà yín náà lè jẹ́rìí sí pé yes èlùbọ́ iṣu gidi ilé dike ìta èlùbọ́ gẹ̀dẹ̀ gidi ni mò ń tà mi ò miss wọn àtọ́ mi ò miss ẹ̀ so bó ṣe jẹ́ nìyẹn èwo ló tún kù tá àti polówó oyin original ó wà èyí tá a bá dẹ̀ tún wọ́n tí a máa polówó jọ bí ẹ bá mi subscribe ẹ bá mi share ètò mi ní wáyé tì í rẹ o